mo mà tún kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ tòní o bó lójú ọjọ́ lọ́dọ̀ yín pápá àpanijá sí bí àwọn bàbá sọ̀nà àròjọ́ musolókun lábẹ́lá lérè fi tá a ti mọ́ yọjú lójú fèrèsé náà ni ibo la yọjú sí bàbá ìgan yọjú bàbá ti ń sùn lọ bí ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ojú pópó náà sì máa ń ṣẹlẹ̀ rí o bó oorun bá ń kun dẹ́rẹ́bà kó sì rè wábì kan kó sọ fáwọn èrò wípé ẹ wá oorun kóhun ẹ wá ohun tó dálẹ̀ wọn ní jàmbá mọ́tò ọlọ́run ló mọ̀ jọ wọn táyà mọ̀ fọ́ bàbá yẹn mọ̀ ṣìṣe ọpẹ́lọpẹ́ ní tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ o wọ́n ní bàbá ti fẹ́ mọ́ lálàá ó ti fẹ́ mọ́ wọnú cloud9 lọ kó tó di wípé wọ́n fọwọ́ tọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ló ṣe fídíò yìí kọ́lọ̀ ń jọ kó wọ́n sọ wa o ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ojú pópónà tí máa ń fa rẹ̀ o ẹ jẹ́ àtún wá dé ojú pópónà ilẹ̀ olójì níbi tá a ti gbọ́ kan ní àwọn báńdíìtì lélẹ́yìí kì í ṣe pé dẹ́rẹ́bà sùn lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ́rẹ́bà tẹ́ rí iná páàkì mọ́tò wọn náà dúró lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ robot tako tí ìbọn sì ba ọ̀pọ̀lọpọ̀ mọ́tò. ó wá ń jọ bí ẹni wípé bá a ṣe ń pa náà kan nìkan ń rú o àmọ́ bí tí àwọn báńdíìtì tí wọ́n ti ń rọ wa ò sán pọ̀ tó báyìí ni. lóńdó ilẹ̀ olújì road odò ilẹ̀ olújì road bandit ní ilẹ̀ olújì road. ẹ̀yin ará Oǹdó àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ẹjẹ́ amúra síra wẹ́ẹ́ rí i pé ojú ibi tí àwọn àmì tàbá àwọn ọlọ́pàá tí wọ́n ti máa ń ṣe stop and search rèé mú rí àwọn drum wọn lọ́ọ̀kan bẹ́ẹ̀ bá sì wo lára àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ jíìpù náà ẹ rí wípé ó fẹ́ jọ tàwọn mọ̀pó àbí. ó rẹ̀ já kó rẹ̀ já wáyà lọ́dọ̀ àwọn ológun níbi tí wọ́n ti sọ wípé gbogbo ibùdó àti támàkì àwọn iswap làwọn dáná sun o àwọn ò bá kankan nínú wọn ṣùgbọ́n àwọn rí nǹkan ìjà olóró kó. àyà wa ń wò rárá rò ń bi mí pé àwọn wo lélẹ́yìn nínú iléeṣẹ́ ológun ọ̀ká mi mo ní kò sẹ́yìn operation adinkai kí wá sẹ́yìn nìkan náà ṣe o wọ́n ní lápá àbòmí náà wọ́n ní ọwọ́ wọn ba àwọn foreigners pàápàá jùlọ ọmọ Ghanaian kan tó jẹ́ illegal immigrants wọ́n ń profile ẹ̀ lọ́wọ́ àtọmọ Sudanese tó wà lára àwọn terrorist fighter. wọ́n ní wọ́n bí wọ́n lẹ́jọ́ wọ́n á sì rojọ́ kí náà ń wá kiri ṣé wọ́n gbọ́ wípé security ó gba òde kan kí náà ń wá nù gbó nínú Nàìjíríà wọ́n ṣe lálàyé tí Sudanese dá wọn lójú ṣùgbọ́n ti Ghana náà fẹ́ mọ tí obìnrin ní ti Ghana ibẹ̀ náà látún ti wá gbọ́ wípé ní Borno ọwọ́ tún bá àwọn mẹ́fà míì wọ́n ní àwọn ọmọ Nàìjíríà lélẹ́yìí ṣùgbọ́n oríṣiríṣi nǹkan tán fẹ́ lọ supply fún àwọn agbésùnmọ̀mí ní Borno òun náà gbà lọ́wọ́ wọn o wọ́n ní wọ́n sì ń fimú fínlẹ̀ wípé Boko Haram náà fẹ́ lọ supply kí wá làwọn nǹkan tán bá lọ́wọ́ wọn o. wọ́n ní wọ́n bá 202 carton of abisa tó fi ń pa koríko wọ́n ní ara ò tí ì fún wọn gbà náà àfìgbà tán bá Starlink internet kit náà wá wò wípé ọwọ́ báyìí Starlink tẹ́ wọ́n lórí táwọn ò fi rí yín mú tẹ́ fi ń jẹ́ pé ọmọ Nàìjíríà mọ̀ ń bú àwọn fertilizer tí wọ́n fi ń ṣe adolóró IED gbogbo ẹ̀ náà bá lọ́wọ́ wọn ní wọ́n lọ́wọ́ ń bá àwọn gan ní ìsìn àwọn ọmọ iléeṣẹ́ ológun náà ojúlala kan fi ń sọrí mu ní kán kó àwọn NDLEA pẹ̀lú wọn ó ń jọ bí ẹni pé àwọn ń wẹjú dáadáa àwọn mọ̀ bá wọn mú wọn. ó dá níbẹ̀ já sáré yà lẹ́dọ́ gọ́vnà pẹ́bọ́lò fẹ́ gbà fún ohun rẹ̀ ògbọ̀n lórí ọ̀rọ̀ insecurity mọ́ o ó sọ ó ní ọmọ tó bá ní ìyá àwọn ò ní sùn ó náà ò ní fojú korun gbogbo àwọn agbófinró rẹ̀ tẹ́ẹ̀rí tí wọ́n ń sá sókè sódò yìí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn àti àwọn tí mọ̀gùn olóró ọ̀nà ń lé kiri ọwọ́ sì bá ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ní sítádẹ́ wọn rì wọ́n ní àbẹ̀tẹ́ wọn rì wọ́n bá wọn lójijì ọmọ kan ń bọ̀. About 12 suspected cultists were apprehended. They've been handed over to the police, and any moment from now, after they do investigation, they will be charged to court for proper prosecution. The governor has sent a formal warning to Uzebu community and the Eyanomo community over their leadership also that has been going on for some time, from the Ojonwere down to the Okagele. So this is a direct warning from the governor that whoever that is having any issue or dispute regarding community should kindly seek redress from the Oba's palace, or rather go to the court of law instead of creating problems in the communities. mo wá ń bi àyà náà ń bi mí ó ń wò mí mo níbò ni wọ́n ṣe ń ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ torí mo gbọ́ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n pọ̀ bàbí ní Ẹdó àyà ní ọ̀gá mi sẹ́ni gbogbo àwọn tí wọ́n wá rán sí wọn tán mú wọn náà wọ́n náà ti gba ọ̀nà tí àwọn ọmọ yìí gbà kọjá báyìí wọ́n ti gbà bẹ̀ kọjá rí wípé ó lè ló mẹ́sì ó lè tọ̀ lórí àpáta mọ́ náà wọ́n ti fi gbà kan ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn náà wá ń lò wípé aláwọn ò fẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọn ní Edo State wọ́n ní àwọn aráàlú náà wọn náà wá fọwọ́sowọ́pọ̀ wípé wọ́n bá ti kófìrí wọn àwọn náà náwó sí wọn mo ló dáa bẹ́ẹ̀ kan wá sí irú ẹ̀ lẹ́kọ̀ọ́ ẹja wá yà. lára kan náà àwọn ọmọ Igbo businessman náà pé wọ́n lòun náà lówó lọ́wọ́ ó lẹ́sìn lẹ́ẹ̀kan wọ́n ló wá ganu sí máìkì wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo láti fi lè kógojá tí insecurity ó fi dópin ní ilẹ̀ Igbo náà nìkan pa Nnamdi Kanu pọ́ùn láìkì mọ́ sẹ́mu sẹ́wọ̀n ṣùgbọ́n kan pa ló tọ́ mo ní
ó lóun sọ kò sì sí ẹni tó lè ní kó ń kọ́rọ̀ òun jẹ. orí agbágbé ló ń ti ń sọ yìí níta gbangba níwájú kámẹ́rà bẹ́ẹ̀ náà ni yóò kọ́ àwọn yòókù torí wọn ò pé lọ́gbọ́n wípé ṣé ẹ rò pé ilé haúsá nìkan àbáwọn agbésùnmọ̀mí nìkan ló ń lo IED ni bí ẹ wá wò ó bí mines IED náà ni ó bó ṣe ń pa àwọn ọmọ Ìgbò wípé wọn kàn fẹjú ẹ̀ síta ni wípé terrorist group ni wọ́n mo ní ọ̀rọ̀ yín ò wọ̀ mọ́ ẹ fẹ́nu kò mọ́ wọn ní gbogbo ọmọ Ìgbò kọ́ ló fọwọ́ àtẹ̀sẹ̀ sí Biafra. yóò sì dáa káwọn religious leader àwọn tètè sọ̀rọ̀ sókè. Only way to return full normalcy, I'm saying it on air. If you watch the system the whole thing is going, the time they arrested Nnamdi Kanu, it was like up and down, up and down. Yeah. The time they arrested Simeon Ekpa, it cut to 50%. The time that Nnamdi Kanu was convicted, it reduced to 10%. That's what we are battling now. Put it on air. If Nnamdi Kanu is dead today, the government of Nigeria will put Nnamdi Kanu. Trust me, normalcy will start coming. And that's all what every Igbo man prays for. So, extradite the mines in the land. They have done a lot, but they plant again. Ọlọ́run náà láti rí ẹnu wọn ò kó bẹ́ẹ̀ náà ibi tá a ti ń sọ lọ́wọ́ náà ni àwọn ọmọ ogun Biafra kan ti kóra wọn jáde wípé tí ààrẹ olódòdó ò bá fi Nnamdi Kanu sílẹ̀ n táwọn ó ṣe yóò lé o àwọn ó dogun lẹ́ o àwọn ó dá ọ̀tẹ̀ lẹ́ o àṣì àwọn ọmọ Ìgbò tí wọ́n fọwọ́ sí kínní àṣà àwọn náà wà. Tinubu, all Eastern leaders, if you don't want to lose lives, release Nnamdi Kanu. I have told you, a great fire is coming upon the country. A great fire is coming upon Nigeria. Everything that happened in Osi-Itukwa today, in Osu local governments, is caused by Nnamdi Kanu and his team. Because he is one that is giving them order to do the atrocities that they committed. One happened to me beside here. About 2 people have been killed. A guy from Port Harcourt being killed here because of they saw a police report in the vehicle. They thought he's a policeman. They here. One of the prominent men they were having in Akama here was here, the same place. And one guy from DJ who came to visit his girlfriend was dead here. He's our people, he's our brother. Those people are our brother, being laid in. But some of those guys are from Ogbeni states. On the name of we are Biafra Liberation Army, we are taking our place, we are chasing for Fulani. But in our place, that's not like a Fulani. Across Osun was not spared either. From Awi-Demili to Ebenato, from Itinanta down to Uda, and several other communities, places once filled with worship, hymns, and prayers were reduced to ruins. Church buildings were burnt, pews destroyed, altars abandoned, parishioners stopped gathering. If you not cooperate, if you not comport yourself, I must keep on killing you people. To itself. They are trying to see if it can be rebuilt. But some of us are praying that it's actually done. náà nìyẹn freedom náà lọ́n fẹ́ gbà wọ́n ń jàjẹ́ òmìnira àtàwọn náà tí wọ́n burú ju tàwọn Fúlàní lọ wọ́n ń para wọn wọ́n ń pa àwọn èèyàn wọn wọ́n ń dáná sun ṣọ́ọ̀ṣì wọ́n ń dáná sun everywhere. Wá fẹ́ mọ̀ fi wọ́n wé ọ̀nà tí Sunday Igboho gbà láyéláyé. These are from the hospital. Yes. Are there nurses here or doctors here? They kidnap doctors, they kidnap nurses. They will be treating them. If you're aware that they come to you and they kidnap you, they will force you to be doing their work. If you are a doctor, you're a medical personnel, they will bundle you with fear. Then you begin to work for them in order to save your life. You know, many of the people they captured, we call them informants and all the people aiding and abetting with them. Many of them, they didn't start that work. Àwọn tó dẹ́nbẹ̀ wọ́n já wáyà lọ́dọ̀ àwọn ọlọ́pàá Àbújá gangan la ń lọ wọ́n bá àwọn ọlọ́pàá 4 ọ́fíìsà 4 wọ́n gbowó ẹ̀yìn àṣé wọ́n sì owó gbà ní ọwọ́ ọ̀gá ICPC ni wọ́n ti gbowó wọ́n ti tẹ́wọ́ gbowó. We have about 4 policemen in custody as we speak who tried, not just tried, but successfully extorted somebody of high importance, unknown to them, that this person is a highly placed person in the society. In fact, in clear terms, they extorted, mark my words, extorted the chairman, what they call him, ICPC. Yes, they extorted the chairman, ICPC. Where are the policemen? They said. Abẹ́rẹ́ monkey go market no fit return ọ̀gá ọlọ́pàá ọ̀gá ICPC pátápátá chairman ICPC wọ́n ìyẹn sì fún wọn ó wá pọ̀ ga wọn wípé ẹ wá o ọmọ yín ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi gan tán bá rí olódòdẹ wọ́n ti gbowó ẹ̀yìn lọ́wọ́ ẹ̀kan tó mọ̀ wípé president náà gbowó ẹ̀yìn lọ́wọ́ rẹ̀ aláfíìsì ni àwọn àtowó ẹ̀yìn báyìí wọ́n fi ṣíán ni àná ń dájọ́ ojoojúmọ́ àwọn yẹn ti lọ ẹsọ pé ó ti lọ. ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ wá tún gbé yín yà padà sí ọ̀dọ̀ àwọn méjì ọmọ ìyá méjì tí wọ́n jí ọmọ gbé lánàá lọ́yọ̀ọ́ ó ti ń fẹ̀ lójú sí o ìyá tán jí ọmọ rẹ̀ gbé
àwọn náà sọ̀rọ̀ torí wọn sọ̀rọ̀ lánàá. ilé àwọn ṣé ẹ lọ fọ́lé olùṣọ́àgùtà bẹ́ẹ̀ fọ́. a lọ fọ́. ó mì pé ẹjọ́ ń ṣiṣẹ́ ìpapọ̀ ni ẹ wá ń yọra yín ẹ má yọra yín ẹjọ́ ń ṣe ni. ọjọ́ mélòó ni ọmọ yìí lò ní àkàtà yín káwọn ọlọ́pàá tó rí yín mú. ó dà pé bíi 9 days sá bíi 9 days àbí 8 days. ọjọ́ wo lọ́jọ́ lọ ṣiṣẹ́ yẹn jẹ́. ọjọ́ Friday ni. ǹjẹ́ bá yàn nílé ní àsìkò pàtẹ́ lọ fọ ilé ọ̀hún. ẹni tó sọ fún mi ni pé èèyàn wà nulẹ̀ ó ní èèyàn wà nulẹ̀ torí òun ló wọ nulẹ̀ ó ní èèyàn wà nulẹ̀. a jẹ́ pé ẹ kó nǹkan jagun lọ nígbà tẹ́ ẹ lọ nìyẹn. àkóhùn anything. báwo lè ṣe fọ́lé. ó mú kíní òkúta pẹ̀lú kíní àmà olófin yọ blọọkù yẹn ó dẹ̀ ní kí n máa wọ́ọ̀ṣì wájú ń gùn wo àwọn èèyàn tó máa ń bọ̀. ń tẹ́ ẹ ṣe lójú ara yín tẹ́ ẹ ṣe ṣó dáa. kò dáa o. báwo lẹ ṣe yọ àwọn blọọkù lè tí àwọn òbí rẹ̀ ò sì gbọ́ tó wọn fi gbọ́ tára àdúgbò fi mọ̀. n tó ṣẹlẹ̀ ni pé ó ní kó tó di pé wọ́n lọlé ó lóun ti yọ already. nígbà tẹ kàn débẹ̀ kan rọra fi bí ìpàrẹ kan fi tì í bọ́lẹ̀. bàtà dé débẹ̀ ó dẹ̀ ní pé kí n máa lọ síbi ìbẹ̀yẹn kí n máa bóun wọ̀ ọ̀kan so bó ṣe jẹ́ nìyẹn. Adégbóyè Ṣèyí. Adégbóyè ga Ṣèyí. ọmọ ọdún mélòó ni. 37 years. ọmọ ìlú goni. Ọ̀ṣun state. ní apá ìlú goni ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìfirun. lọ́jọ́ yìí àti wípé báwo náà ṣe ṣe tí ẹ̀yin ò ṣe gbọ́ pé wọ́n fọ́ ẹ̀gbẹ́ ilé yín. àwọn ọgbà tí wọ́n wọlé èmi kàn jí 20 after 6 láti lè dáná fún wọn fún lọ́jọ́ Friday ló jẹ́ pé kí n jí wọn bí mo ṣe wá jí ó rí pé ibi tí mo máa ń gbé bàjẹ́ sí ilẹ̀ ti dàrú wọn wá wò pé kí ló ṣẹlẹ̀ nǹkan kan sí ráǹdì nínú ilé mo wá bọ́ sí pálọ̀ torí ojúlé méjì àwọn sọ pálọ̀ àtàwọn àǹtí ẹ̀ ìgbà tí dájú wọn máa ń sùn nínú ilé mo ṣe wá bọ́ sí pálọ̀ pọ́ọ̀sì tí mo yìn yẹn mo bá lẹ́nu ọ̀nà bíi bẹ́ẹ̀dì táwọn ọmọ yẹn sùn àwọn invoice ọjà tí mo rà wọ́n ti tú sílẹ̀ lẹ̀ mo wá jí èyí ẹ̀gbọ́n wọn pé Esther ọba èyí ẹ̀ sùn orí àga ojú sí máa gbé sókè torí ọmọ tó ń gbé yìí ó máa ń jarun pa mo pé báyọ̀ tó sì wá bá wa ní inú ilé padà ojú sí máa gbé sókè mo kàn wọ ẹ̀yìn àga pé ìhò jáde sí ìta wọ́n sáré pariwo lọ́nà ilé pé jáde sọ pé nǹkan kan ti rọ́ǹgì ní inú ilé o kó náà ṣe dìde àbá wa kì í wọ́n á fíkáyọ̀dà bá ṣe bọ́ síta nìyẹn kábẹ̀rẹ̀ sí pariwo a wá rí i pé wọ́n ti lu ibi yàrá táwa gan wọ̀ rẹ̀ dìtẹ̀lẹ̀ tí wọn ò rí ọ̀nà wọ́n lu kitchen náà wọn ò rí ọ̀nà kó tó wá di wọ́n lu ẹ̀yìn àga yẹn kó tó gbàbẹ̀ wọlé ṣe bíbí tó 12 kọ́ wọn 20 bíi 28 after 12 mo kàn rí private number ó wọlé ó ti kọ́kọ́ pè tí mi gbé ẹlẹ́kejì bó ṣe pè ó kàn ní ẹ̀ lóo kíkáyọ̀ wá lọ́dọ̀ àwọn ògbà 10 million ó dẹ̀ kọ́ tiẹ̀ lọ́jọ́ yẹn súlẹ̀ ẹjọ́ yẹn kò pè padà mọ́ ọjọ́ kejì ó tó pè padà. báwo lẹ ṣe sanwó fún wọn negotiation báwo lẹ ṣe sọ cash ẹjọ́ tí bó ṣe pè ní ìrọ̀lẹ́ Sunday ó lè lò láti rí àwọn èèyàn wá ní kí n máa sọ pé ìgbà yẹn ó ti reduce ẹ̀ sí 7 million wọ́n wá ní kí n sọ pé mo ti rí 1 million pé bí mo ṣe wá ní 1 million ti wà nílẹ̀ ó ní kí n máa bọ̀ lóṣogbo kí n gbéra báyẹn ó dẹ̀ pé àwọn èèyàn mi kọ̀ọ̀kan wọ́n dáwó fún mi 1 million yẹn pé bá ṣe wá dé Ìwó Road wọ́n wá ní transfer ní wà lọ́wọ́ mo ní kí n lọ gba cash ó ní láti wọlé epo sàfà lọ láti lọ gba cash yẹn bí mo ṣe wá ó ní kí n wọ Òṣogbo mo ní òkè bí mo ṣe wá ó tún wá pé ó ní ṣé mo ti dé car park mo ní mo ti débẹ̀ ó ní ìfẹ́ ní kí n tún wọ̀ tá a fi wá gbéra láti Ìwó Road afẹ́ awọ gbọ̀ngàn díẹ̀ ní kọ́ rẹ̀ wọlé ó ní kí n má lọ fẹ̀mọ́ kí n sọ ní ìgbàgbé Akínláàlú junction pé kí n sọ níbẹ̀ àwa sọ ní Akínláàlú junction yẹn mo wá dúró ní ẹ̀gbẹ́ títì ó wá lèmi àti Taluwa lájọ wá pé mọ́tò wo ló já mi mo lẹ́yìn bọ̀dọ̀ já mi pé mo wọ mọ́tò láti car park ní Ìwó Road ó ní òkè ó ní kí n tún gbé ọ̀kadà lọ sí Wákàjáyé junction àwọn ẹni tí mò ń kọ́nẹ́tì ọ́fíìsà yẹn náà wọ́n ti bá mi pa àwọn kan láti Òṣogbo pé kí wọ́n wá pẹ̀lú mi kó má dé mi nìkan dájú wa náà làwọn àbúrò mi náà tẹ̀lé mi wọ́n wọn ò yọjú àwọn yẹn sáà wọ́n mọ́nítọ̀ mi bí mo ṣe ń rìn mo ṣe wá dé Wákàjáyé junction yẹn ó wá ní aṣọ wo mo wọ̀ mo júwe aṣọ tí mo wọ̀ fún ó ní òkè ó ní mo gbé pólí bàgì dání mo ní bẹ́ẹ̀ ó wá ní kí n fèsì títì yẹn kí n máa tọ̀ bọ̀ ènìyàn máa lé ní 40 minutes tí mo fi rin inú igbó yẹn àti wọ́n á ní tó 12 ìgbà tí mo wá dé bí odò kan mi rí ojú pé bóyá kọ́tà wá bí abí kan mo wá pè wọ́n ẹ̀rù ti ń bá mi pé oríṣiríṣi sáǹdì ni mo ti gbọ́ pé kó jọ pé kó má pa èmi gan pé odò yìí mi lè kẹsẹ̀ bọ̀ pé torí mi rí bí ìrí mi mọ bódò yẹn ṣe rí ó wá ní kò sí problem kò pẹ́ mo wá rọ̀kadà kan tó wá ọ̀kadà yẹn gbanú odò yẹn ó jẹ́ kí n mọ bí odò yẹn ṣe jìn sí ọ̀kadà yẹn ṣe lọ mò ń wò pé ọ̀kadà yẹn padà mi rí kó padà wá kẹsẹ̀ bọ́ ní odò yẹn mú mi dé ibi bíbá yìí mo ṣe kọjú odò yẹn mo tó rí kékeré kan náà wájú ó tún wá pè mí torí mi lè pé ó wá ní mi lọ mọ́ ipe ṣé kí n gbé síbi kí n padà ó jọ kó bá mi ti ọmọ síta ó ní mo ti fẹ́ débi tí mo lọ pé màá rí ewé ọ̀gẹ̀dẹ̀ kan mo máa nà síta pé tí má ti rí ọ̀gẹ̀dẹ̀ yẹn orí ẹ̀ ní kí n gbé owó yẹn rí mo ṣe ní bí 5 minutes mo kàn rí ewé ọ̀gẹ̀dẹ̀ yẹn láàrin títí mo wá gbé owó yẹn lé mo dẹ̀ tọ́tọ́ sílẹ̀ tí mo wá dúró pé ó fẹ́ jáde padà pé láti wá gbé owó yẹn gba tí mi rí kó bọ́ta mo ṣe wá kọ́yìn tí màá yíjú padà bá mi rí owó yẹn níbẹ̀ mọ̀ mo wá ń lọ pé báyọ̀ ti lọ fi ọmọ sí iwájú mo wá fẹ́ já títì ọ̀kadà yẹn èdè ó tún wá padà sí mi ní ẹ̀yìn ó wá ń lọ mo sì ń dáwọn dúpẹ́ jẹ gbé mi dé títí kò dúró ní alẹ́jọ́ yẹn ó wá pè mo wá ní àmú ní mo ti ń retí kẹ́ pè mí padà látẹ̀tàn mi rí kọ́ yìí ó wá ní máa lọ ó rọ̀ mẹ́ lọ́la bó ṣe wá dijọ́ kejì kọ́ ìwọlé kò pè mí rárá tó fi dibi tó 2 ní ọ̀sánjọ́ Tuesday ó wá ní madam owó tó kówó tó wá sanwó mi ìtara wa ta mi pé ìgbà tẹ́mọ̀ gbówó yíyan ò tí pé kí ló dé tẹ́ dààmú mi wá sínú agijù lọ́gàn jòrò pé ẹ ti dúró lórí iye tí ẹ fẹ́ gbà àtijọ́ Tuesday látúnṣe lọ wá negotiate owó mi pé wà wá 1 million sí ní tí má ti sọ pé 30,000 mo tí rí ẹ ṣàánú mi màá ṣá máa bẹ̀ẹ́ màá máa sunkún sí lọ́rùn tó fi wá bá wa rí mú ní ọjọ́ Saturday. àkíyèsí náà mú yìí o àti pọ́sibò mi o àbẹ́ ìràyè arákùnrin tó ń mú ìyẹjá mọ́ bá ọ̀rọ̀ bọ̀ ẹ̀ ń bá lọ ló bá kú ìkan lára àwọn ọ̀gá wọ́dà ni tí wọ́n ń sọ ọgbà ẹ̀wọ̀n wọ́n ní ifá ló mú wọ́n ní àwọn alálẹ̀ lóníkànrè gidi ẹ̀wà ó ń sá kò fẹ́ jọba
náà bá gbé ní pàǹpà wọ́n di lọ́wọ́ di lẹ́sẹ̀ wípé ó ti mọ́yè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà. ẹ jẹ́ padà sórí àwọn ọmọ tán jí gbé lọ abẹ́ẹ̀ rí wípé wọ́n ti sọ iṣẹ́ ajínigbé di iṣẹ́ pápápá kan sáré make millions lẹ́lòmíì tí ó ka mílíọ̀nù rí. ọmọ Yorùbá ni ó kò ní nǹkan kan ṣe pẹ̀lú Fúlàní lọ́tẹ̀ yìí o mo ti ẹ̀gbọ́n tán láwọn Fúlàní náà ń gbà tán rí fọ́nrán yìí wọn náà ń pariwo wípé kò tán bí ò tán ṣe bí ẹbí àwọn làwọn lè máa ní ó ń ṣe iṣẹ́ àìdá sáwọn làwọn tún ṣe léyìí pé bàbá wò dáadáa gan Kristẹni ní pẹ̀lú orúkọ yẹn mo ní nínú 1 million ẹyọ kan ṣoṣo iná lẹ fi ń pariwo ní tí ò dáa kò ló kọ méjì kò dáa ṣùgbọ́n ẹ̀yin gangan lọ́ba yìí jẹ́ ẹ̀yin gangan lẹ́lẹ́ precept ẹ̀yin gangan lẹ́lẹ́ ọ̀nà tí àwọn wèrè wa ń tọ̀ ní ìsìn wípé kàn náà dán o ṣùgbọ́n dán o ló bí ọkẹ̀rẹ̀ nígbà tí ìṣe iṣẹ́ wọn torí ẹ̀ lọ́wọ́ ṣe tètè bá wọn eléyìí kálọ̀ Fúlàní ló ṣe ní inú gbó kìjì náà máa gbé lọ kì í ṣe ibi tó gẹ̀dẹ̀ wà. ẹjẹ́ àkọ́mọ́ ẹjẹ́ wá yà lọ́dọ̀ arákùnrin ń wá boyè sẹ́nitọ̀ ni ó lóun fẹ́ dá Àtíkù lóhùn wípé àwọn akẹgbẹ́ òun ló ti hùn síta wípé kóun wá rè dá Àtíkù lóhùn wípé ìwàkúwà tí ń wá kiri yóò rí o nínú bọ́jẹ́ẹ̀tì pé ìsọkúsọ ní sọ nípa 210 billion naira tó ní wọ́n copycat àbí wọ́n duplicate lánàá wípé òun fẹ́ dá lóhùn o ẹjẹ́ àgbọ̀ èsì tó fẹ́ fi dá lóhùn. And I've gone through the submission of the spokesperson of the man you mentioned, which I have respect for. I didn't see any iota of truth in it. Because I expected that before you make such allegation, you should be able to run figures, alongside your claim. However, like you all know, a budget is a policy document of a given government within a year. And 2026 budget, as we passed, represents and reflects the need of Nigerians, in line with the renewed hope agenda of the father of the nation, President Bola Ahmed Tinubu. So the allegation being raised by the former vice president is fallacious, baseless, and should be disregarded. I would have spoken more on that, supposing a run side-by-side figures and pointing out the pages or the section of the alleged budget being duplicated. But in absence of that, I won't waste your precious time going into that. We instead go into why Nigerians should believe more in President Bola Ahmed Tinubu, because his government has done well as against the claim of the former vice president. Àyà ìwọ ló dá lóhùn ni kò dá lóhùn ó lóhùn fẹ́ wí sáyẹn. ó ní kó wá sọ péèjì ibi tí gàkílà wa one chance láwọ̀ lọ́wọ́ àwọn olóṣèlú yìí o sẹ́yìn náà mọ péèjì ni àbáyé eléyìí ní tàn wá lọ́kàn fẹ́ fi waste time ara rẹ̀ ó dẹ̀ jẹ́ àkóńbẹ́. The most hated person in the world is the person that speaks the truth, and people will not want to listen to the truth because they do not want their illusion destroyed. Mr. Speaker, dear colleagues, I think enough is enough. We need to address the main issue now. Where are we? The role of government in governance is to protect lives and property of the people and to provide welfare for the people. Mr. Speaker, we have failed woefully in all this. My other colleague here, Sununu, said over 70 people were killed. My dear colleague from Oyo State said over 50 people were killed. Somebody from Imo said their people are being killed. Both on the northeast, north central, northwest, southeast, southwest, south. Our people are being killed. What are we doing in government? It is important we address this, Mr. Speaker. Is it the time when we have fighter jets moving here and there that we will address this issue? Ó ga o bí àsọtẹ́lẹ̀ lọ̀rọ̀ ìrí o nígbà kòrónà táwọn àǹjọba ń gba kòrónà gbà náà ń ti ẹ̀rántí ló ti ń sọ̀rọ̀ yìí o ẹ wá wò ní ìsìn kì í ṣe lábẹ́ ìṣèjọba olódò rẹ ló ti sọ o. Ó dáa ẹ já wá yà lọ́dọ̀ Olúwo àwọn ọ̀rọ̀ kan lákàmọ́ lẹ́nu àti ẹ̀gbọ́n wọn ló kó àwọn ọba kan jọ tó ní òun fẹ́ dá kinní kan lẹ̀ the Council of Oba in the West kinní kan nílẹ̀ Yorùbá mọ́ ni kí ló ń sọ̀gbẹ́ni ó kàn sáà bínú orí lásán ó ń fi fìlà dédìí àtúbọ̀tán ọlọ́tẹ̀ ìmọ̀ dà. lábàá ṣe lábẹ́ àkóso ìwé tí ìlú àwa lè ní àwọn àsọmọdé tí ó dùn jẹ́ ìdarí ṣé àbá ìwọlé àbí òwòlé ní ìdí èyí sẹ́kẹ́tìrì bá mi wá ìwé kan láti tún gbogbo pẹ̀. olórí mi ló ń ṣe graduation ẹ ṣàdúrà á máa pàdé lálẹ́. mo kí olórí wa ní Ọ̀ṣun west kábíyèsí kelu mo fún wọn kí gbogbo àmọ́rí adé ní àbá tí bàbá Akérèlé dá ó tẹ́ gbogbo wa lọ́rùn nítorí ìdí èyí mo kéjì àbá náà pé kí ìjókòó wa yìí ó represent ìjókòó Ọ̀ṣun west
ọba pé gbogbo wa la gbà wọlé Gómìnà Alákìrì. kábíyèsí àwọn tó bá fẹ́ kéjì kẹta wọ́n ti kéjì aláwọ̀ wọ́n ti kéjì wọ́n fẹ́ bí àwọn ìkọ̀kan pé wọ́n sọ pé ká fẹ́ ní orúkọ kábíyèsí olúwo orí adé tó wà ní mo fi bẹ̀yìn ẹ má jẹ́ ká ṣe ìkéde lórí WhatsApp ẹ má jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀sìn sí mo bẹ̀yìn lórúkọ lọ píọ́lì ọ̀rọ̀ tọ́jọ́ mọ́ba àti ìdàgbàsókè wà fẹ́ máa rí inú WhatsApp kọ́mọ́ sùn sí ìlú bẹ́ẹ̀ ẹ tó bá ti ṣe bẹ́ẹ̀ a máa bẹ̀rẹ̀ láìsẹ̀ àárín inú ìfẹ́ ibi tẹ́ bá ti rí pé wọ́n pè yín pé kẹ́ ẹ máa wọṣọ fún kí gbogbo yín máa dá nǹkan sórí ìyẹn ìṣàṣà ẹbọ nìyẹn wọ́n ń pè yín sí pé kẹ́ ẹ wá bọ ìsànà ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ àpadà sátijọ́ ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì tó gbà yín lẹ̀ lọ́wọ́ wa ẹ jẹ́ á fi sẹ́gbẹ̀ẹ́ kẹ́ ẹ jẹ́ gbogbo wa padà sátijọ́ káwá wẹ̀ tí ó gbé gbogbo ráìtì mi látijọ́ lẹ́ fún mi o nítorí èmi nìkan la láṣẹ ìlú tó o bá sì ti bú mi ẹ̀yin tẹ́ ẹ máa bú yẹn tá a bá ti bú mi ń bẹ orí ẹ̀ o ò sì lè mú yàwó o ò lè níyàwó tó fáìn nílùú yìí tó tèmi gbogbo ọmọ rẹ àti ìyàwó rẹ toyúntoyún gan a máa gba ìyàwó láì ẹjọ́ ọba abololúwo jẹ láyé àtijọ́ ó ń sọ bí ẹni pé òun wà lára àwọn onílẹ̀ ebi bá náà ṣe bá àròbá tó jẹ́ bàbá àtàndínwó náà bá ó kàn dùn mí wípé ara ẹ̀yin tẹ́ ń ba ìtàn ilẹ̀ Yorùbá jẹ́rìí ṣùgbọ́n àní ìwò yín ràn ibi tó bá ti ń wọṣọ funfun ẹni tó bá ti ń ṣe ṣáàyìn wọṣọ funfun àbọ̀jọ́ tí wọ́n lọ áàjì tó ń sọ ara rẹ̀ tó ń rè bọ́wọ́ kiri kì í sásọ funfun ló wọ̀ làákàyè jìnnà sí ọ ó sì ń ba ìwò lójú jẹ́ ọba ẹlẹ́jọ́ wẹ́wẹ́ bẹ́ẹ̀ bá ti ń rojọ́ jù yóò máa sọ̀rọ̀ ọ̀rọ̀ òsì ni ó máa jáde lẹ́nu rẹ̀ ibi tó bá ti ń wọṣọ kí ni tiẹ̀ pẹ̀lú aláṣọ ẹni tó wọṣọ funfun kí ni tiẹ̀ sí àná ẹ̀ sí ń wọṣọ funfun mùsùlùmí tó ń lọ sí àjì ń wọṣọ funfun kó sì wáá dún ní ìlara Ọ̀ọ̀ni nípa Ọ̀gbẹ́ni ìkú lọ gbogbo ohun tí ìṣẹ̀dá ẹlẹ́dàá Elédùmarè tó sọ Ọ̀ọ̀ni dà ló ń fẹ́ sọra rẹ̀ dà o ìtumọ̀ ènìyàn o ó ṣe ń lọ síbi aláṣọ funfun ó ṣe sọ̀rọ̀ sí aláṣọ pupa ó mà ṣe o ó ṣe sọ̀rọ̀ sí Ṣàngó lọ́yọ̀ọ́ ẹ rí i pé ọba Ọ̀yọ́ gan-an Aláàfin wọ́n ti yẹ̀bá wọ́n yẹra fún un bí ó sì ṣe rí tó bá yá náà nù gbogbo àwọn baálẹ̀ tí ń kójọ tí ń pè lọ́ba wọn lòun náà ni wọn àti ajá rẹ̀ náà dáná fẹ́ da the leagues of afaru rabita ní gbogbo ilẹ̀ Yorùbá tán náà dá tiwọn lẹ̀ rabita tó ti wà kán tó bí ajá Olúwo ni wọ́n wá ń rè rẹ́gísítà yóò sojú wa torí bílù bá ti ń ro kólákólá ó ṣetán tó fẹ́ fàyà nìyẹn ẹ má wọrí àwọn èèyàn gbádùn ọ̀rọ̀ mọ́ sọ́dànù ẹjẹ́ awakùn bí ẹjẹ́ sáré yà lọ́dọ̀ ọba ní kòrò pẹ̀ta àti gbúrò rẹ̀ ó fẹ́ gbé sí alé tí n tó dé tó mú káàrí olódòdó lùsù Èkó ní 2023 ó ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú Peter Obi ó ní Muslim ticket ló fà á. It wasn't Peter Obi that defeated him. It wasn't. But Peter Obi won Lagos. Well, yes, because let me tell you, what defeated us in Lagos was the Muslim ticket, not Peter Obi. Peter Obi. You have the Muslim ticket but right now. Now people were afraid because then they didn't know what Asiwaju's presidency will look like. They thought it was a situation where the Christians in Nigeria will be relegated. And that has been defeated because Asiwaju is a Muslim, but he is not a religious bigot that will carry one religion over another. His wife is a pastor. His son, Sheyi, is a Christian. That has not stopped. Sheyi was born a Muslim. He became a Christian. Asiwaju did not fight it. He's still a Christian today. He has other children who are also Muslim. Shade is a Muslim. Yinka is a Muslim. And that has not affected his family. If you see Sheyi and Yinka, you know that these are blood brothers who have all the respects and love for one another. You have the girls too. You know, so do you think Nigerians will still buy the Muslim ticket this time around? I think Nigerians have seen that there is no harm in a Muslim ticket, that it has no effect on them in any shape or form. If you look at this government, those who are even occupying the most strategic positions are Christians. Oyedele is a Christian before him. Wale Edu, a Christian. Cardoso is a Catholic. Name it. All the major key positions. The chairman of FIRS is a Christian. And name it. You can look around. They are all we have how many ministers in Lagos here? We have Alausa. We have Dr. Oduwole. Dr. Oduwole is a Christian. So Asiwaju, you see, if you need to walk and be close to Asiwaju to know that religion cannot be the basis upon which he will manage the affairs of state. But at that point, the naysayers were playing on that to affect his political fortune. But that one is no longer on the table.
And at that time, you had the Christian Association of Nigeria as a body endorsing Peter Obi. Mark my word, that will not happen now. Because they have seen that Ashwaji is not anti-Christ in any shape or form. So you think that Peter Obi or Atiku will not be able to have any inroad in Lagos this time around? Well, they will have their own votes, but they cannot win this time around. Really? And don't forget that What gives you the we confidence? just registered 1 million members in development. That of anything you want to take up. Lagos is the center of excellence because we are very receptive. We are not afraid, but we don't want to be insulted either. Those who come with their insults that Lagos is a no man's land. Why are they paying us to buy properties there? They pay us to buy land. Why didn't they just go on the land and go and build on it and say this is a no man's land? I can't pay you to own this place. They are paying us. náà lẹ́tí bá lẹ́nu Ọbaníkòró yìí wípé kí náà sanwó lẹ̀ fún fáwọn tó bá ti mọ̀ wípé Lagos is no man's land pé oníyẹ̀yẹ́ àlẹ́ àmùdá ni wọ́n já kó bí ẹja wá sáré yà nílé ẹjọ́ lórí ẹjọ́ tí Miyetti Allah ọ̀gá wọn wọ́n ní wọ́n ti gba béèlì ẹ̀ o ṣùgbọ́n ẹ wá gbọ́ iye tó ń gbà lọ́wọ́ rẹ̀ $2 billion náà ní kó $2 billion kì í ṣe million náà ní kó rè wá mo ní ẹ̀sùn èlò gan náà fi kàn $2.33 million ẹ bá ń ṣe exchange rate ẹ̀ wọ́n wá ní kó wá fi san náírà $2 billion mi ò gbọ́ rí. ẹgbọ́n náà ǹjẹ́ rántí ẹni ọ̀daràn àbí afurasí ọ̀daràn tí wọ́n ti ní kó rè wá $2 billion wá $2 billion. Iye èmi èfèlè gan wọn ti ẹ̀ sọ̀rọ̀ béèlì dọ́dọ̀ èmi èfèlè ìwọ nu wọn la tún lè sọ ná. Malami gan wọn ni orí ìwà $2 billion wá. Aya nínú òun dùn ayọ̀ òun kún wípé gbogbo àwọn olígálíìkì wọn gbogbo àwọn tí ń lẹ́nu belebelebele wọ́n pọ̀ tán sí máa mú o ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ dárúkọ fún wa indirectly lọ́wọ́ tí ń bá ìkó ní ìdí ká tún mọ̀ retí orúkọ wọn mọ́ wípé wọ́n ń ṣagbátẹrù fún àwọn agbésùnmọ̀mí àbí gbogbo kéèsì gbogbo ẹ̀sùn tán fi kàn wọ́n ní ìsìn lọ́wọ́ agbésùnmọ̀mí nínú ṣé ti Ẹrùfà la fẹ́ sọ ṣé ti Malami la fẹ́ sọ ṣé ti eléyìí ọ̀gá àwọn Miyetti Allah la fẹ́ sọ ní gbogbo wọn ló lọ́wọ́ terrorism náà já kó ń bẹ jáde Uganda ẹran tí MP wọn yìí the oldest MP wọn ló ti kú o at 87 years old ó sì ṣẹ̀ṣẹ̀ win election ló kú ẹ̀rí nínú fídíò tẹ́ ń wò lẹ́yìn ìgbà tó win election tán náà fẹ́ fún ní return certificate ó náà ń pòsì fún ó délé náà ní ó bẹ̀rẹ̀ sí ṣàìsàn. Thank you. Thank you, the press. ẹja kó bẹ̀ jẹ́ apàdà sí Nàìjíríà ọmọ tẹ́ ń wò yìí wọ́n ní ó rè ná Benz kò sì lówó lọ́wọ́ ó ṣe bí celebrity mo ní ṣé bí kan náà mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó rè họ́dà fún àwọn tí olówó iyebíye ní kílọ̀bù tí ò ní 10 kọ́bọ̀ tí ó sàn ẹ̀tún wọlé iná ó sì gbálé oní Benz lọ ó rè ra Benz ó ní kó ń tẹ̀sí ẹ̀ ló bá gbé lọ àwọn ọlọ́pàá ló mọ̀ sẹ́ mú ó gbé lọ ó wà lọ ni o. ó ẹja sáré yà lọ́dọ̀ ọmọbìnrin yìí opó sẹ́ẹ̀dópó ni ọkọ rẹ̀ ṣẹ́ẹ̀kù yìí náà ni ẹ mọ́ ti ìbá kẹ́dùn torí ó ní kẹ́ ẹ mọ́ bó ń kẹ́dùn gbogbo àwọn tí ń bá kẹ́dùn ló fohùn lẹ̀ fún o wípé lóòótọ́ fúnra ara òun kẹ́dùn ọkọ òun ṣùgbọ́n nígbà tó ti kú tán ti fi eru tán ti fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ ló ń ti sára gírí o àti wípé òun ò mí ì sí ẹ̀ kí ló wá dé sósì ọ ni ó ní ẹ wá gbọ́ làbárí ẹ wá gbọ́ mo kó mo rò ẹ sáàmọ́ bó ń mọ̀ọ́nù ẹ̀ mọ́ ó ti lọ ó ti di bygone is bygone òun fẹ́ sílé ayé òun fẹ́ move on pàápàá. I can see the video I posted concerning my late husband going viral. But there is something I want to say. There's something I want to tell you. Please, don't come to my comment section to tell me sorry for your loss. Don't come to my comment section to tell me sorry for your loss. I didn't lose anything. I lose nothing. I gained. I gained peace of mind, freedom, more body mass. I gained peace of mind. I gained sleeping well and waking up well. I gained not praying too much. Because let me tell you something. A person when they pass through that, they pray too much. I gained not praying too much. I no longer pray too much. I no longer pray for my husband to repent. I no longer, in fact, I'm no longer doing sacrifices. Do you understand? Before I was doing sacrifice, let my husband be good. As by saying he's possessed, there's a point in time that I was trying to accept that I was possessed. I was trying to accept that I had spiritual husband till I called his ex-girlfriend. náà lẹ ti gbọ́ yan ó lóun ò lùsìn kankan ó ní ìfáàtì àlàáfíà ṣe tóun ní atẹ́gùn àlàáfíà fẹ́ sóhun ó ní òun ló mọ tó tẹsẹ̀ bọ̀ ẹni tó bá sì wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń dùn ṣùgbọ́n ilé tó wá gbéra ẹ̀ síta ìsáwọn èèyàn ní mọ́ sọ pé ó lọ́wọ́ nù kú ọkọ rẹ̀. I'm at the airport and once again I've been profiled. I put through my bags like everybody else. They got checked, nothing was found wrong. And then the guys started, this is for support because everyone in Africa must see what you're doing to Africans here. Jason, don't run away. ń bọ̀ wá ń ṣe fídíò ní ìsìta ní ọ̀hẹ́pù rẹ̀ ọmọ South Africa ní ó ní wọ́n profile òun torí pé òun jẹ́ black torí pé òun jẹ́ dúdú aláwọ̀ dúdú òun ní ìdìrànlọ́wọ́ mo ní lọ́wọ́ ta ni báyìí ta ló fẹ́ ràn ọ́ lọ́wọ́ nígbà tẹ́yìn profile ìwọ tó jẹ́ dúdú tẹ́yìn profile àwọn dúdú akẹgbẹ́ yín wọ́n sì ṣe tí ò ṣe fún ọ wọ́n fura sí ọ ni wà ní sùúrù náà ni ó ní sùúrù kan wú ọ dáadáa
ó lè lo emotional blackmail fún wọn kò possible ìwọ nìkan kọ́kọ́ máa dá dúró ní Gatwick ní UK ó wá bọ́ sórí àgbàgbé ń sáré ṣe fídíò wọn ti Nàìjíríà ò dá lóhùn ti Ghana ò dá lóhùn náà ti ẹ̀rí help ẹ̀ ìdúrà náà lọ. ó rẹ̀ já kún bẹ́ẹ̀ já padà wà lẹ́jàre arábìnrin kan ni mo kófìrí lórí àgbàgbé yìí máa ń pa ọwọ́ dà mo ṣe rí torí mo rí tó tan kándù yìí ká ara rẹ̀ ló wá ń ṣèkìlọ̀ kíkan fún àwọn kàtígórì ọkùnrin kan lára wa pé àwọn tí wọ́n tálákà pé kán mọ́ dúpẹ́ lọ́wọ́ orí wọn pé wọ́n lówó lọ́wọ́ wọn ni àṣeyìn àwọn dúpẹ́ kò ń tálákà ó nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó lówó àwọn ìyàwó wọn máa ń bẹ̀ ń lọ́wọ́ láti dè wọ́n mọ́lẹ̀ pé ẹni tí ò lówó kò sóbìnrin tó fẹ́ dè mọ́lẹ̀ mo láàrógò ilé ayé ìbò ní lọ sí èèyàn wà torí rẹ̀ yóò lóun ó tálákà kù ni. If you're a broke man, you don't know what God do for you. See, if you're a broke man, like who unlock broke man? If you're a broke man, you don't know what God do for you. Walai. Because who unlock a broke man? Like you literally nobody won't lock you. Who unlock you? See now, as many as they are men will get money. I dey tell you, I don't feel lie for you. I go lie for you. As you take broke like that, you don't know what God do for you. Congratulations to yourself. As you take poor like that, you don't know what God do for you. You know what your God do for you. ṣùgbọ́n wọ́n ti ń wá location rẹ̀ wọ́n ní tán ṣe fún arákùnrin oníṣègùn tán ṣe fi sẹ́wọ̀n ọdún 6 ní Anambra wọ́n ní kò tiẹ̀ wá lọ jẹ́ location rẹ̀ jẹ́ Anambra wọ́n ní pápá ní sòlúdò máa gbé wọ́n ní ó yẹ kí ọlọ́pàá máa gbé wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn ó sì ń jáde olóhùn dé èèyàn mọ́lẹ̀ ṣeré ló wá ń ṣe yẹn ń dé èèyàn mọ́lẹ̀ ṣé gbogbo orí náà wá ń dé mọ́lẹ̀ àwọn tó olóòdè mọ́lẹ̀ náà dẹ̀ jákò ń bẹ́ẹ̀ òun ti dè wọ́n mọ́lẹ̀ lójú ara rẹ̀ nù ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ wọ́dà ni àtẹ́lẹ́wọ̀n wọ́dà pátápátá wọ́dà ó lọ lé ńrọ̀lẹ́ yóò tún resume lọ́jọ́ kejì wọn ẹ̀wọ̀n ló náà máa wà àtiwọ́n tó ń dé èèyàn àtàwọn tó dè mọ́lẹ̀ náà sí o. ó dá àwọn eléyìí láàfin káàdì abala lérèfé lẹ̀ sábùkẹ́ èèyàn kan lẹ̀ ń wò yìí o tó ní HIV àrùn HIV mo ní àwọn gen z sá nọ́ọ̀sì ló pera rẹ̀ o certified nurse torí pé ó ní opportunity láti rí data àwọn èèyàn ó wá mú certificate èèyàn tó ní HIV ó wá upload rẹ̀ síta gbogbo nǹkan ò ní mínìmọ̀ nílé ayé yìí o lọ́dọ̀ àwọn ọmọ gen z yìí o nǹkan kan ò ní mínìmọ̀ láyé ìgbà kan lọmọ kan wọn lóbìnrin máa ń bọ́ sí o lọkùnrin wọn fi òwò rẹ̀ wọn fi ayájá àwọn ọmọ gen z òde ìsìn wọ́n tún bọ́ra wọn sí òwò fúnra wọn ni pèsè lè lọ wá fẹ́ wọn fi àyájá wọn òpin ayé ti dé ṣùgbọ́n àmọ́ ohun tí àwọn professional body àwọn nurse tán máa ṣe fún àmọ́ ohun tí àwọn aláṣẹ Nàìjíríà máa ṣe fún a sì mọ ẹni tó lo sabuké rẹ̀ tó fi síta yẹn àwọn tí yẹn náà ò ṣe fún. ọmọbìnrin ẹja fẹlẹ ìṣe ni mo ti rí fọ́nrán ibi tí amukun mẹ́kọ̀ọ́ apọ̀dà yìí amusua tó ti ń sọ wípé fẹ́ kán mú Arabic study wá sí inú òfin Nàìjíríà wípé yóò ṣe àwọn láǹfààní mo ti rí fọ́nrán rẹ̀ wá òbó ṣe sọ ní compulsorily. I'm convinced that government should do something to bring the teaching of Arabic, especially in northern part of the country where we have majority of Muslims, compulsory, so that at least it will bring out the best out of us in terms of Islamic practice. Abèrè o abèrè o mo ń béèrè lọ́wọ́ wọn nílẹ̀ yìí o ẹ jẹ́ ń bá yín lò lẹ̀ yìí kẹlẹ́lẹ́ Ọ̀rúnmìlà báwo ni wọ́n ṣe rógo lẹ̀ yìí ná ó ní máa rúbọ èèyàn ni ó ní bá a gbé jígí wojú a máa rẹ́ ni bí ẹni mo rí ó ní bá a bá fi fàyè pé yẹ́ra wo a máa rẹ́ nìyàn bí èèyàn ni ó yá ẹni bí ẹni èèyàn bí èèyàn ẹ bọ̀ wá ṣe mí lóore tèmi ǹjẹ́ àjòjì gòrògbò èmi bá wọn balẹ̀ ilẹ̀ yìí tán ẹgbà ayé ẹgbà ọ̀run ẹ má gbáre tèmi dànù o màlẹ́kà tó ń péré lọ́jọ́ òní dákun kó péré tèmi fún mi màlẹ́kà tó ń péré lọ́jọ́ òní ṣẹ́ dákun kó péré tèmi fún mi àkókò dọwọ́ Ajagunmalè olúwo ọ̀run ni ó dátà jẹ́ adúfádó ó dátà jẹ́ ọ̀tàfọ́ta ó dátà jẹ́ akéfáké
ó dátọ̀rọ̀ gún ilé ìlá fún àkókò dọ̀wọ́ ajagun máa lé olúwo ọ̀run ni ó dátàjẹ́ adófádó ó dátàjẹ́ ọ̀tàfọ́ta ó dátàjẹ́ akéfáké ó dátọ̀rọ̀ gún ilé ìlá fún òròmádìyẹ lémi máa yan o a kì í morúkọ oròkòrò pani ọ̀làǹdò ọ̀wọ̀ àní ó dátàjẹ́ adófádó ó dátàjẹ́ ọ̀tàfọ́ta ó dátàjẹ́ akéfáké ó dátọ̀rọ̀ gún ilé ìlá fún òròmọdìyẹ lémi máa yan o a kì í morúkọ oròkòrò pani òròmọdìyẹ lémi máa yan o a kì í morúkọ oròkòrò pani ó yá tọmọdé tàgbà ẹ panupọ̀ kẹ́ ẹ pè tèmi níre tọmọdé tàgbà ẹ panupọ̀ àní kẹ́ ẹ pè tàwa níre máa ríre gbà o ẹni máa ríre gbà kó sọ gbogbo wa la máa ríre gbàṣẹ́ àpèmọ́ra ẹni làápè tèmi dire máa ríre gbà o ẹni máa ríre gbà kó sọ nítorí gbogbo wa la máa ríre gbàṣẹ́ àpèmọ́ra ẹni làápè tèmi dire kí n tó dáfìlà padà sórí ibà funfun lẹ́yẹ ń su gbogbo tí mo wọ̀ funfun ni tó fi dé sàlẹ̀ wọ́n yiri ẹ̀ wò ẹ jẹ́ àkọ́kọ́ kí ọlọ́run ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run ọ̀wàrà òjò tí ibo nílé mọ̀lẹ́rù bá mi tó lọ kẹrin kése bá mi atayọ̀ ọbẹ̀ agogo alágbádá iná aláfọ̀ṣẹ ètè ọba àwọn ọba olúwa àwọn olúwa kábíyèsí kábíyèsí o bá mi àgbàlagbà oyè ìwọ̀nba mo mọ̀ nù oríkì díẹ̀ náà ni ẹ̀ sáwá mọ́ ọlọ́run náà ni kí la lè fi wé tó ju àlọ́ la kàn fi wé ojú bẹ́ẹ̀ lọ o ọlọ́run ẹ ṣé o gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́ náà ọlọ́run kó bá ń ṣoore fún yín mo mọ rírì yín gan o bẹ́ẹ̀ ṣe ń yìn mí tẹ́ ń kí mi ní mẹ́sàn-án mẹ́wàá èmi náà ń gbé padà fún yín o àwa kó gbọ́ ẹ̀pọ̀ èyí tẹ́ ẹ gbé fún mi àti èyí tẹ́mi gbé fún yín àwa ráǹdì ẹ̀pọ̀ asọ́mọ ẹ̀pọ̀ àwa gbé fọ́lọ́run torí n táwa mọ̀ sí inú ìdílé aláyọ̀ ló gbọ́ ẹ̀yin tẹ́ ẹsẹ̀ darapọ̀ mọ́ wa ilé aláyọ̀ lẹ darapọ̀ mọ́ yìí o ayọ̀ yín ò wà ní dìbànújẹ́ láṣẹ ọlọ́run èyí tó bá bá bànújẹ́ débí ó ti dayọ̀ wọ́n yín lọ́wọ́ pàṣípààrọ̀ ní ọlọ́run ní bá wa ṣe lórí ìkànnì kì í dá kásàmọ̀ fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ kínú wá sàmọ̀ dùn káyọ̀ wa mọ̀ kún táwa fi ń gba nǹkan lọ́wọ́ ọlọ́run májẹ̀mú tá a bọ́ lọ́run dá the first ilé ìwé ìròyìn tá a ti ń lo májẹ̀mú rèé o májẹ̀mú wo ò sì yẹ lẹ́yìn ọlọ́run la bá dá májẹ̀mú ọpẹ́ kò sí figbákanbọ̀ kan nú kò sí àìwò ń bì gbogbo ẹ̀ náà kedere ní lójú ọlọ́run ọpẹ́ la bá ọlọ́run dá májẹ̀mú rẹ̀ ń bí àìbànújẹ́ ń bí o ọpẹ́ la fi ń gba nǹkan tá a bá fẹ́ gbà lọ́wọ́ ọlọ́run bá a bá rí àwọn tí nǹkan ṣe tọ́fọ̀ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀lì sì sọ àbọ̀n kẹ́dùn ṣùgbọ́n nínú ìkànnì wọn bá wa kẹ́dùn rí wọn sì bá wa kẹ́dùn ó dá o mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí ibà funfun lẹ́yẹ ń sun náà rẹ jẹ́ ń dábìlà padà sórí àyà mo kí wọn náà mo kíra mi káwọn bá dènà pẹnu torí àtìgbà táìmù lórí orin yẹn jù bẹ́ẹ̀ náà ni ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ibà ẹ̀jẹ̀ ń pera mi lélẹ́yìí kí n kíra mi débi ibà ghost DNA yín náà rèé o ìran Yorùbá yàtọ̀ ìyàjọra abalajọ ìjà ìlara tí ìtàn bọ̀rọ̀ hausa ń tún à ń gbà àsìgbòs ìjà ọmọ ológo ogun ọmọ ológo le gan o ìran ọmọ ológo ní gbogbo àgbáyé ó yàn lẹ́nu pé ibo làwọn eléyìí ti wà ibo náà ti ṣẹ̀ wá àwọn kan wá kóra wọn jọ nínú ẹ̀sìn wọ́n kóra wọn jọ nínú ìran kan wọ́n kóra wọn jọ ní àwọn ẹ̀yà kan wọ́n náà fẹ́ domi àlàáfíà wa nù wọ́n náà fẹ́ disunite wa wọ́n náà fẹ́ darapọ̀ mọ́ DNA wa wọ́n fẹ́ ṣe àdàmọ̀dì ànígbà fún yín DNA wa yàtọ̀ ẹ̀rọ ògùn ẹ̀ ṣe wọ́n wá wá díẹ̀ títí wọ́n rí wọ́n ní ghost DNA wọ́n tún mọ̀ ghost ni nǹkan tí ò ṣe fojú rí ni nǹkan nú ẹ̀mí ni ghost yóò sì máa dẹ́rù wọn ni mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí o ó dá alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn wa kò sáàyè kí ni máa ti kí ọlọ́run mo ti kí ẹ̀yin náà ẹ fi kíkì tèmi lẹ̀ alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn wa tòní ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní àtọ̀dọ̀ lọ́ọ̀yà Gbajabiamila ọ̀rọ̀ yìí sì ń diran tó lọ o wọ́n ń wádìí ẹ̀ wọ́n tí ì rí o ọ̀rọ̀ yìí sì ń fẹ́ lójú lọ o ìfàǹfà ni wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ kò tí ì níyanjú o lọ́ọ̀yà Gbajabiamila tó jáde lọ́jọ́ sí tán ní ẹjọ́ o ẹ má mú ti Gbajabiamila mọ́ gangan náà pàkíyèsí gbogbo ọmọ Nàìjíríà sí pé ẹ wá wo lè ń bí o ẹ wá wo èèyàn kan tó fẹ́ jà yín ló lè nú bọ́jẹ́tì o ṣùgbọ́n wá padà láti wá sọ fún ọmọ Nàìjíríà báyìí pé àwọn ti gbà pé negligence wà ń bẹ negligence ta ni àwọn wo nínú ìṣèjọba bọ̀dá ìwà tó fẹ́ mọ̀ yìí máa lọ mo ní lọ́ọ̀yà sáànù ọmọ Nàìjíríà náà fún ọ lè ṣe bá wàá dénú àkójọpọ̀ ròyìn àwọn àti Dr. Abati ni
bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà yà lọ́dọ̀ Bọ́lá níbi tí Bọ́lá ti ganu sókè báyìí ó na fún rẹ̀ sókè ó ní gbogbo àwọn tó ń jẹ́ obedient Nàìjíríà ó ní bandit ní ó ní wọn yàtọ̀ sí àwọn tó wà nínú igbó ó ní ìgboro làwọn kàn ń gbé ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn a lè pè wọ́n ní political extremist ó ní sóò tó fi lè pè wọ́n ní extremist wọn náà mọ̀ wípé religious extremist wà gangan là ń pè ní àwọn agbésùmọ̀mí kí ló dé tó sọ síta Bọ́lá ṣùgbọ́n lọ́rọ̀ kan wá ní kókọ́rọ̀ rẹ̀ jẹ́ bóyá wá kó jẹ bóyá kò kó jẹ bó ló ṣe pé odidi àwọn ẹgbẹ́ àwọn kan ní bandit nítorí play game political kí ló dé ó ní kò rí bẹ́ẹ̀ ó lólórí wọn gan ó wá sèkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ṣe bẹ́ẹ̀ gbọ́n tó sọ pé nígbà tó máa fèsì sọ̀rọ̀ Fayose kò dárúkọ Fayose ṣùgbọ́n ó sọ bó ṣe lọ pàdé èèyàn kan tó kọ́kọ́ sọ̀rọ̀ sí èèyàn kan tó lọ bá ọmọ Tinubu á mọ̀ pé àìsí Fayose ní bá wípé ó sọ pé àwọn opposition ní gbogbo àwọn ọmọ ẹ̀yẹn pé kí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ìsára àwọn opposition ní bó tún dé Europe ní ìjẹta àbí ìjẹrin ló lọ Europe bó tún lọ sọ́mbẹ̀ pé gómìnà kan fẹ́ pa òun pé gbogbo ẹ̀ ló fẹ́ pa á òní ó dáa bọ́ ǹbẹ́ ó ní wọn rí nǹkan rere nínú ìṣèjọba rí tán bá rí nǹkan tó dáa báyìí wọn panudé tán bá rí èyí tó kù díẹ̀ káàtó wọn fẹ́ wọn pariwo jù bẹ́ẹ̀ lọ à ń bọ̀ ǹbẹ́ á fún bọ̀ àlàyé bàbá tí wàá kó ń bẹ̀ tán arákùnrin kan ló wá gan sí Mike Mbio ex Bayelsa governor candidate mo kọ́kọ́ fẹ́ fojú fò pé kí lélẹ̀ fẹ́ sọ candidate ni kì í ṣe kó jẹ gómìnà rí ṣùgbọ́n àyà ni kí n wo ohun tó sọ ó ní Wike's performance exposes governors shortfalls ex Bayelsa governor candidate ló sọ bẹ́ẹ̀ mo lọ́rọ̀ yìí ó ní kí mi ó nípọn àyẹ̀wò dáadáa lóòótọ́ ààfin tó jọra wọn wéra wọn pàápàá jùlọ àwọn gómìnà wọn ṣe dáadáa a lè pé Wike náà gómìnà a lè pé Wike gómìnà tààràtààrà mọ̀ pé stéètì kan láàrin gbogbo stéètì náà ní federal capital bóyá wá ń rojú rere gbà jù wọn lọ ni bóyá ń rówó gbà jù wọn lọ ni bóyá ń lọ súnmọ́ ààrẹ jù torí pé wọ́n jọ wà ní federal capital ni bóyá àájọ yẹ̀wò lónìí náà ni kò ní dọ́là ó expose àwọn gómìnà pátápátá torí wọ́n ń ṣe bẹ̀bẹ̀ l'Àbújá kí ló dé táwọn gómìnà yòókù náà tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń gba ×2 ×3 of allocation kí ló dé tí federal capital ṣé bọ́jẹ̀tì federal capital ju ti àwọn state lọ ni àjọ wò lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán á wà yá lọ́dọ̀ àwọn ẹgbẹ́ kristẹni wọ́n fọ́n mú o wọ́n láwọn ò ní gbà fún àwọn sínétọ̀ pẹ̀lú òfin tó fẹ́ gbé kalẹ̀ wípé àwọn ọmọ gba 50,000 owó fáìnì fẹ́nikẹ́ni tó bá ṣe wàásù nínú mọ́tò wọn ní ibi gbogbo láyé ti gbà wọn ọmọ ọ̀lẹ́nìkan láàyè ògbà múniúdá àbá ń fẹ́ lójú bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá kò ń bẹ̀ tán àwọ̀ ayé àlọ́dọ̀ bàbá Fẹ́mi àwọn ganu sí Mike lórí ọ̀rọ̀ xenophobia wọ́n ní kí Ghana àti Nàìjíríà kan sùn South Africa at African court mo ní African court kan náà tún wà wọ́n níbẹ̀ ni wọ́n ní ibẹ̀ náà ti ń gbẹ́jọ́ gbogbo àwọn adúláwọ̀ wọ́n ní kan sùn wọ́n ló sì náà ń ṣe bí ẹran aṣẹ́wó wọ́n ṣe ECOWAS meeting náà láìpẹ́ yìí ibẹ̀ náà ni ẹni tó lọ represent ààrẹ olódòdó igbákejì wọn under my post ló náà ganu sí Mike nípa xenophobia ibẹ̀ náà látún ti wá gbọ́ wípé wọ́n ti fi ẹlòmíì sí olórí ECOWAS ọmọdé ni òun ló fẹ́ kéré jù láàrin gbogbo wọn lọ́jọ́ orí ẹ ti mọ̀ à ń bọ̀ á sọ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ á mú ọ̀rọ̀ vice president yín wá bàbá ti wá kó ń bẹ́ tán á yà lọ́dọ̀ ìkànnú àwọn agbẹnusọ ààrẹ olódòdó senior special adviser ní fún South West fún àwọn community issues ló bá ganu sí Mike wípé a tún adúpẹ́pẹ́ òkun lẹ́ẹ̀kan sí o fún ìgbésẹ̀ tí ìjọba gbé ṣùgbọ́n àwọn fẹ́ rí dájú wípé inú oko Ọ̀yọ́ forest yẹn àwọn ológun òfin bẹ̀ẹ́lẹ̀ àná la fi fọ́nrán kan hàn yín bọ́ sí yẹn lift wọn padà sí ilé mu ní kí ló dé tẹ̀ ń fi bẹ̀ẹ́lẹ̀ ó wọ́n jọ bẹ́ẹ̀ ni pé arábìnrin òjùdú mọ̀rẹ̀mí wọ́n gbọ́rọ̀ wa náà wọ́n fẹ́ bá àfẹ́ lójú ó sì dá wọ́n súnmọ́ àrẹ olódòdó kán bá wa advice wọn senior special adviser kúkú ni wọ́n wípé kán mọ̀ jẹ́ kí àwọn ọmọ ológun fi bẹ̀ yẹn lẹ̀ kán mọ̀ àmọ́ pẹran bẹ̀ jẹ́ o kán fà àwọn ẹran lẹ̀ o àwọn ẹranko àwọn èèyàn bí ẹranko ni kán mọ̀ pa ńbẹ̀ àwọn ẹran gangan tọ́lọ́ ń ṣẹ̀dá síbẹ̀ àwọn erin ńláńlá àwọn búfalo sójà kán mọ̀ pa àwọn yẹn wọ́n kúkú ń pèsè wọn fún wọn lálàwé oúnjẹ ṣùgbọ́n ṣe rí àwọn èèyàn bí ẹranko tán sọra wọn dẹranko sínú igbó yẹn gangan náà kán bá wa mójútó bẹ́ẹ̀ náà tó wá ń sọnú ọ̀rọ̀ wọn wípé àwọn tí ẹ fẹ́ propose fàrí olódòdó wípé kí àwọn ọmọléeṣẹ́ ológun kán máa fi ibẹ̀yẹn inú ibẹ̀yẹn kán máa fi ṣe training mo ní kán kó wọn kúrò ní Kaduna ńgbà náà kán kúkú sí headquarter sínú igbó yẹn headquarter gbogbo NDA
yóò inú wa ó dùn ayọ̀ wa ó kún àgbọ̀rọ̀ wọn á farabalẹ̀ gbọ́ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ̀ tán. mo mọ̀ gbọ́ wípé wọ́n níjà kan bẹ̀rẹ̀ láàrin Yayi àti ọmọ Ọbásanjọ́ mú ní àṣẹ bí ọmọ Ọbásanjọ́ ti kúrò ní ẹgbẹ́ APC nígbà tán fún pò bó tẹ̀ jẹ́ pé ó tanu àbùkù lù wọ́n díẹ̀ kí ló wá tún ṣẹlẹ̀ wọ́n ní ń fẹ̀sùn kàn wọ́n pàápàá jùlọ Yayi ló fẹ̀sùn kàn wọ́n mu ni Yayi ó ṣe léyìí kò ní ṣàìṣe wọn ló ní owó kan dọ́là kan Yayi wá ń dá lóhùn pé sóun fipá mú wálé látàbúrọ̀dù wá join politics èyí bàbá rẹ̀ ń ṣe politics kò rè kọsẹ̀ àbọ̀ ń bẹ́ẹ̀ kí ló fàjà láàrin wọn bàbá lè bọ́ parí ẹ̀ torí bíbélì ní ìbùkún ni fún olùlàjà ọmọ ọlọ́run láàmú pé wọn bàbá ti wá kó ń bẹ̀ tán áyà ní Kwara níbi tí àwọn agbègbè Kwara àwọn ìgbòmínà àwọn ìfẹ́lódùn àwọn Yorùbá tán ti ń pariwo sétí olódòdẹ wípé banditry o ọkọ òmò ìyàwó mọ́ ọmọ òmọkọ ọmọ òmọ bàbá rẹ̀ mọ́ gbogbo ilé ti túká everybody ti fọ́n dàgbé àwọn ti rè dálé mosú láìsí pé wọ́n lé àwọn lé ọkọ àwọn sì ń dọ́gbọ́n gbọ́ táwọn ọkọ àwọn ti ń yàlè níbi tán wà torí wọn lè bọ́n lọ lé bàbá àwọn ààyè ibi tán náà sì wà kò gbà àwọn ìmíì rè dúró sílé ọ̀rẹ́ ni ilé ti ń dàrú o àwọn gbégbé àlàáfíà tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ banditry yìí o mo ní lọ sí mi agbájájàre ìrú ẹkùn tí ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n wá ń pariwo sí olódòdó létí pé 95% of our people have fled Kwara community Christ to Tinubu ayẹ gbogbo ẹ̀ wàá mú mọ́ ti bàbá wa tó ń lọ ọbẹ̀ bẹ́ẹ̀ náà làwọn èèyàn ń pàkíyèsí bàbá wa sí pé kán jọ kán sọ́ra o kán wọlé o kán wẹnulẹ̀ kán wẹnu ọkọ mo ní Ọlọ́run ní sin bàbá lọ Ọlọ́run ló léwájú ogun rẹ̀ náà ni ó kẹ́yìn ogun rẹ̀ bẹ́ẹ̀ náà ni ayé àti advice wọn wà àdúrà gangan ní kẹjẹ àmọ́ gbà fún ilé táwa fi káde gbogbo abala ti àkórí ìròyìn lẹ̀ Kwara náà láti dúró níbi tá a ti gbé wọn ní Saudi wọn kówó rọ̀gùnrọ̀gùn lẹ̀ fún wọn ní wọ́n wá dá scheme kan lẹ̀ pé wọ́n wá kó motorcycle wá tricycle trade scale to Kwara community mo ní nínú gbogbo tẹ́ ẹ ṣe inú mi dùn ayọ̀ mi kó ṣùgbọ́n sẹ́ẹ̀rí tí motorcycle yẹn yọkó ń bẹ̀ àyà ní kí ló dé mo ní àsọ nínú àkójọpọ̀ ròyìn àti ń pariwo lé àwọn ará bíi lórí tipẹ́tipẹ́ adúpẹ́ oore tán ṣe fún yín o wọ́n ní Saudi ló ṣe ìdí tán ṣe sí àwọn òmọ̀ motive wọn àwọn òmọ̀ ṣùgbọ́n ẹ̀rí ọkàn kan mọ́ jóní kálukú bá jẹ́ ìdí rere náà ni mo sì mọ̀ pé ìdí ẹ̀sìn ni ó bàdé ṣùgbọ́n inú wa dùn ṣùgbọ́n ọ̀kadà yẹn ṣé ẹ̀ ń rò wọ́n ro ọ̀kadà ni tricycle náà wà ń bẹ ẹlẹ́sẹ̀ mẹ́ta o tán fi ń kó pure water kó gbogbo ẹ̀ ṣùgbọ́n ṣé ẹ̀ rí tọ̀ ọ̀kadà yẹn nífẹ̀ẹ́ kan yọ kó ń bẹ ó nídìí bá a bá dé náà àkójọpọ̀ ròyìn àfẹ́ ló yára níbi báyìí lọ náà àwọn àkórí ìròyìn wa ibi tá a ti mọ dùn tútù wájú ká lè tẹ̀lé tútù ọ̀ ẹ já wa wọnú abala tí ọmọ tẹ̀lé Abala Sanawole ìgbà Sanawole náà ni èmi ti gbé fìlà mi ẹ̀yin náà gbé borun o a kí gbogbo àwọn tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa a kí yín káàbọ̀ pẹ̀lú ìkíni ayọ̀ torí ìdílé aláyọ̀ rèé àjọmọ́ fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ni o àwa ìbànújẹ́ ń bí o ìdùnnú lọ̀rọ̀ wa ń bí ó yá ẹ fẹ́ yín ó yá ẹ jẹ́ rí yín ta ẹ sọ pé cheese ẹni mo ṣin ẹ pé olóòṣà sínú ẹ sọ pé wẹ̀ẹ́dẹ̀ á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ àti wẹ́dẹ̀wẹ̀dẹ̀ ẹni pọ̀ ẹ ṣàbòsí kan lè àmọ́ ṣàbòsí bí o àwọn olórí tí ò ṣe dáadáa láti mọ́ fi ṣàbòsí ẹ ṣàbòsí kan lè ẹgbẹ́ borun kẹgbẹ́ fìlà ẹ̀dẹ̀ǹgẹ̀ pose no space for Sharia in Yorùbá land no space for agbésùmọ̀mí in Yorùbá land ẹ sọ wípé ghost DNA pàkà mórí yín wọ́n lè bá ìran wa jẹ́ ìran tọ́lọ́ ń ṣẹ̀dá ni àtẹ̀wọ̀n rọ̀ ọ̀run láti wá kì í ṣe homo sapien kankan ló fọ́ọ̀mù àwa bọ́n wá dinosaur bọ́n wá ìnàkì tó transform tó dé èèyàn tán sọ oríṣiríṣi story àwọn òbọn sí ń bẹ̀ ọ̀run láti tẹ̀wọ̀n rọ̀ wá pẹ̀lú ẹdìyẹ àkúkọ díẹ Ọlọ́run ó ṣe o Ifá ó ṣe o Ọ̀rúnmìlà ó ṣe o Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi règùn ọ́n ẹ̀rí pé níta fi wọlé náà òrò má dìyẹ lémi máa yan o a kì í mọ orúkọ òrò kóró pa ní inú orin bàbá Orlando mo ti mọ̀ pé òrò mọ̀ dìyẹ ó jinlẹ̀ yóò bá jìn yóò bá jìn àwa tá a ní gan kò tí ì yé a tán ó dá alákọ̀ọ́kọ́ náà Abala ti Sanawole tòní ẹ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọmọ kan àwọn oníròyìn tún padà lọ sọ́dọ̀ rẹ̀ ìkan lára àwọn ọmọ tán jí gbé torí kó yọ ní oríire ń la wá gbọ́ lẹ́nu rẹ̀ ojú ti ọmọ yẹn gan kò mọ tí ó sàn tààràtààrà ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn tó lọ báyìí náà wọ́n ti kọ́kọ́ gbìyànjú wọ́n wà lára àwọn tó pariwo síta lára àwọn fọ́nrán tá a rí lò ẹ̀jẹ̀ agbẹ́kùndùsì fọ́nrán náà ṣùgbọ́n akọ́kọ́ fẹ́ mọ́ blame wọn ni pé kílẹ̀ tún lọ́mọ ìlọ́fun ẹ fi ilẹ̀ ṣùgbọ́n mọ́ ìwá sọ̀rọ̀ kan wípé wọ́n máa ń na àwọn o pé pàápàá jùlọ ohun tẹ́ ń wò yìí pé òun dọ́ọ̀lù nípa ìmọ̀ Quran tán kọ́ àwọn
tán bá ní kò ń ka Quran báyìí òun ò yí mọ̀ ọ́n òun ò mọ̀bi tóun ó darí ẹ̀ sí mu ní kí iṣẹ́ bí rẹ ọmọ ò dọ́ọ̀lù náà ń ṣe yẹn bí ọkà ẹranko ní hàn ẹ bá ń polówó wá tó láwọn àwọn agbébọn àwọn agbésùmọ̀mí inú igbó àwọn herdsmen ń pààyàn ó ní wọn ò mọ Quran ó ní wọn kì í kírun ẹ bá ń pè kó gbọ́ sétí ẹ sọ fún kó yọ earphone etí rẹ kó lè gbọ́ dáadáa o àwọn ọmọ náà ń kọ́ ní Quran àwọn ọmọ tí ò mọ Quran náà ń fìyà jẹ yìí o sódà abẹ́ ṣé ẹ rí ó dìgbà tẹ bá sóòtẹ́ o bàbá tá a gbé wá lánàá ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí ẹjá gbọ́ lẹ́nu ọmọ yìí. tí wọ́n nà yín máa nà yín like tí ojoojúmọ́ àbí gbà mí. kì í sojoojúmọ́ ìgbà mi. kí lẹ máa ṣe tá fi máa nà yín. bóyá mi nísìnyí ẹ máa kọ́ èmi ní. sáà ó dẹ̀ kó ṣe interview láìpẹ́ yìí. àbí. it's one that did one interview that I was saying ọmọ yẹn dẹ̀ sharp ọmọ yẹn ni àbí. congratulations. àwa ayọ̀ àgbáyé àwa nígbà tó lè àwọn alájẹ́ kí gómìnà àwọn làwọn kọ́ lọ síbi tí àwọn sọ́jà wà lẹ́yìn láfi ẹ̀sìn gbogbo tó ṣẹlẹ̀ àwọn olórí ọ̀dọ́ ń báyìí lọ́tọ́ tó jọ sí báyìí àwọn ló lìdí wa láfi wò so àwa la kọ́ post ẹ̀ àwa náà ní tí ara ìyàwó yín sọ pé ẹ má fún wa lówó ọmọ wa ní kí èmi tí mo post ẹ̀ lélẹ̀ èmi mo sọ pé kàn sí báyẹn sọ̀rọ̀ so our government really take it serious so àjà fún yín o so ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ wá dín sí ká máa sọjú nù àtẹ̀sí à ń lọ à ń bọ̀ ní sọ̀rọ̀ àlẹ́ ìdílé náà agbọ́dọ̀ yọjú sí agbọ́dọ̀ wà á rí ó ní nǹkan tó lè sọ fún wa ní bàtẹ́ wà ń bẹ̀ yẹn bóyá nǹkan tó tó ẹ rí tó lè sọ fún wa. ọ̀rọ̀ pọ̀ mi ọ̀yá sọ fún ọ sọ díẹ̀ ìbéèrè sọ̀rọ̀ omi kan lẹ̀ ó yá ń gbọ́. ìgbà táwa lọ́rùn ẹ̀rù ń bà wá náà ni pé kí wọ́n mọ̀ pa wá àwọn ìyá wa ń bẹ nílẹ̀ àtàwọn bàbá kí wọ́n mọ̀ pa wá ẹ̀rù ń bà wá. bá a ṣe rí ìbọn. tí wọ́n nà yín máa nà yín like tí ojoojúmọ́ àbí gbà mí. kì í sojoojúmọ́ ìgbà mi. kí lẹ máa ṣe tá fi máa nà yín. bóyá mi nísìnyí ẹ máa kọ́ èmi ní kí ó tún bá mọ̀ ẹ máa nà yín. wọ́n kọ́ yín ní kí ẹ muslim ni wọn náà àwọn díẹ̀ tó yẹ kán fi accept ọmọ nẹ wọn ò fẹ́ mọ̀ ẹ gbọ́dọ̀ mọ kéwù yẹn dandan. gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń rìn. wọ́n lè máa rìn bí wákàtí mẹ́rin inú ogún. láti bí aago tẹ́ ẹ máa fi rìn. láti bí aago méjì aago mẹ́ta. aago méje ìrọ̀lẹ́ dago mẹ́ta òru ọjọ́ kejì. kí wàá ní àwọn oúnjẹ tó ń fún un bẹ̀ àwọn kan ti ń sọ pé bóyá ẹ̀gẹ́ máa ń jẹ àti wọ́n ń dáná nu gbóyè náà ni. ṣé màálù wà mẹ́. àmàlù bẹ̀ àmà kò sáà ní. àwọn kan náà mi. àwọn kan máa ń da màálù wọn lọ́dọ̀ wọn. gba àwọn tó ń da màálù wọn disturb àwọn oníwà màálù wọn. a kì í rí wọn gan tá a bá. ẹ máa rí wọn bí mi. ǹjẹ́ rí àwọn tó yẹ pé bóyá wọ́n gbé helicopter wá àbí mọ́tò wá láti máa fún lóúnjẹ àgbà báwo ni ẹ ti ń kóúnjẹ wọn wá. ẹ kàn máa ń róúnjẹ ni. má bínú mo fẹ́ bẹ́ẹ̀ lè béèrè yìí ní ọjọ́ tí wọ́n yọ̀ǹda yín pé kẹ́ máa lọ ṣé àwọn sójà ni wọ́n wá fagídí gbà yín ni àbí àwọn fúnra wọn ni wọ́n fúnra wọn yọ̀ǹda yín pé kẹ́ máa lọ. nígbà tá a gbé wa bọ̀ lórí máa ṣe ni wọ́n sọ̀rọ̀ kalẹ̀ pé ká máa fi jẹun lórí ìgboro àwọn fúnra wọn ni wọ́n yọ̀ǹda yín wọ́n gbé yín láti ibi tí ẹ wà tẹ́lẹ̀ wọ́n gbé gbogbo yín sórí machine wọ́n wá wà ní nígbà tí wọ́n á débì kan wọ́n á ní kí gbogbo yín bọ́lẹ̀ wọ́n á júwe ọ̀nà tẹ́ máa gbà fún yín bẹ̀rẹ̀ tí wọ́n á pàdé sójà. so ọlọ́run tó wà lẹ́yìn àdúrà yín gbà bàbá congratulations. ó dẹ́wọ́n náà lẹ́tí gbọ́ yẹn káàbọ̀ padà ewu bàbá tá a gbé wá lánàá tó ní àfi tá a bá padà sí Genesis ẹ mọ́ ti bí Revelation mú amúkùn ẹrù rẹ wọ́ olókèlè ń wọ ẹ̀wọ́ sàlẹ̀ ìtumọ̀ òwe tí bàbá yẹn ń pa nìyẹn Genesis gan-an ni amúkùn sọ fáwọn èèyàn ẹ mọ́ wulẹ̀ wòkè ìsàlẹ̀ ni ẹ wò that is the Genesis ibi tí nǹkan ti wọ́ wá nìyẹn tá a bá tí ìmójútó àwọn onímọ̀nà fíkì ṣe sì rí ó dáa kán mọ̀ gbìyànjú láti sọ wípé mùsùlùmí alálàáfíà wa náà gbà apá kan àlàáfíà àwọn tilẹ̀ Yorùbá torí àwọn tó ní DNA ghost DNA nínú gangan ni mùsùlùmí alálàáfíà ṣe ẹ̀rọ àwọn yòókù tí ò ní wọ́n ìṣojúlówó mùsùlùmí lọ́dọ̀ tí a wọ́n wá ń pe ẹni tó ní DNA gan wọ́n ń pè wá ní kèfèrí wọ́n rí Yorùbá muslim gẹ́gẹ́ torí ẹ̀ láṣẹ ń sọ fún Yorùbá muslim iṣẹ́ bí kan náà ọwọ́ wọn kọ́lẹ̀ ti gbẹ̀sìn ọwọ́ Danfodiyo kọ́lẹ̀ ti gbẹ̀sìn ó kàn mú líle mọ́ tiẹ̀ ní ló wá introduce ẹ̀ fún yín kò sí ìmọ̀ líle nínú DNA Yorùbá
bàbá yẹn ti sọ wípé àfi káyà padà sọ́dọ̀ àwọn onímọ̀ líle yìí ká sọ fún wọn ó sì tọ́ kára àwọn mùsùlùmí tí ó mọ̀ sọ wípé ẹ̀sìn tàwọn kì í ṣẹ̀sìn kínní o ẹ mọ́ ro bandit ẹ mọ́ ro pọ̀ mọ́ ẹ̀sìn àwọn o ṣùgbọ́n láì fi ṣàbòsí olúwo fi ń ṣàbòsí ajá olúwo náà fi ń ṣàbòsí wọ́n mọ̀ kúránù jolúwo lọ ẹ̀wọ̀n tọ́mọ yìí sọ àbí kájọ bá wọn wí kájọ lé wọn dànù ẹwà mọ́ fẹ̀sìn ṣàbòsí ẹjá tẹ̀wájú àròjọ mùsùlùkùn o ẹjá wá yà ní Ifẹ̀ ẹjá bá bàbá wa ṣé wọ́n máa ń bọ́ba kẹ́dùn sá brọ́dà wọn ló kú ẹ̀gbọ́n wọn ló kú ǹjọ́ náà kọ́ ni olúwo fi ganu sí máìkì lọ́jọ́ sí ní ẹ̀gbọ́n rẹ̀ lọ́rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀gbọ́n ló yẹ kó jọba òun lòun hẹ́pù Ọọ̀ni of Ifẹ̀ mo kàn ń wò báyìí níwọ̀ tán hẹ́pù tíwọ̀ náà ló hẹ́pù èèyàn who you help ẹja ọ̀rọ̀ tí a bá bàbá wọn ní Ọọ̀ni of Ifẹ̀ a bá wọn kẹ́dùn ti tẹ̀gbọ́n wọn tó jọ́lọ̀ nípe Prince Ògúnwùsì kọ́lọ̀njọ́ kó dẹ̀lẹ̀ fẹ́ ní ire o mi ò wíyá mọ́ bọ́ba kẹ́dùn òun rò pọ́ bá mọ́ sunkún ẹ bá wọn ti jọba the Ọọ̀ni of Ifẹ̀ ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá too has announced the death of his immediate elder brother Prince Adetunji Ògúnwùsì, describing him as distinguished entrepreneur whose life was marked by humility and service to humanity. The monarch paid the tribute in a statement issued on Sunday by Director of Media and Public Affairs Onis Palace, Sadiq Lawal. Born on December 8, 1967, Prince Adetunji was a member of the Ojaja lineage of the Giesi ruling house in Ile-Ife and served as group chairman of Prime Water Holdings. Ṣẹ́rí kọ́lọ́nsàánú wa bí àwọn tó lówó tó ní èèyàn tó lágbára ẹ̀ tí àwọn kọ́lọ́ba lóòótọ́ ṣùgbọ́n kò tẹ́ sí ọba làwọn náà àmọ́ tó ṣẹlẹ̀ ṣùgbọ́n ẹja mọ dúpẹ́ o mẹmọdé àṣẹ àtúntò ẹsà mọ dúpẹ́ tiẹ̀ èmi náà dúpẹ́ tèmi o torí wọn bá lówó ni ṣé kò sówó ni torí ẹ̀ la ṣe máa ń sọ fáwọn ará bíi pàápàá jùlọ àwọn alágbára rántí ọjọ́ kú ò lè mú jẹ kò sẹ́ni tí ó mú jẹ ṣe dáadáa ṣe rere kọ́ ọmọ bá gé ká àbámọ̀ jẹun wájú Elédùmarè. Ó dẹ̀ já tẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹja fún yín lọ́pdéètì lórí àwọn ọmọ ìyá mẹ́ta tán jí gbé lánàá tí wọ́n òkú ìyá wọn náà wọ́n náà jí gbé o update nìyẹn báyìí o ṣùgbọ́n bá ṣe wá ń gbọ́ wọn ni wọ́n ti release méjì nù àtòkù pé ẹ̀yin ẹ̀rí mọ́ ṣe tòkù náà àmú kan lẹ́nu yín mo ní àwọn wọ́n ṣe wá ya wèrè báyìí. Wọ́n ní àwọn agbébọn yìí ti fi méjì lẹ́nu àwọn mẹ́ta o tí wọ́n ń gbé òkú ìyá wọn lọ tán fẹ́ lọ ṣe ìsìn kẹ́yìn fún ìyá wọn látàbújá lọ sí Benue State o tí àwọn agbófinró sì ń tẹpá mọ́ láti rí pé wọ́n rí ẹnì kẹta gbà síta o. The three siblings were reportedly abducted around 4 a.m. on Saturday while travelling to Nkeyi community in Okpoko local government area of Benue State for their mother's burial. The abduction occurred between Omutele and Akpechi along the Ogobia Otukpo road in Ogbelegu district. One a resident who identified himself simply as Elijah. According to him, the abductors also released the corpse of the deceased woman to enable the family to proceed with the burial. The kidnapper released 2 siblings and dumped the corpse Saturday night, so they could carry their mother, but one of them is still being held. Elijah said. The chairman of Ohim local government area, Gabriel Adole, confirmed that the abductors had released the corpse. He, however, disclosed that security operatives had been deployed to forest to rescue the remaining victim. The corpse has already been taken to Okpoko for burial. It is inú ìbànújẹ́ náà wà tẹ́lẹ̀. Inú ìbànújẹ́ náà tún lọ fi sin òkú. Wọ́n yá mọ́ jẹun nínú ìsòkú yẹn. Wọ́n yá mọ́ jẹun níbẹ̀. Ẹ̀nà lè jẹun. As we speak, on Sunday evenings in Yelana, security operatives, including conventional police officers, soldiers, and other security agencies, wọ́n máa rí gbà láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ọwọ́ sì tẹ̀ wọ́n torí mo fẹ́ kọ́wọ́ mọ́ tẹ̀ wọ́n. Ó dá ní ẹ̀jẹ̀ wá fún yín ní football World Cup ta ló gbégbá orókè Spain ti win ní owó náà Argentina. Mo ní mọ̀ mi Jalo Dorcas Jalo ẹ̀yin ló yẹ kẹ́ fún wa ní news yìí o bí mọ̀ mi Olúfúnkẹ́ Bájúmọ́lú ṣe mọ́ fún wa ní news androde nínú abala comment section ẹ̀yin lè máa fún wa ní news football tá a bá sì rẹ̀ lómi iná ó jọ pé bá mi wo ló tún like football bí náà tínú wọn máa ń dùn mo ti gbàgbé ó kọ wọn nígbà bí mi fẹ́ gbé n ò fẹ́ jàn pọ̀ mo ti gbàgbé ó kọ wọn inú wọn máa ń dùn wá ti gbé football story báyìí ẹ̀yin ní kẹ́ wá fún wa ṣùgbọ́n a sámọ̀ wípé wọ́n ní Spain ló gbégbá orókè a jẹ́ pé Europe ní kọ́ọ̀fù ń bọ̀ ó súnmọ́lé lélẹ̀ táwọn àfi káde gbogbo abala àti Sanawole ilé ẹja sáréyà lọ́dọ̀ ìyá wa Sàláwà Àbẹ̀ní wọ́n ṣàlàyé ìdí tí ìgbéyàwó àwọn àti
Àyìnlá Kollington ṣe forí sánpọ́n òun ní láti jọ ìmọ̀mọ́ ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ nígbà tẹ́ ti sorin àwa ti fi orin tẹ́ kọ lọ́jọ́ sí a ti fi jọ́ọ̀jì rántí orin tí mọ̀mọ́ wa Sàlábà kan gbà náà pé bewúrẹ́ wọlé mi máa yẹ gbá máa lé lọ bàgùntàn wọlé mi máa yẹ gbá máa lé lọ olólùfẹ́ wọlé mi máa bomi máa sanra máa wá ṣeré ọlọ́mọ táìmì yẹn gangan níjà wọn lè kúkú tá a wá rò wípé arákùnrin kan nínú musical video wọn lọ́dún náà lọ́hùn dúdú báyìí ni gbogbo wa la rò pé bóyá òun náà fẹ́ nígbà tán tí kò lè bàbá Kollington ṣùgbọ́n mọ̀mọ́ kan fi kíní yẹn ṣe ṣùgbọ́n mọ̀mọ́ kan ṣe fídíò ní o wọ́n ní àgbà ọ̀jẹ̀ olórin Waka Salawa Queen of Waka Music Abẹ́ní ti fèsì sí ọ̀rọ̀ ògbóǹtarìgì olórin Fuji Kollington Àyìnlá tó ní ìyàwó òun sì ni mọ̀mọ́ nílẹ́yìn ọdún kan ó lé díẹ̀ tí Kollington tó sọ̀rọ̀ náà ni Salawa tó fi ọ̀rọ̀ tirẹ̀ léde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Oyinmomo TV nínú oṣù karùn-ún ọdún 2025 ní Kollington sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Tẹ́jú Babyface pé Salawa Abẹ́ní kìí ṣe ọ̀rẹ́bìnrin tàbí àlè òun bí kò ṣe ìyàwó òun pé torí ó bímọ fóun òun sì fẹ́ ní sùlọ́kà ni àwọn ò sì lọ ilé ẹjọ́ rí ìtúyìgì lẹ́yìn tí Salawa kọ olùdásílẹ̀ iléeṣẹ́ orin Lateef Adépọ̀jù sílẹ̀ lọ́dún 1986 lòun àti Kollington fẹ́ ara wọn ọmọ méjì ló bí fún Adépọ̀jù nígbà tó bí ọmọ mẹ́ta fún Kollington kí ìgbéyàwó wọn kó tó forí sánpọ́n lọ́dún 1994 lẹ́yìn tó fi Adépọ̀jù sílẹ̀ lọ́dún náà lọ́hùn ló fi iléeṣẹ́ orin rẹ̀ sílẹ̀ tó sì darapọ̀ mọ́ iléeṣẹ́ orin Kollington níbi tó ti gbé àwo orin I Love You 1988 àti We Are The Children jáde lọ́dún 1989 nígbà tí yóò di ọdún 2023 ní Salawa tún kéde Ọ̀gbẹ́ni Rashidi Adáhunṣe tó jẹ́ ọ̀gá àgbà àti adarí ilé ẹ̀kọ́ Nigeria Custom Training College gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ní 2023 ẹ̀wẹ̀ ní ti Kollington onírúurú ìyàwó ló fẹ́ wà àmọ́ ó sọ fún iléeṣẹ́ ìròyìn The Nation lọ́dún 2014 pé ìyàwó òun kò tó mẹ́ẹ̀ẹ́dógún gẹ́gẹ́ bí àwọn ènìyàn kan ṣe ń sọ kiri ohun tí Salawa wá sọ rèé o nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Oyinmomo TV Salawa Abẹ́ní sọ pé òun kò fi ìgbéyàwó òun àti Kollington sílẹ̀ mo kà á níbì kan tó sọ pé ìyàwó òun sì ni mí lóòótọ́ ni mo bí ọmọ fún àmọ́ kì í ṣe èmi ni mo fi ìgbéyàwó náà sílẹ̀ o òun ló kọ̀ yín lẹ̀ kì í ṣe ọ̀rọ̀ ìgbéraga tàbí agídí tàbí nǹkan tí mo ṣe ìyá mi kò ní ọkọ méjì ó ní orogún kan bàbá mi nìkan ni ìyá mi bí gbogbo àwọn ọmọ rẹ̀ fún àyànmọ́ kò lè tàsé ní kí Ọlọ́run tẹ̀síwájú láti máa dáàbò bò mí gẹ́gẹ́ bí mo ṣe sọ ìrírí ọ̀hún tó ṣẹlẹ̀ láàrin òun àti Kollington wà lára nǹkan tó fi gbé àwọ̀ experience jáde lọ́dún 1991 bó tilẹ̀ jẹ́ pé kò ṣàlàyé ní kíkún nípa ìbáṣepọ̀ òun àti àgbà olórin Fuji náà lọ́wọ́ yìí ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn méjèèjì sì máa ń kàn sí ara àwọn nítorí àwọn ọmọ tó wà láàrin àwọn kò jù bá náà lọ ẹ mọ̀ jẹ́ àdásí tí ó kàn wá káwọn fi ṣàbòsí wọ́n fẹ́ra wọ́n sáàsì lé ara wọn mọ́ fífẹ́ kì í ṣe ká bímọ nìkan fúnra wa bá a bá dẹnu lé ní ìsìn àníkù lórí ẹ̀ o eré àmì ni o kì í ṣe fífẹ́ nìkan o ìlú adúláwọ̀ ilẹ̀ Nàìjíríà ẹ̀la Áfíríkà láti mọ́ rò wípé bàbá ti bímọ fúnra wa kìíní kan gbọ́nrin ni forever and never ni ń bo náà ọmọ míì gan bí tán fẹ́ rí bàbá tán àbí tán fẹ́ rí bàbá tàbí any other partner tí bá ń ṣàṣemọ́sí ẹ̀mọ́jà sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ àní rí gbà lọ́nà Abala Sanawole ní pápápá ẹ̀jẹ̀ àwáyà sọ́dọ̀ àyà káyàgbọ́ adébẹ̀nù abala ẹ̀yìn lólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn àyà pápápá ni òsì ọmọdé náà pẹ̀lú. mo mà tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yìn olólùfẹ́ abala comment section lórúkọ ọmọ mi Grace Olùṣọ́ tí wọ́n ní ẹni bá bínú sí ọ tàbí tó ń bá ọ jà òun nìyẹn Ọlọ́run nìyẹn nítorí ìwọ ni àfirán ìwọ ni afúniṣẹ́ ìwọ ni ẹni òrìṣàdá ẹni oríṣàdá kò sí nǹkan tí ẹnikẹ́ni lè ṣe sí mọ́ o ẹ gbà fún ọ̀gá yín kí gbogbo wa lè ní ìfọ̀kànbalẹ̀ àtayọ̀ àìlópin kí kálukú lè máa yọ̀ nínú ara rẹ̀ báàmì Sunday Igboho nù bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ ọmọ mi fún mi lọ́la Bello wọ́n ní Ọ̀gbẹ́ni bọ́bí ọkọ̀ àwọ̀ àṣìṣí màmá èmi nù èmi gangan ni wọ́n nífẹ̀ẹ́ lu mi ṣe mí èmi gangan lèmi Olúwa àbáwádá ẹ̀mí yín sí fún wa àmì ẹ máa gùn lẹ́mí pẹ̀lú àṣẹ Èdùmàrè àmì àṣẹ Èdùmàrè àtẹ̀yìn náà àti gbogbo wa a kó ìsinmi ẹni gbogbo àwa ìdílé aláyọ̀ CS I love you Saobe love you I love you more wọ́n tẹ love ti àwọn rọ́gẹ̀dẹ̀ mọ́rọ́pọ̀ òyìnbó àti wine bẹ́ẹ̀ náà ni bá mi Olúwadésínà wọ́n ṣe àmì wọ́n tẹ love sí wa tó dààmú rè orí pẹpẹ náà wà àdúrà yín gbà lórí wa o. at Agnes Ọ̀ṣádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ni àǹfààní Arabic education fún wa Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ bá wa bí wọ́n o odòódì
gbó ire o. Wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí ara. Bá mi Olúwọlé Wákàrẹ̀ wọ́n ní ibà ghost DNA mi lẹ̀ ń ké sí o. Inú mi dùn Ọlọ́run ọba. Mo wá wò pé kí ló dé tí mi ò sọ̀rọ̀ lórí kíní láti joy. Wọ́n ní èmi ti mọ̀ wípé èrò ẹkùn máa wọ Kwara since tí ó ti jẹ́ wípé Tinubu ló wà lẹ́yìn Ìgbòho. I'm always happy to belong to Yorùbá clan. Ọmọ Yorùbá ni mí, Olúwọlé from Dallas, Texas. Ọmọ Yorùbá lèmi náà tó ní ghost DNA nú kò lámúlùmọ̀ lára rárá. Bá mi Yorùbá, yá mi Yorùbá, bàbá mi Yorùbá, bàbá mi Yorùbá, mọ̀mọ́ mi Yorùbá, mọ̀mọ́ mi Yorùbá, bàbá ńlá bá mi Yorùbá, mọ̀mọ́ ńlá mọ́ mi Yorùbá, Odùduwà ló ẹnu mi dùn. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ẹ ṣàlàyé kó pé pérépéré o Yorùbá ni wọ́n tẹ lọ́ọ̀sì àti Ọlápẹ́jù Okòs mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby. A kó ètò Èdùmàrè tó fi ọ́ jìn wá kò ní gbà ọ́ ní ọwọ́ aláṣẹ Èdùmàrè àmì kò ní gbẹ̀yìn náà lọ́wọ́ mi. Ẹ ṣeun mọ́ mi ọ̀yẹ̀ yín o. Àdúrà pọ̀ lónìí o, èrò pọ̀ gan-an ni ẹ bá ń sún fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé o. Wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ greater heights bro, you're doing great. Thanks for all you're doing. Wọ́n tẹ love rẹpẹtẹ sí mi àti nǹkan ọ̀pànù inú mi sì ń dùn Ọlọ́run. Èrò pọ̀ lónìí o, ẹjọ́ ẹ bá ń yẹ kò sága mọ́ ni ẹ bá ń kága fáwọn tó ṣe darapọ̀ nínú comment section. Mọ́ mi ò kó sọ nínú sàríà in Yorùbá land bẹ́ẹ̀ ni o, kò sẹ́yìn DNA sàríà nú ẹ̀jẹ̀ wa. Mọ́ mi Dọ́lápọ̀ Kings, happy Sunday brother, happy Sunday to you too, peace unto you. Mo sáré padà sọ́dọ̀ mọ́ mi Ọlápẹ́jù Okòs, wọ́n ní CSI Èdùmàrè is with you always, keep the fire burning, you are the best, we love you, yes we do. Iye control bọ̀dá mi Remy, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, we honor our 2 heroes who gave their lives defending USA and our allies, and they will never be forgotten, and securing peace they fought to protect. God bless America. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n tún ti ju bọ́ǹbù mi bí o. Wọ́n ní rasa kí òkè sí ọmọ Yorùbá àti ṣe yìí. Àgbà tẹ́mi rí yàyẹn tán kí oríkì Yorùbá fún lánàá. Mo ní wọ́n fi gbé mọ́ra ni. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sọ́ra fún ọmọ Fúlàní ní Kwara o. Wọ́n bá mi Sunday Igboho náà ní aṣọ fún ẹ. Ẹ mọ̀ wọ́rí Ọlọ́run wà. At Timmy Titus olórí ọ̀dọ́ wọn ní ọmọ káàró ojíire ní orúkọ Yorùbá ń jẹ́ I am sorry for your state governor Obi Ṣèyí Mákindé kò ní owó so. Bá mi òkè láàdé dọ̀tún wọ́n ní olùkù mi Bobby mú jẹ́ bá mi happy Sunday ó jàre. Wọ́n ní kí ló ń ṣe gómìnà Apẹ̀rẹ̀ Àjàṣẹ́ ti Kwara tó ń ṣe kọ́ńdúkọ́ńdú o. Ṣé bí àwọn bandits ṣe ń fi ojoojúmọ́ wá kó wọn bí ẹja yọyọ yẹn ló dàbí ó ní nǹkan kan lábẹ́ tí àwa ò mọ̀ ni. Àǹbásàlà kọjá ò tí ì da ẹ tún ránṣẹ́ pagara bí òwú ẹ̀sùn kùnú bá mi èdè dùn lẹ́nu yín. Ọlọ́run ọba ẹ̀kan ṣoṣo ni mo ti gbé òwe yẹn rí. Ẹ̀kan ṣoṣo ẹ̀yin ẹnu yín mo tún ti gbọ́ lẹ́lẹ́kejì. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Tinubu Yorùbá nation ní kí o fún àwa ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni o òun la fẹ́ o oore ńlá tó lè ṣe fún wa nù. At Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní Abala Sanawole mò ń jẹ́ kéèkì wo ni Ṣèyí Mákindé bẹ́ẹ̀kì fún àwọn ará Ọ̀yọ́ fún ọdún 7 àti àbọ̀ tó ti lọ as governor of Ọ̀yọ́ state ìgbéraga lásán ṣíọ. Olúwọlé from Dallas, Texas. Mo ṣe ẹ̀kọ́ bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ bá mi padà òkè ńlá Adédọ̀tún wọ́n ní olùkọ́ mi ta ló yẹ kí ó máa fi ogun awímáyẹ̀hùn wá Sunday Ìgbòho kiri bí ò bá ṣe gómìnà Apẹ̀rẹ̀ Àjàṣẹ́ ti Kwara pẹ̀lú ìrírí àwọn èèyàn Kwara bẹ́ẹ̀ ni àwítán wọ́n ní ṣe ló ń gbé askọ́ olóbìtò fún CSI ọmọdé rèé àgbáyé ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni colour problem àbí colourless ni ẹ̀sùn kùn jàre at Adébáyọ̀ Adédìgbà bá mi tán ta mọ́tò ní kìnìún wọ́n ní ẹlẹ́gbọ̀n mi God continue to bless and protect all ilé aláyọ̀ wa àmì o happy Sunday to everyone Ọlámídé Adébáyọ̀ Motors from Kútọ́nù Mùgbà. mọ́ mi Grace Olùṣòótọ́ wọ́n ní àmì Jésù àdúrà pọ̀ nù program àná. at Ronú Ọmọládé wọ́n ní Bobby oyè fẹnujá wá ẹ̀ẹ̀kọ́ délẹ̀ gbóhùn tí ò dánilẹ̀ Yorùbá láfẹnujá ẹ̀rí nǹkan kan tí ì rí dán. Àtàkọ́lédé Iyabo wọn ní ẹ̀ka lẹ́gbọ̀lẹ́ aláyọ̀ ìbáfẹ́nu wú gbogbo nǹkan tí ó da Ọlọ́run aṣọ CSI lọ sí Kwara á sọ̀bọ̀ pẹ̀lú àwọn ọmọ ìlú ẹ̀kún àmì tí wọ́n bá ní ká mú ènìyàn lánàá máa mú Yorùbá nation going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a múrí strawberry múra gbàdo láti Nàìjíríà. Máàmí Grace Olùṣòótọ́ wọ́n ní ẹ̀rín ò jẹ́ káyà ó bínú sí Bobby mi ó pọ̀ ju ó máa ń mú inú wa dùn ní agbára ọ̀la wákàtí yìí ò ní rí bànújẹ́ lórí ohunkóhun nínú ayé ẹ̀ láíláí àṣẹ Èdùmàrè àṣẹ ọ̀run yóò máa bá ọ lọ táyà tọmọ àmín àti ti gbogbo ìdílé aláyọ̀ pátápátá Yorùbá nation going back wọ́n mi yọ yẹ̀yìn o kò ní yí ẹ̀gẹ̀rẹ̀ lẹ̀. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní àwa ni ọmọ Odùduwà àtẹ̀mọ̀rọ̀ Yorùbá ni mí Yorùbá ni ìran mi I'm Yorùbá and I'm proud. Báàmí ẹ ti ń jẹ́ kí n mọ̀ ká voice over. Máàmí Olúfúnkẹ́ Fájimolu news wọ́n ní Bobby Sanwó-Olú of Lagos is the best working governor in Nigeria before Alex Oti of Abia. I'm happy for them and I appreciate them for the good work that they did in their each state. Máàmí ìyàwó àyà
Mama Dola, wọ́n ní happy Sunday Obi mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá jẹ́ ń porúkọ yín jálẹ̀ and my lover ya family happy Sunday to you all àǹjú wọn kò ṣe é wí lẹ́jọ́ ìjà ìlara kì í tán bọ̀rọ̀ Yorùbá ronú o ibà ìbò yìí náà ni èmi náà ní ìbò yí lẹ́nu mi ibà special DNA love from Mama Dola we love you too. Máàmí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ sọ fún Sunday Igboho wípé kó ṣọ́ra ní ọ̀dọ̀ gómìnà Kwara o capital letter náà fi kọ kí ó ṣọ́ra ẹ mọ̀ wọ̀rí àá sọ fún wọn. Oya morohun mú bọ̀ ẹja sàn morohun mú bọ̀ ẹja sàn àti morohun Adébọ̀mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darling tí wọ́n ní mo mọ̀rẹ́ o mo tún kẹ̀kẹ́ yìí jó sí ilẹ̀ oya ibọ̀ pàpà parada kunduz 9 times for you mọ́ mi mo gbé 18 fẹ́yìn náà Oòduà national going back kọ́ńtẹ́ love rẹpẹtẹ sí ẹ as usual. Àti mo dúpẹ́ táwọn mọ́ mi àwa ráàyè Bobby mi ò mọ́ mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi ò wá sí rere bẹ́ẹ̀ àwa mọ̀ọ́rẹ́ o Ọlọ́run àti tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ o happy Sunday to you àyà àárí àánú gbà lọ́sẹ̀ yìí lórúkọ Jésù àmì wọn tẹ lọ́ọ̀ sí wa wọ́n ní a sì tún bá ojú rere Ọlọ́run pàdé lọ́sẹ̀ yìí lórúkọ Jésù àmì àwa ráàyè. Màámi sẹ́ láìkẹ́ rẹ̀ at Túnjí 8780 wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I wish you long life and prosperity amen and you too. Please and please, may God Almighty be with you and your family. Amen again. Don't stop this program. Don't stop this program by gearing up our people not to forget our culture as well our origin. May God give you long life, sir. Amen, sir. Ama. Láṣẹ Ọlọ́run ẹni kú láíláí. Mo ti dọ́dọ̀ ọ̀rẹ́ mi double as my father. Báàmì Akínyẹmí ò ní wọ́n ní ká sòótọ́ ọ̀rọ̀ kò sí ẹ̀yà tí a lè fi wé Yorùbá láyé Ọlọ́run dá Yorùbá ládàá pé nínú ìwà nínú ọ̀rọ̀ àti nínú ìṣe Yorùbá yàtọ̀. Lágbára Ọlọ́run kò ní bàjẹ́ fún Yorùbá láíláí àmì Akínyẹmí ò ní from USA. Bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ ọmọ mi Kemu Blonsky. Wọ́n ní Ṣèyí Mákindé go explain tire. Ẹ̀rù gómi mọ́ mi wà Blonsky. Bẹ́ẹ̀ náà ni báàmì Òkunlọ́lá láàmú ní òbí ọmọ òkínì kan dánìkan sí ọmọ bó òkínì kan kí ni bàbá ńlá bàbá kú ẹnìkan ó ṣe. Wọ́n ní sí ọba yín tí fẹ́ tún ìtàn Ìwó ìlú yín kọ kì í ṣètàn wo nìkan ló fẹ́ tún kọ ó fẹ́ da ìtàn ilẹ̀ Yorùbá rú ni. Ẹ má ṣe dákẹ́ kí Olúwo kí ó di ẹ́míà ní ìlú Ìwó Oòduà nation kíákíá o lọ́la àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà mi àṣẹ Ìdùmarè àní ìwòra wa ràn. Mo padà sọ́dọ̀ mọ́ mi Olúfúnkẹ́ Fàjímọ́lú news wọ́n ní Fúlàní ti jẹ Nàìjíríà run láti bí 30 ọdún pàápàá jùlọ ní àsìkò Buhari Ọlọ́run ti wá gba agbára lọ́wọ́ wọn ó ti bọ́ relé fún wọn báyìí ó ti bọ́ rẹ̀lẹ̀. Gómìnà kan tẹ́lẹ̀ rí ní North Yayi ló kọ́ rẹ̀ o Gold lòun kó jáde lọ táwọn sì mú. Báàmì Kẹ́hìndé Òsénì Sàlímù ọmọ owó lódò ọba ọmọ atẹnigbẹ ọlọ́mọ atẹnigbẹ rẹ̀ no sharia law in Yorùbá land. Bẹ́ẹ̀ ni odòdì ó dèwọ̀ bẹ́ẹ̀ náà ni àti Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òbí ẹ jọ̀wọ́ ẹ bá wa bẹ̀ olóyè Sunday Májàsọ́lá Ìgbòho kó jọ ṣọ́ra gidigidi ní ìlú Kwara o apá ayé kò ní ká Májàsọ́lá lágbára Ọlọ́run àṣẹ Ìdùmarè. Báàmì Adésínà Ọládẹ́yìndé báàmì dáadáa ní Olúwa wọ́n ní òbí yóò dára fún ìwọ àti ìdílé ẹ di ọjọ́ alẹ́ àmín báàmì fi táìmì sí ọ̀tọ̀ ni yóò dára fún ọ di ọjọ́ wo wọ́n ní dọ̀jọ́ alẹ́ ìyá rẹ kò ní fi ojú sunkún ọmọ mi Olúwa yóò ní ìfẹ́ pẹ̀lú bí o ṣe ń nífẹ̀ẹ́ ìran Yorùbá nítorí ìtàn Yorùbá tó yànnàná fún wa bá mi Ọlọ́run ló tì mí kọlu ìtàn yẹn lánàá bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mary Odùnúyè ó bí tèmi nìkan mọ́ mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi àtàyà mi tó tọ́ ìbá ojúlówó ọmọ Oòduà alálùbáríkà ìbá no space for sharia no space for blasphemy law in Yorùbá land òmìnira ilẹ̀ Yorùbá ní ọ̀nà àbáyọ kúrò lóko ẹrú àwọn agbẹnipa ní kíákíá wọ́n tẹ love sí ìran wọn bẹ́ẹ̀ náà ìran wa bẹ́ẹ̀ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá márùn lákàn bẹ́ẹ̀ torí 5 lines ti bẹ̀rẹ̀ òfin 5 lines ti bẹ̀rẹ̀ padà wọ́n ní ilé yìí mà tún wá ga báyìí o my dearest brother you are dearest to me too Ọ̀gbẹ́ni Bobby ọjọ́ wo ni ẹ̀dá máa sinmi ogun ìgbà wo ni ẹ̀dá yóò sinmi ọ̀tẹ̀ àti ìbàjẹ́ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè location 419 tí wọ́n ń pè ní Nàìjíríà yìí ẹ wò jàre kí òmìnira ilẹ̀ Oòduà dé bẹ́ẹ̀ náà ni Báàmì Táyọ̀ Adédára wọ́n ní I don't really understand how could someone in the right mind state that Yorùbá would have no ethnic name until given by another group of people this is all cook and bold story bẹ́ẹ̀ ni wọ́n kú kí ẹni àwa báwọn dànù bí omi ìṣanwọ́ ẹ jẹ́ ayé àlọ́dọ̀ mọ́ mi fún mi lọ́la gangan wọ́n ní we are wonderfully and fearfully made we are prince and princess Yorùbá will rule the world there is nothing they can do to it àyànmọ́ ògo ni tiwa o bínú máa bínú kú ni wọ́n ti ń bínú lórí Kẹ́mi Badenoch náà nìyẹn ó tún sọ ó ní ghost DNA ló wà nínú mi àyànmọ́ Yorùbá ó nítumọ̀ bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ àti Adélẹ́yẹ Abímbọ́lá wọ́n ní ẹ máa rí arákùnrin tí wọ́n ń pè ní Ṣèyí Mákindé yìí Múyàdé àti Múgbéraga ní orúkọ rẹ̀ o ó sì máa ṣẹ̀sìn kí ó tó kúrò lórí ipò gómìnà tí ó wáyà àwọn wòlíì náà ti sọ ẹ̀yìn ojú rẹ̀ bíi tẹ èkó emi
yìí ń tẹ̀ fún yín ojú rẹ̀ mí mọ́mí Stella Ogunbaju mo rí pọ̀ yín o wọ́n fi ránṣẹ́ wọ́n fi jíṣẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ti jà ó pé pérégede Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n ti lọ́ọ̀ sí a. Mami dáadáa mami Tóyin Nọ́rì wọ́n ní ibà ghost DNA àwa là ń jẹ́ bẹ́ẹ̀ orúkọ mi ìnù fún wa. Báàmì Akínyẹmí ò ní lẹ́ẹ̀kan sí wọ́n ní gómìnà Mákindé bẹ̀rù Ọlọ́run ìgbéraga ní ṣáájú ìparun fi ti Fáráò kọ́gbọ́n wọ ba Nebukadnesari ó dọ̀wọ́ ẹ̀ o. Mami Stella Odele nú ẹ̀mí àmì o àdúrà ti gbà wọ́n fi love kan wọ́n fi lé lórí. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òbí Mákindé tiẹ̀ bá ẹ o àga olódòdó tó ranjú mọ́ ọlọ́tẹ̀ olè ò ní débẹ̀. Ṣé o ti fún àwọn tí kùsà àdólóró kùsà affect níjọ́ tí olódòdó ní kó pín owó fún Mákindé ṣé o ti pín 30 billion ní o mílíọ̀nù kẹ̀ ṣé o ti pín 30 billion fún gbogbo ọwọ́ fún gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Florence Alade wọ́n ní Bobby lọ́bì àti àyà àkó ìsinmi òní o mọ́mí bó ló ṣe rí lọ́dọ̀ yín mo mọ̀ pé àlàáfíà lẹ́wà ọpẹ́ o Ọlọ́run ti wọnú gómìnà Kwara Yorùbá people are fearfully and wonderfully created Oòduà nation no going back níbi tí kò ti ní gba sàríà láàyè wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ àti nǹkan panu. Mami Tóyin Nọ́rì lẹ́ẹ̀kan sí wọ́n ní àwọn NDLEA yìí máa ń wẹ ojú kudos to them wọ́n ń wẹ ní tó jojú lọ mọ́mí mo ṣe ń wò wọ́n yìí. Ẹlẹ́yà mi ọ̀wọ́n ẹlẹ́yà tí mo rí Ọlọ́run ó yẹ ẹlẹ́yà tí kójó wá wọ́n kó lù wá babe kọjú sí mi kò bá mi jó kọjú sí mi kí n kọjú. Happy birthday Daddy Dashola ẹ̀mí gígùn fún yín ọkọ mi ẹ wá daṣọ bò mí lára love you baby I love you too. Yóò wọ́n ṣe àwọn tó ṣẹ̀ṣẹ̀ join wa ń káyè fífa èrò join wa gan o ẹ bá ń pàtẹ́wọ́ fún ẹ káàbọ̀ o. Bẹ́ẹ̀ náà ni Báàmì Akínyẹmí òní wọ́n ní Govt bàlàbàlà ojú ẹ ó lé koko bí ojú adófùrọ̀ iṣẹ́ wọn sínú láwọn Fúlàní. Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀ bẹ́ẹ̀ ni Aláyọ̀ wa mú kí yẹn kú dédé àsìkò yèmí náà kí yín o gbogbo ìdílé Aláyọ̀ bàbá wa ọlọ́jọ́ ìbí wọ́n ní ẹ̀mí yín ó sì ọ̀pọ̀ ọdún láyé wa mí o Aláyọ̀ wa ẹ ò ní rí bànújẹ́ láíláí àwa láyọ̀ o bẹ́ẹ̀ ni o DNA wa nù. wọ́n mi bómi Crystal wọ́n tẹ love rẹpẹtẹ sí a kò dín kan. Àyà ni àfi tí ó bá lé o àti Sade Balógun á ka 5 lines ń bẹ ẹ ò ní ṣe oríire kò tí ì sí Arabic nínú Nàìjíríà education ẹ fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá run Ọlọ́run kò ní fún yín ṣe àṣẹwàá púpọ̀ ẹ̀yin tí ẹ bá gbà á lérò máa ṣòfò dànù ni ṣe é rí orílẹ̀-èdè tí mùsùlùmí ti ń ṣe ìjọba tó gbádùn rí ni sáà ti ka 5 lines mọ́ mi ọyẹ kò ní yẹ ẹ lẹ́yìn fact 5 lines tá a kàn yẹn gan ó ti sọ owó tẹ́ ẹ fẹ́ sọ. Mọ́mí Esther Sọ́sàn àwọn ní ẹ̀kú iṣẹ́ my dear brother God bless you my dear mommy wọ́n ní Ọlọ́run á máa bá yín ṣe àmì Oòduà nation no going back Ṣòrẹ́ ní òun kì í ṣe Yorùbá nítorí ẹ̀ àfẹ́ àwọn ènìyàn burúkú bíi Ṣòrẹ́ ńlẹ̀ Yorùbá. Mọ́mí Stella Ogunbaju lẹ́ẹ̀kan sí wọ́n ní no space for Sharia law in Yorùbá land àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa àmín fire. Àyà ń wojú mi ní mo ti lọ rí bàbá jìnnà bẹ́ẹ̀ náà ni àtúwáìtì mi olórí ọ̀dọ̀ bá mi ní kí alálẹ̀ bá wa dáwọ́ ogun dúró lórí àdàmọ̀dì ìtàn tí àwọn ènìyàn ń sọ nípa ìtàn ẹ̀yà Yorùbá o. Ọ̀gbẹ́ni Bobby àtàyà ẹ kú ètò aláyọ̀ ọjọ́ àbámẹ́ta tòní you all remain blessed with you too. Àtàdépọ̀jù Adémọ́lá aláyọ̀ wa wọ́n ní aláyọ̀ wa ọjọ́ oore South Africa pé àṣìwèrè wọn ti gbàgbé ní aláyọ̀ wa wọ́n ní òbó máa tó nà wọ́n ọ̀bọ ni o ẹ má bínú ọ̀bọ máa tó nà wọ́n Nàìjíríà sí wọn lóore rí bẹ́ẹ̀ ni àwọn amúnisìrègùn gọ́nsán aláyọ̀ wa gọ́nsán jọ. Mami Christiana Mustapha I love you ma wọ́n ní òbí kò ní rẹ̀ yàn mí o ní ọjọ́ ajé abáwa abá gbogbo wa gbé tọkọtaya tọmọ tẹbí tara àmì o ajé owó ajé ọmọ kò ní wọ́n wá o gbogbo wa o òbí ẹ máa lọrí ẹ ní lọ àlọdẹ àmì o. The king for news wọ́n gbádé lẹ̀lẹ́ lórí wọn ní amúwá ẹni sí Ọlọ́run lóhùn sí Ọlọ́run lọ́ba ọba àwọn ọba. Àtàbíọ́dún Adéyẹmí wọ́n ní mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀fọ́ ríro kò sí ẹ̀fọ́ tó dàbí ẹ̀fọ́ wọ̀ọ̀rọ̀wọ̀ mọ́ mi ọlọ́wọ́ síbí àbí bá mi ní orúkọ yín ó dáa jẹ́ ń pè yín bá mi orúkọ ọkùnrin ni mò ń wò yìí ọkùnrin ní àmọ̀mọ́ mọ́wọ́ síbí bẹ́ẹ̀ náà ni àti Juliet Oníṣadé wọ́n ní olóníṣadé ni olóníwà ń bẹ mọ́bìnú Oòduà nation straight away no room for Sharia law in Yorùbá land 100. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ inú mi dùn mú dọ́dọ̀ yẹn mo ti ń gbóòórùn wa ẹni wọ́n ní àpò ìsinmi ní o gbogbo ẹbí aláyọ̀ Yorùbá history must not die ẹ jẹ́ kí gbogbo wa máa sọ ìtàn ẹbí wa fún àwọn ọmọ wa bẹ́ẹ̀ ni o ká dá wọn jókòó báyìí ká máa sọ fún wọn tí a kò bá sọ fún àwọn ọmọ wa ara ìtàn
ará ìta ni yóò sọ ìtàn kíntàn fún wọn o Oòduà nation no going back jẹ́ mo wá níbi mẹ́jọ lé ọ̀rọ̀ yìí ó dùn mọ́ mi bẹ́ẹ̀ náà ni bá mi Olùyọ̀mí Olúwọlé wọn ni my good friend Bobby bá mi lẹ́jọ́ hope all is well with you, all is well. Abba, why people are like this saying someone who is alive is dead, what are they gaining from this? Oma Wagao Yorùbá nation no going back Rotirian Olúwọlé from Eastern Texas. Mo rántí fi yọ̀ mí sí ó dáa mo ti fi sí báwọn bá mi wọ́n bínú àti Oyèyẹmí Sàlámù ní Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀ akú ìsinmi tòní mọ́ mi akú ìsinmi o wọ́n ní àṣẹ ọ̀pọ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè àmín. Ikú lè rí ẹ̀ṣẹ̀ ìwúlẹ̀ wọn fún apànìyàn ó pààyàn ní ẹ̀pọ̀ náà o wọ́n ní Yorùbá nation ní ọ̀nà àbáyọ no sharia in Yorùbá land in capital letter wọ́n tẹ love sí ni. At Precious Sisi Èkó wọ́n ní good day Yorùbá nation no going back wọ́n tẹ love àti nǹkan ìpanu ránṣẹ́. Mọ́ọ̀mí Oyèyẹmí Sàlámù lẹ́ẹ̀kan sí wọn ní dádì o wá pẹ́ láyé dádì wa ẹ jẹ́ wọn mọ́ o ní àṣẹ Èdùmàrè kẹ́ ẹ pẹ́ fún wa wọ́n tẹ love sí yín o. Báàmì Dáṣọlá ní kí bẹ́ẹ̀ náà ni báàmì Kẹ́hìndé Òsèní Sàlímọ̀ wọ́n ní bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ dákun o ẹ bá wa sọ fún bàbá wo lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá owó bàbá dá mi pé kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ìlú Ìlọrin o ó dà wọ́n gbọ́. Gàgà pàápàá jùlọ láàrin àwọn àfáà yẹn o. Àmì Mọ́tọ́lá ní Telepathy Martins ó ti yé wọn. Wọ́n tẹ love rẹpẹtẹ sí mi wọ́n ní love you loads ọ̀gá Bobby o ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run á máa kún yín lọ́wọ́ ní gbogbo àdáwọ́lé yín àmì o ọ̀rọ̀ yín náà flashy ní ọkàn Ọlọ́run lọ́kàn yín lẹ́fẹ̀ẹ́ sàn. Ó dà gbogbo wa náà la wà lọ́kàn Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mọ́mi Alhaja Kudirat Wahab wọ́n tẹ love sí a mo rí àgbàdo òjò ó jìnnà Toronto àgbàdo oko bàbá àgbà. At unique baby girl wọ́n ní ṣé yí akólòlò bó pẹ́ títí akólòlò rẹ̀ ó pè bàbá but ilé ló ń wó kiri náà onírọ̀ òṣì owó àwọn tí àdólóró pa ń kọ́ wọ́n fò lè ṣe òmọ́ mi máa ń balẹ̀ jẹ́ lìsì. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ lọ́ọ̀sì a tó gbọ́mọpọ̀n 100%. Àyà ní ọ̀bọ ń gbọ́ bọ́gọ̀ pẹ́ ọ̀bọ lọ́ọ̀fù yẹn gbọ́ bọ́gọ̀ pẹ́. Bẹ́ẹ̀ náà ni àbá mi mẹ́gọ̀ la wọ́n ní òbí tìǹtìà èmi náà ń bá yín jó ijó ọpẹ́ àti ijó ayọ̀ yìí o ẹ kú ọjọ́ mẹ́ta ní gbogbo ìdílé aláyọ̀ àmísí yín o ayọ̀ àti ọpẹ́ kò ní tán ní ilé ẹnì kọ̀ọ̀kan nínú wa mí. Àti Kẹ́hìndé mọ́ mi ní Bobby mi mo mọ̀ Yorùbá nation term of hand gbogbo stanza mẹ́rẹ̀ẹ̀rin Yẹmisí Eastern Texas mọ́ mi mo máàkì yín ní 101/100. Àtolútósìn Sọ́nùbí wọ́n ní ẹ̀ka alẹ́ o Bobby mọ́ mi ẹ̀ka alẹ́ o mo pàṣẹ àrùn Ebola sórí àwọn ajínigbé owó wọlé àṣẹ onímọ̀ rántí lánàá ajínipa àti àwọn alábọ̀dé àmín lórúkọ Jésù àmín fire. At Evangelist Ọ̀kájáde Sọ́lá wọn ní happy birthday to you ṣàgbọ́ ọdún kan báyà mi Dáṣọlá wọn kí yín olórúkọ Jésù congratulations wọn tẹ love rẹpẹtẹ sí wa. Dorcas Kazeem wọn ní kí ló dé tí ṣe yìí wá ń ṣe àtúbọ̀tán ìjọba rẹ̀ báyìí àwọn Fúlàní yìí kò ní dìbò fún ẹ ṣe pẹ̀lẹ́ yé gbàbọ̀dé fún ìran rẹ̀ Yorùbá nation retí rẹ̀ ní kíákíá a kò fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá wọn tẹ love sí àti nǹkan panu. Àmì Martin Adébọ̀wálé wọn ní kò sí irú DNA tó jọmọ́ ti Yorùbá kò jọ kò sí lè sí. Atesta Dada, when you praise the Lord, you are still alive in this world, on this earth. I thank God for your good news and I wish you more long life with good health and happiness for you. For those who plan to make people sad, sadness will be their portion according to their wish for you. God will continue to protect you. Ẹ jẹ́ á sọ amen. Àdúrà ní 5 line mo fẹ́ kà ń bẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n mo kà tán. Bẹ́ẹ̀ náà ni àti Sálíbákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM bàlá ńlá la ni sí Arabic jẹ́ ọ̀kan ní èdè Nàìjíríà ni. Mami Queen Christiana Sheba wọ́n ní ó bí ẹkú ìsinmi òní o àti gbogbo ilé aláyọ̀ ilé òmìnira wa ń retí rẹ o a kò fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá o Oòduà nation going back ọ̀sẹ̀ tuntun yìí á tu gbogbo wa lára o Mama Sheba Minnesota USA wọ́n tẹ lọ́ọ̀sì mo rí nǹkan èrè oko ní rẹpẹtẹ. Àtàbíọ́nù Òsínàwọ̀ mọ́ mi ní òbí àtàyà ẹkú ètò Ọlọ́run ní tó mo sì kí gbogbo àwa ọmọ ẹgbẹ́ aláyọ̀ yìí wọ́n ń kí gbogbo lé o àsìkò ìsinmi òní o Bobby yóò dáa fún yín pẹ̀lú ìfẹ́ tí ẹ ní sí gbogbo àwa ọmọ Yorùbá mo nífẹ̀ẹ́ ara mi nù tí n bá ti nífẹ̀ẹ́ Yorùbá á dúpẹ́ lọ́wọ́ yín o àìdúpẹ́ ara ẹni nígbà tí ògo ilẹ̀ Yorùbá bá ṣẹlẹ̀ àníwá gbogbo wa ti àmì wọn tẹ love rẹpẹtẹ Yorùbá love bẹ́ẹ̀ náà ni mo padà sọ́dọ̀ bá mi Martin Adébọ̀wálé wọ́n ní mistake ní gọ́vnà yìí báwo ni state àti federal sì jẹ́ ìkànnà ẹjọ́ ẹ jẹ́ lọ yẹ sabuké rẹ̀ wò bóyá ó pàṣẹ. Ibà màámi mo ti dọ́dọ̀ yín o mo rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀ ń dùn dọ́dọ̀ yín wọ́n ní ibà mo rí Ọlọ́run ní ìdílé aláyọ̀ àyà please pardon my utterance olè ibú ní bàlá Mohammed yìí o gbogbo rògbòdìyàn ìfẹ̀míṣòfò yìí kò sẹ́yìn rẹ̀ bẹ́ẹ̀ ní ara wọn nìyẹn àwọn aláfẹ̀yìntì wọn nìyẹn ń lò pé gbogbo Fúlàní àfẹ̀míṣòfò àgbáyé wọnú Nàìjíríà inú ogun yẹn náà la sì wà yìí àló ní àwọn lẹ́tọ̀ọ́ àti gbébọn àwọn àgbẹ̀tàn pa ò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ náà ni at Akintola Janet mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby nípa DNA Yorùbá àwọn òyìnbó kan náà gbé sórí agbágbé o ní gbogbo wọn bá gbé mọ́ mi látara àwọn tó gbé náà ni mo tún fi rántí mo ti fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tipẹ́ tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń gbé káàkiri ní ìsìn láwọn òyìnbó ẹ̀mí ò mọ̀ tán rí mbẹ́ o kásá sọ̀rọ̀ àwa torí ìwúlò bẹ̀ làwọn máa wá kiri máa ń ṣe benefit
lórí wípé Yorùbá ti fọ́n káwọ́ àgbáyé wọ́n ní gbogbo wọn ń ṣe lára wọn jẹ́lọ́ọ̀sì ni o àti dúdú àti funfun wọn wọ́n orógùn ẹ̀ ṣe àwọn benefit inú ẹ̀ náà wọ́n fẹ́ wá kiri ẹ̀rí tán ni ń parun ń pa gbogbo ẹ̀ kò mú èèyàn ní depression. Máàmì Yẹmí Ìgè mo rí yín ọkàn mi balẹ̀ wọ́n ní ó dìgbà tí ìjọba bá ṣe òfin kan láti ṣe ìdájọ́ fún àwọn tó ń gbé fake news ìdí nìyẹn ó ní ìròyìn tí mo máa ń gbàgbọ́ ó sì ní ìròyìn tí mo máa ń fẹ́ gbọ́ báwo wọ́n ṣe ń gbé ìròyìn ikú fún báwo ni wọ́n ṣe ń gbé ìròyìn fún ikú fáláàyè. Bámi Táyọ̀ Àjàyí wọ́n ní when I remember the pine of the 5 engineers in Ebonyi I remember David Umahi. Bẹ́ẹ̀ náà ni when I remember the pine of nurse in Ebonyi I remember Dave Umahi. Everyone around them should know that they should be careful. Ibà màmí Ọmọwùmí wọ́n ní ìwọ mùjẹmùjẹ bàlá ó tún fẹ́ gbé wa wọnú làásìgbò mìíràn ó fẹ́ invariably or indirectly gbé Sharia education law wọlé Arabic Islamic Sharia they are interwoven. Bàlá ìgbẹ̀yìn ayé rẹ̀ máa korò ju ewúro lọ láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ni àṣẹ ìwọ ni yóò korò bí ìwọ torí adùn ní gbẹ̀yìn ewúro adùn olè gbẹ̀yìn tiwọn láwọn Fúlàní yẹn bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ ìyá lọ́dọ̀ mọ́ mi mo súnmọ́lá Olúwo tìmí nìkan bọ́bí mi mo wá o mọ́ mi busy nù mo rí gbogbo nǹkan èrè oko tẹ́ fi ránṣẹ́ pàápàá jùlọ kíwì ó dùn mọ́ mi. Ọlọ́ládé mi Àṣàkẹ́ Adéyẹmọ ó ní oníṣẹ́ṣe púpọ̀ láàrin àwọn olóṣèlú wọn kan kì í sáláriwo ẹ̀dá ni pàápàá jùlọ èwo rè nínú wọn tí kò dọ̀gbọ́n sí i láti dé ipò gbogbo wọn kàn fi ẹ̀sìn àjòjì bojú ni. Àtàbíọ́dún Àṣàbí Àgbóṣàṣà wọ́n ní in fact just yesterday I read it internet they don't see anything because it was the first creation and it was found on Yoruba in the world that meanwhile we are special people. Adéwálé Ṣọlá wọ́n ní òbí ẹni pàtàkì mo máa kí ọ pé àmàkọ́ atótónu ní ti ọkọ̀ ojú irin yẹn o ó yẹ kí wọ́n ní àmì fún ọkọ̀ ojú irin tó wọ́n ń pè àti wọ́n ń pè ní railway crossing for vehicle to stop to give railway to pass. Àwọn àjọ ojú pópónà wọn ló kùnà bẹ́ẹ̀ ni ẹ ṣeun ṣe wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu first time tí máa rọwọ́ nínú kọ́mẹ̀ntì rẹ o. Mami Agnes Shelle wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for sharing all these powerful pictures with all the information Mami àìdúpẹ́ ara ẹni thank you too for coming. At Professor Kòfowórọ́lá Àrínọlá àní Professor láàrin wa Mami Àrínọlá wọ́n ní Yorùbá gan ni ojúlówó ẹ̀yà ọmọnìyàn adìẹ funfun wa tí ò mọ́ra rẹ̀ lágbà àwa ni ìmọ́lẹ̀ àti ògo gbogbo adúláwọ̀ àkókò ti tó fún àwa ọmọ Yorùbá nílé àti lẹ́yìn odi láti jí Ọ̀yọ́ ilé àti gbogbo ilẹ̀ Yorùbá dìde padà báyìí o òmìnira orílẹ̀-èdè Yorùbá yóò wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà lágbára Elédùmarè àṣẹ wàá. Mami Agnes Shelle wọ́n ní Obi how do you come across all these powerful fundings you are really appreciated you love me I love you you love me I love you. Bámi Táyọ̀ Àjàyí wọ́n ní Nigeria Super Eagles won the 2026 World Cup thanks to the Senate that put their money in the budget. Miracle budget of change ire o. Àti Mary Àjàyí mọ́ mi dáadáa ẹ̀kọ́ ọdún mẹ́jọ Ebola ní kọ́lọ́mbà àdé Ebola sáárín àwọn wèrè yìí àwọn ajínigbé àwọn agbésùmọ̀mí. Àti mo ní Sọlára man I love ìran mi wọ́n ní Obi ẹ̀kú ìgbìyànjú àyà wa ń kọ́ wà ń bẹ́ àdúpẹ́ pé Aláàfin lọ Brazil ṣùgbọ́n kó má ṣe iná ọ̀tẹ̀ tó gbé síkùn ló dá sílẹ̀ níbẹ̀ àmọ́ mi kò bọ́ tẹ̀ dé ẹjẹ́ mọ́kàn kó nú ọ̀tẹ̀ I love ìran mi ire kaviti I love ìran mi tí gbogbo ẹni tó bá sì love ìran mi I love her or him too. Àti Rọ́fíàt àmọ́ wọ́n ní ó yẹ kí wọ́n máa pa àwọn tó bá ti ń fi ipá bá wọn lò pọ̀ kí wọ́n kọ́kọ́ gé banana wọn it's sad. Máàmí dúró olúwa tún mi ṣe ẹyin mò ń dúró dè látàárọ̀ n ò rọ́wọ́ inú kọ́mẹ́ǹtì o n ò rí ní o as at the time tí mò ń ka kọ́mẹ́ǹtì gbogbo kọ́mẹ́ǹtì tá a rí la lò pátá. Omiyé mẹ́sàn o ọ̀rọ̀ omiyé máa lálà ó ti mọ́ omiyé tèmi nítorí ogun jà níwòrò ogun mú tètè rúté ogun jà níwòrò ogun máa mú mòrò yẹsẹ̀ sọ ó dá ogun níjà ọ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dẹ̀ já bẹ̀rẹ̀ níbi tá a yá fi ilẹ̀ sí o ó dá mú kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ wá nǹkan jókòólé ẹ wá nǹkan tẹ́ẹ̀fì ẹ mọ́ jókòólé nǹkan kan jàre ẹgbẹ́ wá jókòó tẹ́ jókòólé kẹ́ ẹ wá nǹkan tẹ́ẹ̀ mọ̀ sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ bá dénú yín báyìí ẹ bá pín kọ̀ǹdíṣàn mẹ́ta náà ni bọ́ bá dilẹ̀ bá dénú yín ẹ bá pín fáwọn olólùfẹ́ yín kì í ṣe tipá tí kò ṣùgbọ́n be generous with good news àìmọye ìròyìn fògànà lórí agbágbé àìmọye ìròyìn fèkì èmi lè fọwọ́ ẹ̀sọ̀yà fún yín pé kò sí ìròyìn àgbérí àmọ́ ṣe mistake o mistake yàtọ̀ sí fake o mistake fake wọ́n jọ ní ke nínú ni ṣùgbọ́n mistake táwa tún wá máa ń ṣe a tún máa ń padà wá bá a bá ti pàkíyèsí ara wa sí tàbí tá a bá rí èèyàn tètè pàkíyèsí wa sí a wà á ṣe àtúnṣe lójú agbágbé náà ní pápá àpamọ́ sọ pé ó ti lọ ìwọ náà jọ gbogbo mistake tó o bá ń ṣe ibi tó bá ti ṣe ní kó padà sí kó rè ṣe àtúnṣe o wọ́n ló ti lọ mọ́ ṣe mistake ní ilé olókè méjì kó wàá rè ṣe àtúnṣe ní bọ́ngálò ìrọ̀ padà síbẹ̀ náà kó lọ ṣe àtúnṣe ń bẹ̀
wọ́n lò ti lọ kì í lọ o ọba lọ ìgbà tí ọba fi padà bọ̀ Abidjan ni o a máa dirú dìgbà o yóò dáa fún àkùnrin yẹlẹ alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní ẹ bá pín ọba dénú yín ẹjá bẹ̀rẹ̀ láti Ogun State láàrin Yayi àti Iyabo wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ kò bá kùngbè síra wọn mo ní kí ló fà á sàn jẹra wọn lówó ni wọ́n ní the All Progressive Congress governorship candidate ìyẹn l'Ogun State fún 2027 Senator Solomon Adeola àti Senator Iyabo Obasanjo a former APC governorship aspirant ni wọ́n jọ kọlura wọn lánàá lọ́jọ́ Sunday wọ́n náà fẹ̀sùn kanra wọn wọ́n ní ó ń demand the refund pé ẹbọ ń gbé o wọ́n ní sóòrí lórí receipt ni wípé it's not refundable owó kíni gan expenses she incurred during her governorship campaign wípé gbogbo owó tó nọ́ngbà tó ń campaign ni o tẹ̀yìn lẹ pé òun ẹ̀yìn lẹ sì fi dáhùn lójú pé òun gangan lòun ó wọlé. Adeola, popularly known as Yayi and chairman of the Senate Committee on Appropriation, said in a statement signed by Special Advisor on Media Kayode Bandalung Odunaro that Obasanjo recently claimed she left the APC for the People's Democratic Party because he reneged on promise to refund her campaign expenses. Ṣé Yayi sọ fún pé kó gbà fún ni? Sí primaries ni ẹja agbodele. The senator described the alleged demands as insulting, saying it showed that the former commissioner for health, who has since defected to the PDP and emerged as the party's Ogun Central senatorial candidate. Kò tí ẹ̀sùn nǹkan ló tún imagine fún PDP governorship kìíní. So ó lè ṣe senate. Ṣé wọ́n sọ àǹtí ẹ̀ ń sọ lọ́jọ́ sí pé senate kan ló ń wá ṣe o, ń tán pè fún governor. Ó ní senatorial candidate náà fi ṣe ní PDP tó padà sí náà tí ò bá ti dúró ní APC kan fi ṣe senatorial candidate náà fún 2027 election was interested in state treasury rather than public service pé kò wá serve owó ti ranjú mọ́. Pé Adeola was quoted as making the remarks while addressing the council of Iyalajes and Babalajes market leaders in Remoland over the weekend at his senatorial office in Ilaro Yewa South local government area. He said Obasanjo's alleged demand showed that her entry into the 2027 governorship race was an investment she intended to recover rather than a mission to serve the people. Their intention is driven by personal interest and not the interest of Ogun State. Their intention is clear. They don't mean well for our dear state. They are bitter. They are looking for the state pulse. We are Posura state. One of them said I offended her. She said I reneged on promises. She said she joined the governorship race and failed and wanted me to refund her expenses. That I should refund her dollars and naira. Did I ask her to join the governorship race? The APC governorship candidate said he visited Obasanjo as part of consultations and reconciliation efforts with party members because he regarded her as a respected Ogun indigene who was interested in governing the state, but later discovered that her interest was personal, asking me to refund you to pay back what you have expended on this electioneering campaign is insulting to me. Now you left the party. You left the party not because the party has wronged you. You left the party because you were offered money. You are not a party person. You just want to cash in and cash out. You are being paid. You don't mean well for Ogun State. They are there in their numbers looking for the pulse of Ogun State, Adeola said. The senator further alleged that after failing to secure what she wanted from him and the APC, Obasanjo Iyabo turned to the PDP governorship candidate Ladi Adebutu in pursuit of similar personal benefit. He added that the time will come to reveal more details, saying her own public comments were sufficient to expose what he described as a political dishonesty. Adeola also addressed the legal challenge against his emergence as the APC governorship candidate, alleging that his political opponents were behind it. He maintained that those challenging his candidacy will fail because they face more fundamental legal hurdles. Based on existing legal provisions and court judgment, politicians who defected to another party after May 10, 2026 are not qualified to contest the forthcoming election. We all know when these people left the APC for the PDP by law. I make bold to say they don't exist for now. They still have two factions that are still in court and no one is recognized. It can go either way in the days ahead. Are driven by no other thing than personal interests.
not the interest of the people of Ogun State. Their intention is clear. They don't mean well for their states. They are bitter. They are looking for the state boss. They are looking for state boss. Because no one only mo share, only got mo share kuda, only mo down, mo renege, no promises. Olóògbé governor, ó fail, olówó tó ná ní dá padà. Ó wá sọ pé kí n dá dọ́là àti náírà padà. Ṣé mi mo ní kó gbé governor? Because I was just looking at her, I refused to make any response, and I think I must make it clear. I visited you like a respected Ogun State individual that showed interest to govern this state, and I thought you meant well for this state. But rather, I discovered that it's just for personal gain and interest. That is why you want to serve. By asking me to refund you, to pay back what you have expended on this electioneering campaign. First and foremost, I find it insulting. Yes. I find it insulting. Now, you left the party. You left the party not because the party has wronged you. You left the party because you are offered money. You are not a party person. You just want to cash in. And you are being paid weekly for whatever you are doing. You don't mean well. And they are there in their numbers, looking for the pulse of the states to run us dry. They don't believe in the development of the states. They are choosing to go this path to blackmail and everything. No interest. But there's more. According to the recent judgment, also, anybody who is not a member of the party by 10th of May cannot run any election. Amotota will join. Amotota resign. Amotota announce. We are waiting for them. They should buckle up. There is no party in PDP as we speak. I make bold to say they don't exist. And we are going to speak. Yes, they don't have a political party. There are two factions of the party, and no one is recognized. They are still in court. It can go either way. One not baby low cost. All I want here. Oh, follow my Bobe. Oh, they are going to court. I want our leaders who are the one behind my court case. Responding, Obasanjo described Adeola as a liar. Bokuroni who lacked integrity. Pé kò yẹ láti jẹ gómìnà ìpínlẹ̀ Ogun State. She questioned why he allegedly continued to call her and later offered her money to remain in the APC if he considered the request for a refund insult. Nígbà kan offer yín lówó sẹ́yìn gbà. Gbà lẹ ṣe kú ńbẹ̀. Kí lẹ wá ń béèrè refund fún? Èyí tán offer yín lọ́fẹ̀ẹ́ gbà pé kẹ́ dúró. Ẹ wá fẹ́ gba owó refund pé ẹ ní dúró. Ẹ ní dúró wò tó. My supporters, Iyabo Obasanjo Bello, asked the senator for three things. The first is the Senate seat, nínú ẹgbẹ́ APC. The second is the refund of what I spent. And the third is inclusion of my people in his campaign. Kóhun tó lè join, kóhun tó lè dúró padà nínú ẹgbẹ́ APC. I told him that whatever he comes back with of these demands, I will explain them. He did none of the three demands and didn't even speak to me again until he tried to call me after I left the party. He called and I didn't pick up and he offered me money. If he thought it was insulting, why did he offer money to me not to leave the party? You know, say gbangba wọ́n ti fún yín bá gbà kẹ́rẹ̀ kó ń bẹ̀rù pé ó dá owó yẹn o tán fún yín láti dúró nu party ẹ ti fi kájú owó mi owó tẹ́ ná. The three people that made the request are I made no demands and I told him he didn't have to do it all, but he should let me know what he would do, she said. Ẹ wò bá ṣe ń fi wá ṣe dúnàdúrà lẹ́yìn ìtàgé. Obasanjo had in January signaled a return to active. Wọ́n sá ti kó ń bẹ̀ báyìí. Wọ́n fẹ̀sùn kara wọn. Wọ́n láwọn gbéra àwọn lọ ilé ẹjọ́. Mo ní wàhálà àgbò ní ó pa láìsí wọ́tà. Kò sí tó kàn wọ́n bẹ́ẹ̀ jẹ́ sáré yà ní ọ̀rọ̀ tó ká wa lára. Ẹjẹ́ àyà ní Kwara. Oríṣi ìròyìn méjì àbí mẹ́ta kọ́ la mú wá. Ẹjẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá Sunday Igbo àti ìró ẹkùn tán lọ sí Kwara. Wọ́n ti gba àwọn tọ́yàyà. Wọ́n gba àwọn tọwọ́ tẹsẹ̀ bó ti jẹ́ wípé ìfura lóògùn àgbà. Pánsá òfura, pánsá já o, àjà òfura, àjà jìn. Onílé tí ò bá fura ó lè ní oko, ṣùgbọ́n àwa nífura. Bẹ́ẹ̀ náà ni àtúnlóògùn, àtúnlọ́lọ́run. A ní Jésù Kristi. Ìró ẹkùn gbogbo ẹ̀ ló pé bẹ́ẹ̀.
ó rẹ̀ ẹjẹ́ wá gbọ́ lẹ́nu àwọn ará Kwara tán sọ wípé ogun banditry ti yà wọ́n, ó ti da lérú míì, àwọn ti boru pẹ̀lọ́kọ àwọn ní ìsìn yóò ti máa lọ oṣù 6 ọkọ sì ń dọ́gbọ́n ṣàgbèrè ń ta ẹjọ́ ẹbọn tún ṣe mo ní sẹ́yìn ló kàn wọ́n ló kàn ó wọ́n ńlá rẹ̀ náà ni o. Wọ́n ní community leaders in Latana Patigi local government abẹ́ẹ̀rí kan tá a fi hàn yìí yóò ti tọ́sẹ̀ 2 sí 3 ní ìsìn tí gbogbo èèyàn tán ti sá lọ kó ń lù táwọn ọlọ́pàá ń fi hàn wá wípé àwọn òrìrú ẹ̀rí o. Ṣé ìṣe kíní kan wá ó lọ́wọ́ nú gbẹ̀mú ti gbàgbé. The residents have appealed to President Bola Tinubu to intervene urgently, warning that the agrarian community pé àgbẹ̀ làwọn ń ṣe o kébí mọ́ pa gbogbo Nàìjíríà o could be wiped out if the worsening insecurity is not immediately addressed. The appeal was contained in an open letter addressed to the president and obtained by àwọn oníròyìn nílọrin o, signed by the secretary of the Lata Youth Association, Tawood Desco, on behalf of the community. The letter accused the federal government of failing to halt repeated attacks that have turned the community only access road into what residents describe as death trap. Wípé the only access road táwọn ní náà làwọn wèrè ti dúró sí tán ti mọ́ jiyàn lórí. The community said it had endured kidnappings, armed robberies, extortion and invasion of farmlands for more than 2 years, but lamented that the frequency and brutality of recent attacks had pushed residents to breaking point. Wọ́n ti sá lọ tán. With a heavy heart and a deep sense of urgency, we write on behalf of the good people of Lata community to cry out for help. We are under siege. Our lives and livelihood and very existence are being threatened daily by armed bandits. Only your intervention can save us. The letter read. Àwọn èèyàn ní kí ló dé tàn sí kọ́kọ́ kọ́ sí gómìnà wọn. Wọ́n ní kò tán bí ò tán tí gómìnà náà tó kọ́kọ́ ń ṣe kúndúkúndú òun ò dá ìró ẹkùn. Ó mọ̀ nídìí ìrànlọ́wọ́. Ẹni tí ẹ̀gùn bá gún lẹ́sẹ̀ ní mọ̀ọ́mọ́ sí láńkálàńkà ìwọ sí ti dúró dáadáa tọ́ alábẹ́lọ̀. According to the residents, only 40 bodies were recovered for burial nínú àwọn tí wọ́n pa nínú 65 tán sọ wípé reportedly tí wọ́n pa rí bọ́dí àwọn 40, while the remaining victims are allegedly taken away after the bandits overpowered the hunters with superior firepower, including AK-47 rifles and other sophisticated. Wọ́n náà kúkú rí bí ṣe ń ṣẹlẹ̀. Wọ́n ní ìdí ìrànlọ́wọ́ abẹ́ Kwara náà sí wà. Ṣùgbọ́n èmi lérò pé ààrẹ olódòdó ó gbọ́ wọn. Ẹ jẹ́ wá sáré yà ní àwọn tán náà kó ọ̀kadà wá láti Saudi tán kówó wájàre tán wá fi ra ọ̀kadà. Mo ní kí ni ọ̀kadà fẹ́ ṣe nínú gbogbo tó wà nílẹ̀ yìí. Àwọn ònìkan mọ́ ṣèrànlọ́wọ́ fún yín, ànìkan mọ́ ràn yín lọ́wọ́. Èwo wá ní tọ̀kadà tẹ́ ẹ kó jọ yìí? Èwo ní tọ̀kadà tẹ́ ẹ kó jọ tá a sì ń páláriwo wípé ọ̀kadà ẹ̀ àtepo rẹ̀ tán bá lè gbà á kán ká gbogbo ẹ̀ lẹ́nà for now wípé wọ́n tètè rí àwọn wèrè bandits nítorí lifeline wọn lọ́kadà àtepo tó ń rọ sí. The Kwara State government has commended the Kingdom of Saudi Arabia for supporting a livelihood empowerment program that will provide motorcycles, tricycles, vocational training, entrepreneurship support to 970 vulnerable Nigerians in Kwara State and the Federal Capital Territory. The state government gave the commendation on Sunday during the official distribution of motorcycles and tricycles under the Transformative Skills and Livelihood Empowerment program funded by the King Salman Humanitarian Aid and Relief Center, implemented by the Abubakar As-Sida Philanthropic Home in Ilorin. One philanthropic home kan ní Ilorin. The Deputy Governor Kayode Alabi, while speaking at the event, described the intervention as a life-changing initiative that aligns with the state government's effort to reduce poverty, promote self-reliance, and stimulate socio-economic development. Mo ló dáa bẹ́ẹ̀ ṣùgbọ́n tí ọ̀kadà ẹni kẹ́ bá wa yẹ̀wò dáadáa. Tí ọ̀kadà ní kẹ́ bá wa yẹ̀wò mi ò mọ̀ tí mo ṣe ń sọ̀rọ̀. Tí ọ̀kadà ní kẹ́ bá wa yẹ̀wò kò ní ìdí ọ̀kadà ẹ gbogbo ẹ̀ ṣe tricycle. Àwọn bandit ò lè lo tricycle. Ẹ gbogbo ẹ̀ ṣe tricycle. À ń gbòòrò wọn di ẹyin lọ́wọ́ kú. Ẹni wọn jẹ́ kẹ́ rakitan lọ́jẹ̀. Gbogbo tó ní í ṣe pẹ̀lú ọ̀kadà ní ìsìn àti bó ṣe ń ra epo sínú ẹ̀ gbogbo ẹ̀ ló yẹ ká gbé gidi náà for now. Kọ́wọ́ tètè kọ́kọ́ bá àwọn wèrè yẹn. Torọ́ ọ̀kadà ní lifeline wọn. Ṣé mo wíire? Ó tún wá bọ́ sígbà tí USA láwọn ò sẹ́ndì owó ìrànwọ́ kankan sí Nàìjíríà mọ́ pàápàá jùlọ fáwọn Kìrìsìtẹ́nì abẹ́wà rí báyìí àwọn mùsùlùmí ń jẹun láti wọn ń gbowó ìrànwọ́ wọlé ní ìsìnkú sẹ́ni tó kọ̀m̀pléènì o
bó bá dé tán ẹ mọ́ complaint àná o ẹ jẹ́ àtẹ̀ ìwájú àròjọ mùsùlùmí ẹ jẹ́ àyà ní ECOWAS summit ká kọ́kọ́ gbọ́ lẹ́nu ààrẹ igbákejì ààrẹ àwọn náà lọ represent ààrẹ ká tó wá mọ̀ tá gangan lólórí ECOWAS ní ìsìn president wo gangan ló jáwé olúborí tán yàn síbẹ̀ tán yàn sípò àti tí bàbá Fẹ́mi Fálànà sọ nípa xenophobic ẹ bá ń tẹ̀sí. On Afrophobic attacks in South Africa, I wish to join Ghana in strongly condemning the Afrophobic attacks on its citizens and other fellow Africans in the Republic of South Africa. As already mentioned by His Excellency the President of Ghana, ECOWAS should present this matter before the next meeting of the Authority of African Union to send a clear message that this type of intolerance is unacceptable. South Africa should be reminded, while we tread the path of moderation, South Africa needs to be reminded that the freedom the country currently enjoys is due to the liberation efforts of African countries such as Nigeria and Ghana. Directions were met from our scholarship allowances to fund liberation movements in Southern Africa. They should learn to know where their problem lies. Their problem does not lie with fellow Africans who are there to sell their skills. Nigerian government has evacuated our citizens in 7 batches and is prepared to engage more on this matter. ó rẹ̀ káàbọ̀ padà gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ o wọ́n ní pírẹ́sídẹ̀ǹtì wọn ní Senegal Bassirou Diomaye Faye òun náà ló fẹ́ẹ̀ jẹ́ the youngest president ní ṣé gbogbo àgbáyé ní àbí Africa ìjẹ́ àfìsí láfíríkà. Senegal President Bassirou Faye has been elected as the new chairman of the Economic Community of West African States, succeeding Sierra Leone's President Julius Maado Bio. Faye emerged as the new chairman during the 69th ordinary session of the authority. Àwọn kan náà wọ́n jókòó bíi ti UN ni. ECOWAS náà wọ́n milẹ̀ wọ́n AU ni mi wà rí láríjà wọn mọ́. Ṣé AU sì mọ́ sí ti ṣá? Láyé ìgbà tí Gaddafi wà láyé ni mo ti gbọ́ ń pa AU. Ibẹ̀ náà wá ní bàbá Fẹ́mi Fálànà ti second demotion lórí ọ̀rọ̀ xenophobia tí igbákejì ààrẹ Nàìjíríà sọ. Human rights lawyer and senior advocate of Nigeria, Fẹ́mi Fálànà, has called on government of Nigeria and Ghana kan jọ fọwọ́sowọ́pọ̀ to institute legal proceedings against South Africa. Mo ní sẹ́ máa fira yín sílẹ̀. Wọ́n ní kí làwọn wá ń sọ pé kan gbé ẹjọ́ lòdì sí wọn fún. Àwọn ò fira wọn lẹ̀ àwọn tó gbangba sùn lọ yẹ o. In a statement issued on Sunday, Fálànà argued that taking the matter to the African Union will be ineffective, insisting that the only African court that has the legal authority to order compensation and other remedies for victims. The decision of the government of Nigeria and Ghana to report South Africa to the African Union is completely ineffective. Pé African court nìkan gbà lọ ní ká mọ̀ wò bóyá wọ́n síbẹ̀ ẹ jẹ́ wá yà lọ́dọ̀ Ògúnyè Sànù ní àwọn ní agbẹjọ́rò bọ̀dà Fẹ́mi Gbàjàbíàmílà wọ́n gáhùn sí máìkì wípé ẹ wá gbọ́ o àwọn ti gbèjà bọ̀dà Gbàjàbíàmílà ṣùgbọ́n náà fẹ́ sọ àwọn tí gbogbo táwọn ọmọ Nàìjíríà ń sọ àwọn náà ti wá rò dáadáa wípé negligence wà lọ́dọ̀ àwọn ìjọba náà o pé náà wọ́n fi ṣe ojúlalá kan fi sọrí wọ́n ní ẹsẹ̀ wà ń sọ̀rọ̀ dáadáa ní ìsìn ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn jàre síbẹ̀ náà wọ́n ń gbáwájú gbẹ̀yìn ni pé bọ̀dà Gbàjàbíàmílà ò ṣe o wọn gbọ́dọ̀ yẹ wọn lọ́wọ́ ẹ̀sán pé bọ̀dà Jídé Òtítọ́jú sọ̀rọ̀ lánàá gbogbo wọn nìkan yẹwọ́ wọn o mo rò pé wọ́n gbọ́rọ̀ bọ̀dà Jídé Òtítọ́jú náà tún sì sáré wá sọ́dọ̀ Dr. Abati ẹjẹ́ àgbọ́ làbárí lẹ́nu. My view is that at the very least we can allege negligence, and negligence can be costly. Also, negligence is not the same as incompetence. Is that what you are saying? Because at the end of the day, it is still as painful as it is still the administration, it is still the chief of staff that fund this person out, based on the letter written on the 16th by the Ministry of Foreign Affairs that drew his attention to the man parading himself and meeting with diplomats. Indeed, this man received a royal courtesy call from the Shah of Ogbomoso in his office with chiefs. That's Obagandi. I'm telling you, if you see the YouTube and elsewhere, so it's incredible. So before that time, the man was moving around and all that from that 2024 to 2025 until the chief of staff received that communication and said, wait a minute, I didn't issue any letter. I couldn't have issued any. And then immediately wrote a letter dated 17th of October to the DGDSS
and to the Inspector General of Police, calling for the immediate investigation and arrest of the man and his prosecution. That's what led to the man being charged to court in the first instance. So this is not a case of, say, the media, like Premium Times in the Uche Unaji case, certificate forgery matter. You know, do a work and then University of Nigeria and then doing the work and then leading to ICBC now intervening. In this case, it was the government itself that then found out that we've been taken for a ride, and then investigation commenced, and then was started to court. And when it was started to court, the man still didn't want his, criminal enterprise to be blown out for anybody to know, because he was still doing his stuff until, again, the chief of staff, by a communication dated 11th of June, published a public disclaimer. I think that it was in reaction to that public disclaimer that, this man that torpedoed all these things that we've been trying to put up and all that made him to go out and then start making all those allegations. Ó dá wọn jọ ń fà kó tí ì tora wọn ká mọ́ wo ibi tán máa fàdé o. Ẹjá wáyà lọ́dọ̀ ẹni tó ní Wike, iṣẹ́ tí Wike ṣe l'Àbújá ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ gómìnà. Mo ní lóòótọ́ ni Mr. Project ká kó gbogbo controversy tó wà lórí ọ̀rọ̀ rẹ̀ ká kó sẹ́gbẹ́ kan náà. Wike ṣiṣẹ́, kí ló dé táwọn gómìnà yòókù náà ò lè ṣiṣẹ́ o. Ẹni tó ti gbà kan jẹ́ candidate, a former governorship candidate in Bayelsa State, Udengs Iradiri, has said the performance of the Minister of the Federal Capital Territory, Nyesom Wike, in Abuja, has exposed what he described as the poor performance of many state governors. Iradiri, a former president of the Ijo Youth Council Worldwide, said Wike had transformed the Federal Capital Territory within the resources available to him in less than 4 years. Bẹ́ẹ̀ náà ló tún pa owó wọlé kò fi ṣe lórí owó tó ń gbà nínú bọ́jẹ́tì nìkan. In a statement issued in Port Harcourt, the statement read, Wike's performance has taught us that problems of underdevelopment in Nigeria have little or nothing to do with federal government, but a lot to do with many state governors and the local government chairmen who deliberately misuse, misappropriate, and misdirect the enormous resources accruing to their state. Most of these governors have shown no commitment, dedication, desire, or passion to execute people-oriented infrastructure projects capable of transforming their state and improving the lives of the people. And build the bridge till last 1 year. Build one city to me ń wọ́ lọ láàrin ọ̀sẹ̀ kan. Ìkà làwọn gómìnà yẹn o. Ọlọ́run gbogbo ẹ̀bí tẹ̀ ń dàlé olódòdè lórí orí wọn ló yẹ kẹ́ ẹ̀ dàlé. They are only driven by their selfish and family interests, and they see the commonwealth of the state as their personal resources. A Hadiri said Wike's performance had become a benchmark for assessing the impact of President Bola Tinubu's renewed hope agenda, noting that over the past 30 days, the minister and the president have continued to inaugurate ẹ̀wùbọ̀n ṣe ń sí project síbẹ̀ náà opposition ò rí yẹn. Gbogbo àwọn gómìnà pátá náà ó jẹ́ pé abẹ́ àṣẹ àwọn náà ló wà. Nígbà jẹ́ pé abẹ́ àṣẹ àwọn náà wà. Ẹgbọ́ bò láṣẹ sí ọ̀rọ̀ ìṣí. Gbogbo blame tán dìlé olódòdè lórí. Wọ́n láwọn gómìnà ló yẹ kán gbé ẹrù yìí. Wike's project are designed to touch the lives of common people, develop rural areas, and make everybody see and enjoy the true dividends of the Igbo ló ti ń rówó ṣe gan-an. Torí bàbá wò dáadáa Àbújá náà state ni. Ó lè mọ́ ní gọ́vnà lóòótọ́ ṣùgbọ́n bí gọ́vnà torí ẹ̀ ní ipò mínísítà tí Wike jẹ àti anybody tó bá ti jẹ minister of FCT ipò wọn máa ń yàtọ̀. Alákọ̀ọ́kọ́ wọ́n represent ààrẹ olódòdè ni. Gbogbo nǹkan bá ṣe ààrẹ olódòdè ló ṣe. Secondly, bí ipò gómìnà náà wà. Owó iná sì ní iye tán ń gbá àbí allocation tán gbà tí ìṣe pé tàbújá ju ti everybody lọ. Bá a ṣe gbọ́ gan, wọ́n ní Rivers State ló ń gbá allocation jù. Èkó náà ń gbà. Èkó náà ń ṣe bẹ́bẹ́. Sanwó-Olú gbìyànjú. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní OT náà try. Ẹ wá gbogbo àwọn yòókù. Ṣé tọ̀sùn ni ká sọ? Ṣé ti alágídí agodi ni ká sọ? Èkìtì ńkọ́ àti ẹ̀mọ́ development kankan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Oǹdó ńkọ́? Ògùn náà gbìyànjú tàbí ọbíọ́ toró súnmẹ́kò. Ibo tún ni? Kwara. Wọ́n gbìyànjú náà. Wọ́n tàbí ọbíọ́ wọ́n rí owó ìrànwọ́ gbà láti Saudi. Imagine ehun tí Wike ń ṣe. Kí ló fi yàtọ̀ sí? Kò dówó tẹ́lòmíì nù lónú allocation. Ìmí ti ń gba ×2 ×3. Nǹkan kan ẹyọ kan ṣoṣo tẹ́ mú ń tẹ́ rí mú yẹn gan náà ni jẹ owó sálárì mọ́. Imagine. So ntẹ́ wáyé wá ṣe nínú ìṣèjọba nìyẹn kẹ́ẹ̀kan wá san sálárì. Ó dọjọ́ táwọn ọmọ Nàìjíríà bá kọjú mọ́ yín o. Tán bá mọ̀ wípé ẹ̀yin gangan nìṣòro àwọn. Ẹ jẹ́ wá yà lọ́dọ̀ arábìnrin kan lára àwọn
abániṣiṣẹ́pọ̀ ààrẹ olódòdẹ ni special senior adviser ni wọ́n fún south west community tó wà south west ó wá ń kọ wọ́n lóminú ní ẹ lọ bọ́gà yín sọ̀rọ̀ èwo ni atótónu tẹ̀ ń ṣe fáwa ẹ̀fẹ̀ kan kọ́ àwọn àmì kúrò lóríire inú igbó Ọ̀yọ́ ẹ̀fẹ̀ kan kọ́ àwọn àmì síbẹ̀ ẹ̀fẹ̀ kan dá training school síbẹ̀ ó dùn má wà náà káwọn wèrè yẹn máa fojoojúmọ́ gbọ́ ìbọn àyá ni ó lè attract àwọn wèrè kan sọ wúbẹ̀ di wọ́n fẹ́ sọ bẹ̀yẹn di Sambisa tán sọ Sambisa di náà fẹ́ sọ Ọ̀yọ́ yẹn náà di tán bá lè tètè kán tiẹ̀ kọ́ police station sínú bẹ̀yẹn gan ẹ bá ní ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ó dùn lẹ́nu wọn ju bó ṣe dùn lẹ́nu mi lọ. Insecurity is akin to the Southwest region. In your earlier remarks, it's something that the Southwest region has been considered the safest region, about the safest region. Yeah. But listening to these insecurities here and there, the kidnappings, adoptions of our children, is heartbreaking. Growing up in the Yoruba land, you could travel from Oyo down to Shaki, travel across these areas without any fear. But now we nurse fears. And my own experience suggests that there is now a very strong limitation to resources, wherein people do not have necessary resources to take care of their needs. So poverty is rife. Poverty is highly rife. So this poverty has created a situation where people are now exposed to wicked persons of manipulative people. You see people sell information for money. These people go back to this, in Yoruba we call it ajoji, strangers. We sell our people, we sell what we know to strangers because of what we want to get. The backdrop of the situation in the Owerri local government, about 3 years ago, strange people from very strange lands. I don't want to categorize it, but I believe that these people are foreigners. And unfortunately, the Southwest region, some areas, you share boundaries with, international communities. Now, these persons come into our community. They patronize our local traders. They buy bread. They buy beans. And of course, our local traders, in a bid for them to get money, these persons can just come and buy 100 loaves of bread. Bread is not something that a Yoruba man would naturally want to sit down and eat and use to entertain people around him. That should have sent a strong signal that, who is patronizing my bread? Who is this person? But because we want that money, we don't even ask questions again. So poverty is rife. Also, within our communities, there has been a very low signal to being your neighbor's keeper. Unfortunately, this is also something highly pronounced. Also, I would also come to the secondary issues, but these are the primary issues. When be your neighbor's keeper, watch your neighbor, what's happening here and there. So poverty has hit deep into our people. And that's because many people, many top people, many people who are supposed to influence our lives by making sure that resources are available for us to use, have decided to hoard these things. It's not a President Bola Ahmed Tinubu situation. It's not. So what happened in the case of these strange people who were buying bread in numbers that... I'm telling you. So did they settle in the community? Did they move into the... What happened? What's the story the people are telling you? So the story is they come into the community. If the house rent, maybe probably a room apartment is going for like 50,000, they're offering 150,000 naira. So definitely these persons are funded. They have the resources to waste around. So a farmer will probably allow him, or a house owner allows him to just rent their apartment. Because it's paying more. Because it's paying more. And we're poor. As against what the locals are paying. So these are the little things that's happening. I also want to note that the ballers are local heads. Unfortunately, I'm appealing to them. I'm not going to lay blames, but I really want them to be more intentional. And that's where my office also comes to play, to properly engage them more. Because they are the closest authority. They are the closest leadership to the locals and communities. Because they have to also engage their chiefs to take more action. I also think that there's a communication failure, there's a disconnection, there's an apathy, there's a low passion. It just shows that an overwhelming sense has gripped the whole country. Where, that sense of taking it upon yourself, patriotism, you probably are overwhelmed with your own personal issues before you even look into your other neighbors' issues. So it's all encompassing. And these are the issues that have, taken over the communities. Also, I remember this adoption of the children, and I think that's where we report a report. One of the parents told me something interesting when I went to the community. She said, her husband was on a palm tree. He was probably tapping, he was doing maybe the palm wine or something. And then he saw some men trying to come in. But unfortunately, his telephone, there was no network. He was trying to alert them, maybe alert the Olori Ebi or alert someone there that, let's know what we are doing, But there was no network. So that's a communication issue here. So some of them are still having that communal bonds. They still have all of that,
But unfortunately, these are the issues we are facing. And these men overwhelmed them. It was in the morning that they came to adopt our children. At about 9:30, if I'm not mistaken, or 10, after the kids had gone into the assembly grounds, and they just came in. People didn't even know. This is a relatively peaceful community. Many communities in the south are relatively peaceful. We practice communalism. Lagbaja mo, lagbaja mo, lagbaja mo, lagbaja. The other person's child is my mother. The other person, do you understand? It's a communalist community, but when you go there, it's become a ghost village. They are living in fears. Well, we have to rethink. We have to come back to ourselves. We have to look back to ourselves. It starts with you and I. It's beyond government. It's beyond real conversation. It's about real conversations. Because another thing I've realized is our young people's need for so much wealth. You know, you see your friend having the best cars. You also want to have the best car. You see, you know. So I think also another issue is our lack of ethics. We're fast losing our morals, our ethics. The family, if a mother doesn't even actually listen to constitution already, she just calls her child and says, our house rent, not even knowing the pressure that she's putting on her child, on a 19-year-old child, on a 20-year-old child. These are the issues, Kayla. He told me that the 8 people who were arrested, none of them were members of the community. They were not. So they were all, so that actually lends credence to what you're saying. They're actually from outside of the community. But the security bit of it was something that we needed to talk about. And he was saying that he's appealing to the government to have more police posts. And that army that came, can they just stay there? Yes. He said they should give them the national park. I'm telling you, as a place for training. Because that park actually is the most challenging area for that community. Okay. It's supposed to be a blessing to them, wherein, you know, it attracts tourists down there. But unfortunately, strangers are camping there. So I believe that with the presence of the military base, that will send a strong signal. They would all run. They will run, you know, away from that area. So our forest parks that we thought were places of, you know, interesting places to learn. Places for hikers. You know, places. So all of these things are dilapidating. Forest reserve parks are now becoming places, hideouts for bandits. What community engagement? Abẹ́ rí gbogbo tí mọ̀mọ́ ìsọdàlẹ̀ bó sọ̀rọ̀ ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ ó lọ́rìn ọ̀rọ̀ rẹ̀ wúwo ẹ wo bó ṣe ń dárúkọ àwọn àjèjì bó tiẹ̀ jẹ́ pé kò fi gbogbo ẹnu kò fi pè wọ́n tán tán bá ti wà ń jọba bẹ́ẹ̀ wọ́n mọ̀ yọ̀rọ̀ sọ ni àwa náà mọ̀ wọ́n á mọ ìran àwọn àjèjì yìí ìran tó wá ń ra búrẹ́dì 10,000 ẹ̀wà 50,000 wọnú gbó àwọn aráàlẹ̀ Yorùbá ò sì fura. ara ń tàn sọ̀rọ̀ o ṣé bí láìpẹ́ láì jìnnà yìí nìkan náà ọmọ Yorùbá lórí TikTok ló ké gbàjarè ní sunkún wípé òun tẹ account number òun nígbà tí àwọn agbésùnmọ̀mí ní kò má account number wá 100k kan ló fóun tó fẹ́ fi gba 1 million lọ́wọ́ òun. Imagine láwọn ọmọ òde ìsìn wọ́n ń fi ọ̀rọ̀ bandit ọ̀rọ̀ agbésùnmọ̀mí wọ́n fi ń ṣe trend topic lórí ẹ̀rọ ayélujára. Tẹ́ bá rí ọ̀rọ̀ agbésùnmọ̀mí bó ṣe fi ń ṣe trending topic nínú kọ́mẹ̀ntì tán kọ gan ẹ mọ̀ wò wípé gbóná ọmọ Yorùbá rí báyìí bó la ṣe ń ronú báyìí ó yà mí lẹ́nu gan o. ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tán sọ̀rọ̀ alẹ́ ìbóyá lóòótọ́ lódodo bóyá ìjọba wà gbà sí wọn lẹ́nu tó náà níjọba wọ́n sì ti sọ wọ́n níjọba nìkan ò lè dá ṣe bóyá wọ́n wà situéètì wọ́n kó àwọn headquarter wọn wáyé àwọn ológun sí inú oko inú ijù nínú forest ká tiẹ̀ wá wò bóyá yóò yí nǹkan padà lórí ọ̀rọ̀ insecurity yìí. Bẹ́ẹ̀ náà ni ó yẹ ká mọ̀ fẹ́jú fúnra wa ò torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pàápàá jùlọ láwọn ìlú òkè àmọ́ bá lọ́mọ rẹ o bọ́mọ bá ń ọmọ mi kò dénú ọmọ kò délùú òkè o Èkó ni wọ́n ti mọ́ wọra wọn ràn ó tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí bí èèyàn kan bá fẹ́ já báàgì lóṣòdì ní ìsìn tẹ́lòmíì bá rí kò ní í sọ̀rọ̀ ṣùgbọ́n ní ìsìn àwọn ará Èkó gan ti já bọ́n rí èèyàn kan tó wọṣọ àmì lòdì pápápá wọn ti pélé lórí èmi ò wá mọ́ tó ṣe wá ń lu òkè o tá a fi wá ń wọra wa ràn ó torí bá ní ká defend ara wa kò ní kì í ṣe gbogbo ẹ̀ náà ní ìbọn kádà o àbíbọn wàdà tá a fi defend ara wa ní ìsìn ká tún wá rí ẹni tí ń rìnrìn kùnrin tí ń rìnrìn mọ̀nàfíkì tá ń kíyèsí tá ń fura sí ká tún wá mọ́ lè sọ fúnra wa nígbà tí èèyàn kan bá ti ń rẹ̀ wá 50,000 tán ń gbé wọnú oko wọnú ojú ẹ̀ fura nígbà tẹ́ ẹ bá ti ń rí ìrìnkèrindò àwọn kan àwọn onírìnkùnrin nínú oko ẹ sì mọ̀ pé wọ́n ti wà nú ijù ẹ fura ẹ tètè ta ìjọba mo tún ti padà sórí ibi táwọn aráàlú gan tó ti mọ́ sún wọn lórí ìbọn bá ní ká ta ìjọba lólobó náà ìjọba náà àìmọye sítórì pé àwọn kan náà ń gbàbọ̀dé wọ́n dọ́dọ̀ àwọn ọlọ́pàá. ẹ lè padà dé bẹ́ẹ̀ lọ́jọ́ kejì kan ẹgbẹ́ pé wọ́n ti tú kírímínà lẹ̀ bá a bá wá yí ọ̀rọ̀ ìlójú wò dáadáa ẹ wò ó gbogbo alani lọ́wọ́ tá a dì ẹrú àti aráàlú àti àwọn olórí àti ìjọba nítorí nígbà tí mọ̀mọ́ ìtẹnubọ̀rọ̀ náà wọ́n yọjọba lẹ̀ o nítorí gbogbo ohun tó fa ìṣẹ́ tó fa ìní gbogbo ọ̀nà làwọn èèyàn gbà wówó gbogbo ohun tó sì kan àwọn èèyàn ní ìsìn tí ò bá ti kan ọ̀rọ̀ owó àwọn ògbọ́pá ni mọ́ bá ń sọ
ojú ọ̀nà táwọn èèyàn sì ń gbà wówó ní ìsìn kò dàbí báwọn bàbá wa ṣe wà àtàn mọ̀mọ́ wa àwọn ò kánjú ọ̀la wọn kánjú tu ló ọ̀rán wọn torí kẹ̀kẹ́ kọlu mọ́tò wọn pọ́n owó lé tó yìí. The love of money is the root of evil. Ìfẹ́ owó ni o, kì í ṣowó gangan owó dá o, ṣùgbọ́n ìfẹ́ owó àwọn kan máa ń misinterpret rẹ o. Ìfẹ́ owó bẹ́yẹn bá ti ní ìfẹ́ owó lánìí jù ìní máa ń fa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí n tó kan everybody ní ìsìn òun náà lówó value for life ó ti decrease tó mú àwọn èèyàn máa tẹ́wọ́ gba owó lọ́wọ́ bandit. Wọ́n bá ń pe ogbó èrò tí ń gbà mí rò pé ó yẹ kọ́mọ Yorùbá kó ṣe present sà ó wá ń sunkún wọ́n fẹ́ gba 1 million lọ́wọ́ òun ká ní wọ́n gbà mí wọ́n béèrè 1 million lọ́wọ́ ẹ̀ ní gbọ́n kankan o kọ́lọ́n ṣàánú wa o gbogbo values tá a dé bá ń gbà tá a wà kékeré wọ́n ti fi ṣé ìgbàlódé láàánì wọ́n fi bàjẹ́ ṣùgbọ́n gbogbo kinní náà àwọn ìjọba ló sún wa dé wọ́n sún wa kàn ògiri o a sì ti ń kìlọ̀ fún wọn pé ìgbà tó bá máa boomerang ipa wọn ò ní ka mọ́ ipa wọn ò wá ka mọ́ ní ìsìn wá ń ṣe wọ́n ń kàyéfì pé ilẹ̀ Yorùbá tálàáfíà ti jọba tẹ́lẹ̀ nígbà jẹ́ pé gbogbo ẹ̀ ti dàpọ̀ ọmọ ti dàpọ̀ mẹ́sì bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn ẹlẹ́sìn náà ń tẹ́ mọ̀ gbọ́ lẹ́nu wọn ní ìsìn èèyàn mélòó ní wàásù àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí èèyàn mélòó ní wàásù kíní gidi mọ́ ní ìsìn bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe orí online náà ẹ mọ̀ gbọ́ ẹ wá lówó ẹ wá lọ́lá ẹ wá kánjú lọ́lá náà ọmọ yẹn náà ó sì mọ̀ sọ wípé àwọn ò kánjú rẹ ní o àwọn ò sọsẹ tí ń mí báyìí gbogbo bẹ́ẹ̀ náà ni àwọn olóṣó tí ń lo bèbè ìsìlá tó jẹ́ wípé inú ọṣẹ tí ń tàdín náà wọ́n lè rẹ́ fún ọjọ́ 7 wọ́n rẹ̀ míì fún oṣù kan tẹ́mọ̀ rí ọṣẹ mi ò mọ ibi tọ́ṣẹ ti ń tàdín rí ọṣẹ ń tàdín ilé ayé ìmọ̀ tí wàá lágbára gbogbo àwọn kinní ló kórajọpọ̀ ló dìbàjẹ́ sí society ọṣẹ wo la fẹ́ fi wẹ̀ mọ́ ní ìsìn ọṣẹ st mare o st ò lè wẹ̀ ọṣẹ dúdú ò lè wẹ̀ kankan ìbílẹ̀gùn ò lè wẹ̀ dọwọ́ Ọlọ́run. àfi bá a bá dà á lẹ́ka tún sà kó ní kálukú kọ́kọ́ gba ibi tó ti wá lọ kí everybody padà sílùú ẹ̀ náà wípé a fẹ́ tún kinní tó gbàlú ẹ̀ lọ àbí ẹ kọ́kọ́ gbàlú yín lọ náà ká fi oṣù 6 sí ọdún kan ká fi tó àní jẹ́ kán padà wọlé mọ́ ìyẹn nìkan ló lè lójútùú níbi tá a ti mọra wa torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n béèrè question pé bá a bá tiẹ̀ wá gbòmìnira yìí náà àwọn ajẹgúdújẹrá nǹkan bó la ṣe ṣe ìwà burúkú ti wọnú wọn mú níṣẹ́ rí advantage tó pọ̀ ń bẹ ni wípé bá a bá gbòmìnira á dára wa mọ̀ ọmọ Yorùbá là ń bá wí àbí wọ́n bá ṣèbàjẹ́ bá a bá rí èèyàn tó ṣe ìpáǹle bá a bá rí èèyàn tó rìnrìn kúrìn á ti mọ̀ pé ọmọ Yorùbá ni ó jẹ́ torí a ti gbà pé kò sí àjèjì láàrin wa báyìí bá a bá wá mú àjèjì lẹ́yìn ìgbà tá a bá ti dúró pẹ̀lẹ́sẹ̀ méjèèjì tán á fojú rẹ̀ hàn màbọ̀ pé àti ẹ̀tún wá mọ́lé bàbá rẹ̀ ibo ń lé bàbá á wà á padà sí ìbéèrè yẹn á mọ̀ béèrè lọ́wọ́ ara wa ṣé ẹ rí tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀ naturally láì rorí láì ṣe calculation láì sòyìnbó láì ṣe mọ́ wá professor kiri àwọn ìṣòro kan ó kọ́kọ́ gbọ̀n dànù wọ́n gbọ̀n dànù naturally ẹ rí i pé gbogbo àwọn tí ń ṣe bí àwọn oníjẹgúdújẹrá yìí wọ́n á wá ààyè ríran rí wọn dáadáa torí iṣẹ́ rí society tó bá ti jẹ́ society alálàáfíà pàápàá jùlọ láàrin ìran tó jẹ́ wípé wọ́n ní ghost DNA lára DNA wa òtítọ́ wà ń bẹ àlàáfíà bá dé so á tètè mọ ríran rí àwọn ọ̀dàlẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá a ṣe kẹran mérò yìí a lè tètè rí wọn ń sápá ẹ wo ká lọ ní o lílọ ní kẹ́yìn bọ̀yìbọ̀ yìí o ká kúrò nínú ìgbéyàwó ọ̀ràn yìí ni o. ó dáa ká tó wá yà lọ́dọ̀ Bọ́lá ìròyìn méjì náà ló kù ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ àwọn àjọ kìrìsìtẹ́nì tán fọ́nmú tán sọ pé àwọn ò gba ẹni tí àwọn amòfin ṣe o lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ mọ́ gba owó lọ́wọ́ àwọn kìrìsìtẹ́nì tó bá ń preach tán wàásù nínú mọ́tò ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi kan ti tako àbá sí àtúnṣe òfin ìrìnnà ojú pópónà tó sọ di èèwọ̀ láti máa wàásù nínú ọkọ̀ èrò òfin ojú pópónà náà lọ túnṣe wọ́n ní kì í ṣe pé wọ́n gbé òfin kalẹ̀ lòdì sí àwọn Kristẹni a fẹ́ mọ àwọn tó wà ń di òfin yẹn a mọ̀ wọ́n a tún wọn mọ̀ ọ̀rọ̀ ìjà ìsìnà fẹ́ dálẹ̀ àwọn ẹgbẹ́ náà ní ẹgbẹ́ Christian Council of Nigeria CCN àti ẹgbẹ́ Organization of African Instituted Churches OAIC àti ẹ̀gbọ́n kankan lẹ́nu kan ti sùn ẹ bá wa jí wọn omi ẹ fún wọn mi sí wọn lórí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọ́n ní òfin ọ̀hún yóò tẹ ẹ̀tọ́ aráàlú lójúmọ́lẹ̀ láti ṣe ohun tó wù wọ́n ní ìgboro
ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá ní ilé ìgbìmọ̀ asòfin nàìjíríà buwọ́lu àtúnṣe òfin ìrìnnà ojú pópónà ìyẹn Federal Road Safety Corps Amendment Bill 2026 tó sọ di èèwọ̀ láti máa wàásù tàbí kiri ọjà nínú ọkọ̀ akérò gbòòrò. ṣùgbọ́n àwọn kan sọ wípé kò yẹ kí wọ́n máa dí àwọn èèyàn lọ́wọ́, wípé èwo nínú kẹ́ máa tajà nínú mọ́tò, pé ariwo yín gan lè di dẹ́rẹ́bà lọ. àbẹ́ẹ̀rí dẹ́rẹ́bà kan tó sùn lọ, ara tí wọ́n ń dá accident lẹ̀ nìyẹn. wọ́n lélẹ̀ yóò lè dá accident lẹ̀, wọ́n ní ibi térò bá pọ̀ sí inú èrò náà ní inú ariwo kan dàbí pé kẹ́ fẹ́ lọ mọ́ àwọn aláriwo nú ọjà. wọ́n ní bófin ṣe rí nìyẹn, pé sẹ́ẹ̀ lè mú ariwo nú ọmọ ní òótọ́ sí ni, sẹ́ẹ̀ lè mọ aláriwo nú ọjà. oríṣiríṣi ariwo ló wà nú ọjà. àwọn míì gan wọ́n mọ̀ polongo ọjà wọn, ẹlòmíì ariwo, oríṣiríṣi ariwo, ọjà ìdákẹ́jẹ́ irọ́ o, oríṣiríṣi ariwo lọ́jà. wọ́n ní so bó ṣe rí nìyẹn, pé ibi térò bá wà náà ti lè jèrè ọkàn, pé kò sí nǹkan kan tó fi dá ọ̀wọ̀ wúlẹ̀ tàbí tó fi ní kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kó ṣẹlẹ̀, tàbí kó fi ní ṣe preaching àwọn ìwàásù àwọn ló ní kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wáyé ni, àbóhùn ló ní accident ṣẹlẹ̀ lójú pópónà, pé kán wá sọ díẹ̀. àbáriwo àbáwọn èèyàn ń complain pé ariwo ń dé àwọn lọ́wọ́, nígbò jẹ́ pé public space ni àwọn lè pariwo bó ṣe wo àwọn. mo lóòótọ́ ni ẹ pọ̀ sú ẹ̀ dáadáa kẹ́ ẹ̀ tètè pariwo mọ́ wọn. àwọn kan ló mọ àwọn onímọ̀ líle kan, àwọn kọ̀lọ̀rọ̀ sí kan tán fẹ́ gbé gidi náà ọ̀rọ̀ ẹ̀sìn tán wá gbogbo ọ̀nà, àwọn náà máa wá ń di ẹ̀. àwọn ni mo fura sí ẹ̀. ẹjẹ́ wa fẹ́lẹ́ ìkálẹ̀kùn rẹ̀ ńlẹ́ ọ̀dọ́ Bàálà ń lọ lórí ibi tí wọ́n ti ń ṣe àríyànjiyàn pé bandit làwọn ọmọlẹ́yìn Peter Obi, àwọn obedient lẹ́ni tán jọ ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ bá ní kó kọ́rọ̀ rẹ̀ jẹ. they are political extremists. wọn ò rí nǹkan tó dáa nínú ìjọba rí. wọ́n ní Peter Obi ọ̀gá wọn lọ sí Europe, wọ́n ní tó lọ ń sọ ń bẹ̀ ní wípé gómìnà kan fẹ́ pa wọn. láìpẹ́ ìwọ́n mú mọ́tò rẹ̀ ní airport, ó ló sọ pé wọ́n lé ẹ̀mí òun ni, pé sóun nìkan ni extremist ni ẹ̀fọ́ òun lè wọn ò ní kọ́rọ̀ òun jẹ. ẹ̀jẹ̀ àwa gbọ́ lẹ́nu rẹ̀ bóyá kò jẹ bóyá kò jẹ. ó lo opportunity yẹn náà láti sọ àwọn nǹkan dáadáa tí ìjọba olódòdó ọ̀gá àwọn ti ṣe, ṣùgbọ́n tí àwọn position kọ̀ tójú wọn fọmọ wọn lágbárí tétí wọn di, pé ẹ lè gbọ́ wọn yodi, ẹ lè gbọ́ kan yin olódòdó lórí nǹkan kan. gbogbo tó olódòdó ti ń ṣe láyé pé kò dáa náà ní lójú wọn torí aláìdáníyàn. ẹ jẹ́ àtẹ́tí ká gbọ́rọ̀ Bàálà. Talk without telling you what is realistic. The president has ordered, and I'm sure you must have reported that, the recruitment across all platforms, including departments of state services, when he said they should go to the forest and do work there. Our armed forces are in all these strategic places, right? We also have forest guards. And the president has introduced a lot of initiatives to deal with the border. But the porousness of our border, if you want to appreciate that, all you need to do is to look at the geographical landmass of Nigeria. I mean, it's bigger than some European countries when you combine 2 or 3. It is not a joke. When you look at what they call Sambisa, that borders that starts from Borno, runs through Bauchi, I think about 3 or 5 states. It's more than a country in Europe. It is a serious situation. But what we do in this modern age is to deploy technology where manpower will be limited in number. And that's what the president is investing in. Technological equipment that conduct surveillance and reconnaissance, and then deployment of drones that identify and eliminate. Because if your drone system is only to identify and send signal or information, before you mobilize armed forces to go there, the people would have changed location. Because most of these activities in our Sahel, they are mobile, they are nomadic, they are not static, they are not in a place. They go outside that country, they come in. So deployment of technology, and that's what we are committed to doing. If you listen or you check a bit of what, that's what I do every day. I go to the Armed Forces Headquarters website. Only that's if the Nigerian people, and especially the press, not you, I'm talking generally the Nigerian press, if they can just take their time every day, 20, 30 minutes, devote somebody in that place to look at the Armed Forces website, you will know the progress we are making security-wise. Of course, you know, SSS will not come and be saying we did this, we did that by their very nature. But look at the success that SSS is also, bringing in terms of interception, in terms of intelligence gathering, in terms of foiling planned attacks. Some of the intelligence provided by our Department of State Services even help people outside Nigeria. So security-wise, this administration has made marked progress. Were it not for the brevity and the leadership of President Bola Tinubu, let's assume you carry this Peter Obi and put 1 month, he will run out of Nigeria. Of course, he said where there is problem, he will run out of that place. It's leadership. When President came in 2023, it got to a point where Russian flag were hosted in Nigeria. It got to a point where people ran to the street without a defined agenda. You thought at the beginning that they were protesting for something reasonable. I don't know all the people that are with Peter Obi now. When they started, they said they are civil liberty, civil society, civil this. All of them are with Peter Obi now. So it is his people who parade themselves as civil society, an NGO. But it's their right to join any association. But then identify. This is where I like that question. I've been praying for that question. Then deception must be out of the way.
He has flooded the media houses. When you say deception, isn't it them trying to hold government accountable? So, you see, from the outside looking in, you will appreciate if people are non-partisan, they are holding government to account. Then it will be said the Nigerian people are calling for this or that. Once you identify with a political party's aspiration, and you are calling Nigeria, the President Bola Tinubu, to do this or that, it is well within the rights of the governing party to look at what you are doing and to determine whether it is partisan, which means that you are using that platform, but in actual fact, no, you're giving the impression that you are neutral, but in actual fact, you are a member of a political party. We see that in media. Some of their anchors are in TV houses. But every morning they sit that they analyze it. Nothing that government does that they like. But the day Nigeria makes progress, they are sad. Mr. Bola, but these are still Nigerians have not been impacted. I have said it over and over that the population of Nigeria and the resources with which we are implementing policies, it will take time. But what you will appreciate us with is that we are slow, steady, and consistent. Now, take for example, when you say 1 million Nigerians have benefited from the NEL fund. If we have resources, we will not say 1 million. We'll give 10 million Nigerians, and that means that's a wider coverage. But as a researcher, let me tell you something. You must have heard people talking about survey. You conduct survey to have impression about the generality. Now, in the same way people conduct survey to talk about the problems of the Nigerian people, to say majority are complaining, we, the governing party, also can conduct survey by the impact of this policy to project that the Nigerian people are receiving it. So this NEL fund, for example, are from the north. The northern Nigeria, people from northern Nigeria benefited from the NEL fund more than the rest of Nigeria, and the president is not a northerner. Let's stop this politics thing that this opposition sometimes they push. There is nothing about this policy that we have not taken our times every day to relate to the Nigerian people. So when you talk about the foreign reserve, were it not for the foreign reserve, we would be where we are today. There is no part of our economy, our polity, our politics, and our nationhood that the leadership of President Bola Tinubu has not been able to channel and put. Now, you talked about the foreign reserve. On insecurity, we have made and we're making a very serious progress. And when you say we're at a crossroad, I don't want to subscribe to that. There is this general cliche that is used by the media, as if every day we're in the same situation. If we start looking at one by one the things that this administration under the leadership of President Bola Tinubu has caused to bear, you will see that certainly we were very, very, very ahead of where we were 3 years ago. With specific reference to security, this is the first time in Nigeria's history that the president of the country was able to strengthen ties beyond the African region, where we have a very deep and strong collaboration, not just with the United States, which is evident in the operations we have conducted, counterterrorism, intelligence sharing, training, and everything, but also with other countries of the world, such as the United Kingdom, Turkey, quite a number of countries. And the partnership and agreement that we have reached with these countries goes far beyond just shaking hands. It involves acquisition of what we need, the required arms. In fact, we've gone beyond the just acquisition now to talk about training and the retraining of our people. That's progress. But in terms of operational progress that we've made, you can see, even with this, the abduction that the opposition were trying to sing music with it, you can see we're able to have the children return home to their families. Every part of Nigeria you are hearing, if you look at the Defense Headquarters website, you will see how attempt to kidnap people, sometimes our military personnel repel it and get the people back to their respective homes. If you have a correspondence, and I'm sure you do, I know you do have, there is no part of Nigeria that TBC correspondents are not going by road. We're everywhere, we go far. It's evidence that there is peace, as it were, as compared to where we were before today. But the question is, when you say, can we say we have turned completely away from security? We have turned the corner. There is no country of the world that can tell you that they've turned every corner. Because the president will say, Nigeria's economy has turned the corner. Yes. Can he say that on security? Yeah, so what he meant by Nigerian economy has turned the corner is that the fundamentals of the economy, which if they are not in shape, the situation would have been more terrible than you imagine. Because what he found when he came was built to send him back. It was not designed for him to govern Nigeria. There was practically nothing. So the economy was not just nosediving, but to the abyss. What he has done so far is to pilot to change the direction of the economy. So that situation that we consider as critical and life-threatening has been dealt with. We are facing what we call recovery. In the area of security, I would make the case that we've gone even beyond that. Because what we have now is absolute charge of every territory of Nigeria. Forget what the media sometimes publish or what the opposition sometimes say. The kind of success we are having, you have heard the Americans recently talk about the progress we have made so far. I hope you know that the second number 2 in ISIS globally, even the Americans over the years have been looking for that person. Through our joint operation, we're able to eliminate that person. Principal officers in ISIS, in ISIL, even the bandits, we've eliminated them. This is the first time in the history of Nigeria under the leadership of President Bola Tinubu where he has had to fight a hydra-headed security situation.
apart from the southern border and a little bit of southwest, almost every part of Nigeria is buffeted at the time he came. But we have peace in the southeast. You don't hear Sita Toma, all those crazy things that were happening before. If you come to the north central, you can see substantial. There was a time in the FCT here, you couldn't even, people come in the daylight and carry people. So there is relative peace, and peace enough for people to go about their businesses. In Zamfara, people have started going back to their farms. In Sokoto, they are going back to their farms. If you go to Borno, they are going back to their farms. We've recovered territory. In Borno in particular, this governor has even gone to the point of taking them back to their places where they were before they brought them back to. Ó dẹ̀ káàbọ̀ padà, òun náà ọ̀rọ̀ rẹ̀ kì í ṣe pé bóyá òun náà ní integrity kan tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n lórí eléyìí pàápàá jùlọ ó ti hàn kedere gbangba páwọn opposition yìí wọ́n fẹ́ dáadáa fún Nàìjíríà. Wọ́n máa ń fẹ́ trend lórí bad news. Wọ́n máa ń fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ kán wá lọ mọ́ olódòdẹ. Ẹ wo àlàyé tí ẹni tó gbé wa débẹ̀ tó yin Wike ní lọ́wọ́ o, ṣùgbọ́n ẹjẹ́ àyín o, ó ṣe project gan o. Mélòó rú wọn ní state, ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹrù wo tán dìlé olódòdẹ lórí. State ló yẹ àbí kíní Alágídí Agodi sì ti sọ lánàá. Ó ní kò sí yàtọ̀ láàrin state àti federal. Wọ́n ti mọ̀ pàgbára kan náà lẹ́ni. Kí ló wá mẹ́yìn tẹ́ lè dóòlẹ̀ mí àwọn tó wà ní ìkẹ́ àyìn jurisdiction yìí. Owó wà lọ́wọ́ wọn o, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn o. Bọ̀bọ́ kan tí ẹ wà lórí kíní báyìí TikTok kí wọ́n tú àṣírí Alágídí Agodi gan-an ni. Iye ilẹ̀ tó tà, iye wọn ló tiẹ̀ ti lọ rán aṣọ kan báyìí tán tẹ kí ló tẹ̀ sí lára náà o. Ó fẹ́ fi campaign lòdì sáàrin olódòdẹ fọ́nrán yẹn dànù. Akáláàrí ni àbálò. Ẹ̀yin èèyàn mi nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ rí i pé mo sọ wípé ìjọba tí ń bẹ lóde nípìnlẹ̀ Ọ̀yọ́ báyìí, president kọ̀lábà, àṣírí wọn ò ní ever bò láìláì. Fídíò mẹ́ta máa ṣe láàárọ̀ yìí. Yàní kí ṣe Mákindé wá prove wrong fún mi tí n bá parọ́ mọ́ wọn. President kọ̀lábà, torí wípé tẹ́ bá sọ̀rọ̀ àwọn aláìmọ̀ kan tó pọ̀ lọ́wọ́ pé wọ́n á believe wípé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe é. Wọn ò ní mọ̀ wípé àwọn fọ́mátì tẹ́ lò tẹ́ fi wọlé láti 2019 tẹ́ẹ̀dọ̀gbọ́n sọ̀rọ̀ tó máa jẹ́ kí aráàlú nífẹ̀ẹ́ yín àti tẹ́ẹ̀dọ̀gbọ́n máa sojú bí ẹni wípé èèyàn gidi ni yín káràlú nífẹ̀ẹ́ yín. Bọ̀ èmi ti bá ní tọwọ́ bọ̀ báyìí àṣírí yín ò ní ever bò láìláì. Ṣé ẹ mọ̀ wípé ìjọba tí ń bẹ lóde nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n ti lọ tẹ vest pé kí President Bola Ahmed Tinubu kó release àwọn ọmọ tó tán kó ọ̀kan resign láti fi ṣe protest. Ṣé ẹ bí Govt Ṣèyí Mákindé wọ́n ti lọ ṣe kinní yẹn, wọ́n ti lọ tẹ vest, màá fi pictures bí báyìí, wọ́n ti lọ tẹ vest báyìí dà kí Ṣèyí Mákindé kan wá bá ṣe máa release àwọn ọmọ tán kó tó fẹ́ ṣe rally ọ̀kí Ṣèyí Mákindé resign. Point ẹlẹ́ẹ̀kejì tí máa sọnù fídíò yìí ni wípé Speaker of the House Debo Ogundoyin torí ẹni kan wá ṣe investigation lórí ọ̀rọ̀ yìí, àwẹ̀ tí náà máa jóná nínú president àti ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà nípìnlẹ̀ Ọ̀yọ́. Debo Ogundoyin, àwọn wo ló bá yín ṣe meeting? Àwọn wo lẹ́jọ́ ṣe meeting tí wọ́n fẹ́ bá yín negotiate? Torí nígbà tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n fẹ́ gba ilox méjì, wọ́n fẹ́ gba 1 billion, wọ́n ní kẹ́ release àwọn kan, wọ́n ní kẹ́ ṣe gbogbo ẹ̀. Ọjọ́ kejì làwọn terrorists náà lo woman yẹn kan dìbọn kọ̀rọ̀ yẹn pé àwọn ò negotiate terrorists, pé àwọn ò negotiate pé àwọn fẹ́ gba iye kan, àwọn fẹ́ gba kíni kan. Bọ́gà àwọn tẹ́ kó sí ìpamọ́ nìkan bá wọn release. So Speaker of the House, àmọ́ dẹ̀ mọ̀ pé ẹni tí governor sọ fún speaker náà gbé jáde, àwọn wo ni government of your state, àwọn wo lè bá negotiate? Ṣé wàá fẹ́ sọ fún wa sí pé ẹ̀ negotiate pẹ̀lú yàn? Ṣé ẹ tún fẹ́ lo opportunity yàn kó owó Ọ̀yọ́ state jáde ni? Àbí àwọn wo lẹ́yìn bá negotiate tán ní tí Debo Ogundoyin sọ pé àwọn ò lè bá terrorist negotiate? Àwọn wo lè bá negotiate tó gbé gbogbo àwọn owó yẹn 1 billion ilox méjì gbogbo àwọn kan tẹ́ gbé jáde nígbà náà lọ́hùn? Ẹni ẹ̀ lè máa negotiate pẹ̀lú terrorist. Àwọn terrorist wo lè wá bá negotiate àwọn nǹkan tẹ́ wá gbé síta tẹ́ wá sọ lọ́jọ́ náà lọ? So because you want to go to president that you cannot fly, because you want to go to president that you cannot fly, so ẹ wá fẹ́ máa fi yẹn blackmail President Bola Ahmed Tinubu, president tó ń ṣe dáadáa báyẹn. Èyàn Ọ̀yọ́ state, Lagos to Ìbàdàn tó jẹ́ pé wọ́n sì parí títì yẹn báyìí. Tẹ́ bá lọ ń wo ẹ tó bá ń bọ̀ látọ̀nà bóyá bíi tẹ́ bá ti fẹ́ dé Wòrò tán, tẹ́ bá ń bọ̀ láti bóyá bíi ẹ̀ ń bọ̀ látọ̀nà Ọlọ́run ṣògùn kankan, tẹ́ bá fẹ́ dé Wòrò tán, ẹ rí i pé àwọn ọ̀nà yẹn tẹ́ bá wò, ẹ rí i pé tẹ́ máa fi mọ́tò àwọn tírélà ti tẹ̀ pé àwọn ọ̀nà yẹn ti ń bend pé kò sí pé fẹ́ jẹ́ náà kò ní pẹ́ máa wú, a lè gbádùn ọ̀nà yẹn. But President Bola Ahmed Tinubu ò fẹ́ kó jẹ́ pé ní gbogbo south west pátápátá wọn ò fẹ́ ṣe ọ̀nà tó jẹ́ pé kò ní last less than 100 years. Now president wọ́n ti resign ọ̀nà yẹn sìn pé instead ọ̀dà yẹn wọ́n á ṣe ní concrete láti Èkó sí Ìbàdàn again padà. So gbọ́ effort máa yẹn Govt Ṣèyí Mákindé n tó kù fẹ́yìn plant yín ni wípé báwo lè fẹ́ báyé máa yẹn jẹ́ táwọn èèyàn òye ti máa yẹn ní plan yín.
ìmọ̀ yín ò ní succeed Governor Ṣèyí Mákindé president Kọ́lábà ìmọ̀ yín ò ní succeed lórí nǹkan tẹ̀ ìráwọlé ẹ jẹ́ ká jọ kù sí. ṣùgbọ́n ẹ jẹ́ kí n mọ fi lè dágbére lórí ètò lónìí àyà ti ń ranjú mọ́ mi náà abala ń bá ráàyè àyà fẹ́ gbé wa débẹ̀ goodbye and I love you ọ̀sẹ̀ rí lọ́sẹ̀ yóò já sí fún wa o kò ní í já sí ikú fún aláṣẹ Olódùmarè ìbànújẹ́ ò ní dàpọ̀ máa yọ wa God bless you and I love you ẹ bá pín ẹ̀tẹ̀ṣẹ́ àbí generous rate 55 lines òfin 55 lines ti múlẹ̀ báyìí o ẹ̀yin tẹ̀sẹ̀ join wa 55 lines ní kọ́mẹ́ǹtì gbọ́dọ̀ jẹ́ o ẹ lè kọ́ méjì ẹ lè kọ́ mẹ́ta báyìí bá gbà wá á lò ó bí ò bá sì sáàyè àwọn tí ó kà wọ́n kà ń bẹ́ẹ̀ yín tá a sì lo kọ́mẹ́ǹtì yín bóyá táìmù tẹ́yìn mọ́ ń kọ kọ́mẹ́ǹtì àti mọ́ pákéjì ìròyìn tán ẹlòmíì ìrọ̀lẹ́ nǹkan ní táìmù tiẹ̀ àti pé táìmù tún yàtọ̀ exchange rate táìmù wa yàtọ̀ síra wa Europe làwa wà àwọn kan wà ní US ní UK Nàìjíríà táìmù yàtọ̀ so táìmù tẹ́yìn fi ń kọ kọ́mẹ́ǹtì yẹn a lè ti pákéjì comment section tán ẹ mọ́ fi ṣèbínú o àwọn èèyàn ń kà ń bẹ́ o ẹ rí pé bàbá mi kan gan sọ lánàá wípé mọ̀ jáwọ́ kọ́mẹ́ǹtì sẹ́yìn ní bàbá mi Ọládẹ́ǹdé Adésínà bàbá àdúrà bàbá dáadáa wọn lè mọ́ gbàdúrà fún mi èkì í sẹ́nu kọ́mẹ́ǹtì nìkan mọ́ wọn gbà fún mi lẹ́yìn náà àdúrà àwọn sì ń gbà lórí mi yóò sì gbà lórí àwọn ọmọ wọn náà torí bẹ́yẹn kan bá nà ká gidi ká oore ẹyọ kan sí yàn kí mẹ́rin yòókù tó ká padà kọ́mọ jẹ́ tiẹ̀ odidi oore nílọ́pọ̀ mẹ́rin lẹ́ẹ̀rì láti Ọlọ́run ìdùnnú gbogbo ẹ̀mọ̀ wọn máa ti bàbá tí ń gbàdúrà fún mi mọ́ mi Stella Òdèlè náà mo jẹ́rìí wọn ibà máa ń gbogbo yín ẹlẹ́àmì náà wọ́n gbàdúrà àkọ́kọ́ rẹ̀ tí ẹ ti ẹ̀ rí Mariam Cipriano a ti parí ìròyìn àyà mọ́rànjú mọ́ mi o Mariam Cipriano ojoojúmọ́ ni yóò sá pabì yóò pabì fún àwọn alálẹ̀ pé lórí ọkọ mi o ọláàlú èṣù láàlú ògiri òkò bá ń gbé ó dáa o wá fèrè pàdé ìfẹ́ làkọjá òfin ìfẹ́ lẹ́sìn. I have just come from Buckingham Palace, where I have accepted His Majesty the King's invitation to form a government. Ó dá o ní orúkọ Andy Bonham ṣé mo pè dáadáa mo tí mo kọ rẹ̀ pé dáadáa the new UK Prime Minister láfi kí n káwọ̀ sínú abalẹ̀ ń bára ẹ̀ a ní ká sísọ lójú eégún a kí gbogbo ẹ̀yin ọmọ UK pátápátá àtàláwọ̀ funfun àti dúdú bẹ̀ táláwọ̀ funfun bá gbọ́ Yorùbá wípé ẹ kú oríire o bóyá ẹni tí ó bá ń tún UK ṣeré o ṣùgbọ́n election sì ń bọ̀ o nítorí wípé ẹni tó pò ń bẹ̀ wọ́n láti yan ẹlòmíì tí ó parí táàmù ẹ̀ ó kàn dàbí ọ̀rọ̀ Yar'Adua àti Goodluck Jonathan ni kì í ṣe pé wọ́n ti ṣe election o ọjọ́ election ń bọ̀ o gbogbo aláṣẹ ń fọkàn sí wípé ẹni oríṣàdá ẹni tí àwọn alálẹ̀ wà lẹ́yìn rẹ̀ Kẹ́mi Badenoch ní ó jáwé olúborí o ní ó wọlé ní ó gbẹgbẹ́ orókè ìbọn fẹ́ bọ́n kọ̀ òun náà sì ti wá congratulate rẹ o ó lóun bá ayọ̀ òun bá dúpẹ́ àwọn ó wo nǹkan máa dá lára ó tó ti bẹ̀rẹ̀ sí yọ sí ó sì ní kó wò ń dáadáa wípé kórè ìbéèrè lọ́wọ́ sọ̀sẹ̀sọ̀ rẹ o ṣé sọ̀sẹ̀sọ̀ ni àbí predecessor òye torí eléyìí ni sọ̀sẹ̀sọ̀ wípé kórè ìbéèrè lọ́wọ́ predecessor rẹ o bó ń ṣe gbèdì rẹ̀ raná pé n tóun ó ṣe fún ìwọ tó ṣe débẹ̀ mọ́ rò pé ó kàn wá jóye kíní lásán o ẹ ń bá fi hàn jóye àwòdì yóò lè gbẹ́dì yẹn mo ní mo jẹ́rìí rẹ̀ Kẹ́mi òjì ìwọ lọ́ọ́ débẹ̀ last ó dára kí lẹ́ẹ̀kan sí o ẹ kú àmójúbà o ẹ mọ̀ gbàdúrà fún o torí Kẹ́mi the fear of Kẹ́mi is the beginning of wisdom o ẹni tí DNA ghost DNA run body ẹ yóò bá ń top ó dá wà ní pẹ́ rárá ìjà sáré yà nílé ìgbìmọ̀ asòfin Nàìjíríà káfílẹ̀ ìpanu sẹ́nẹ́tọ̀ kan ló sọ̀rọ̀ láìpẹ́ yìí wípé òun ò sọ pé òun ò gbà fún state police o ṣùgbọ́n state police kan ní pọ́blẹ́mù àwọn olórí ní kódà kẹ́ ẹ tún ṣe nǹkan míì kò jẹ́ state army kò jẹ́ state NDLEA olórí ṣe kókó. What we are saying is state police, community police, they are not the solution to our problems. Let us be honest to ourselves. It is failure of leadership. The president is the solution to this problem. It is time for the president to act now. The country is going down. If you look at the social media everywhere, drums of war, civil war is gradually moving. You see Muslim clerics, Christian clerics preaching hatred. You see people talking about tribes anyhow, garbage in, garbage out. If you put an incompetent person to head a place, it will not bring good result. So why are we killing people if we know there is no good result there? So, Mr. President, is it the dividend of democracy that we are talking about every day?
What kind of a country is it? What is the value of human life in Nigeria? What is the value? We should ask ourselves. Killings are taking place everywhere. We don't care. It is the primary responsibility of government protection of life and property. APC convention, the police mobilizing 5,000 people in the place that is no more than 5 hectares. They are deploying helicopter throughout the plateau. Did they deploy any helicopter? Did they deploy 5,000 policemen? How many policemen? How many hours did it take? When we come here, we talk. They say we are against government. What is against the government? If government is not doing the right thing, we will continue to talk. It is time for the president to act. He should sack the people that are not competent. He has said it so many times. There are some people that are not competent. Today, a lot of injustice taking place in Nigeria, and we are keeping quiet. We must address this insecurity. If we don't address it, we will wake up one day and we'll see civil war, or we'll see everywhere. Ó ká lára, ó sì dùn mọ́ mi bó ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tún pàkíyèsí rẹ̀ padà wípé bọ́ ọmọdé bá ṣubú àwọ̀ wájú, bá gbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò wípé kó ní kálukú rè bẹ̀rẹ̀ láti jurisdiction rẹ̀ láti lẹ̀ pẹpẹ torí wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́ lókè lẹ̀ ń wò ẹ̀ wò sàlẹ̀ wọ́n ní kẹ́ everybody mójú kúrò lára olódòdẹ wọ́n ní kẹ́ mójútó àwọn gómìnà yín pàápàá jùlọ àwọn alága àbílẹ̀. Everybody ló ti ní autonomy, wọ́n dá dúró ni wọ́n sì ń gba owó ribiribi, ìmí ń gba double, ìmí ń gba triple wípé kí ló wá dé tó yẹ pé gbogbo ẹrù wíwo iná orí olódòdẹ èjìká rẹ̀ ó lè tẹ́ ẹ gbé sọ́wọ́ gbogbo ẹ ṣáà di ẹrù lé lórí wípé ẹ padà lọ sọ́dọ̀ àwọn gómìnà yín gbogbo igbe tẹ́ ń ké yìí gbogbo ariwo tẹ́ ń bó ṣe ká yín lára tó yìí wọ́n ní ẹ rèé sọ bẹ́ẹ̀ náà fún àwọn gómìnà yín mo ní bẹ́ẹ̀ ni torí wọ́n ń gba owó ìlú kí ló dé ládùúrú owó tọ́jọ́ ń pín yẹn tó ń pín fún wọn kí ló dé tí wọn ò ní ṣe iṣẹ́ akọ abẹ́ẹ̀rí àfiwé ẹlẹ́lọ́ọ́ tí arákùnrin yẹn kan ṣe pẹ̀lú Wike tó di federal capital mú àtàwọn gómìnà yòókù àmọ́ paláriwo àwọn gómìnà ló fẹ́ẹ̀lì jù àwọn fẹ́ by extension ó kan olódòdó náà o ṣùgbọ́n àwọn gómìnà ló fẹ́ẹ̀lì jù àwọn ní failure àtàwọn àti ẹ̀gbọ́n kankan lọ́dọ̀ àwọn chairman kò kàn wọ́n tún ṣe autonomy fún wọn owó gidi ló ń wọ́wọ́ wọn kò kàn wọ́n náà ni kò sí gbèsè kankan nípa insecurity ìbò náà náwó sí ẹ wà pọ́n fi gbogbo ojoojúmọ́ gbogbo ìgbà mọ́ pariwo lódòdó bẹ́ẹ̀ bá fẹ́ ojútùú tó yè kooro tí ó sì tètè dé ẹ padà sọ́dọ̀ àwọn gómìnà yín gbogbo ariwo tẹ́ ń pa yìí gbogbo bẹ́ẹ̀ ṣe ń finá mọ́ olódòdó ẹ̀rẹ̀ ó ti ẹ̀ dá state police náà tún ti ń bọ̀ ara yín náà lẹ́tún lẹ́ẹ̀fẹ̀ state police ẹ̀rẹ̀ ìfiná mọ́ àwọn local government chairman àtàwọn state police mọ iye tí local government chairman náà gbà ní. ebe èèyàn ni ààrẹ olódòdó èèyàn ní gómìnà èèyàn ní àwọn chairman náà orí kan òjò orí kan ló sì dá Ṣèyí Mákindé ti sọ pé àwọn ò jura àwọn lọ. ẹ̀rẹ̀ ìbọn. Nothing else, let's at least remove Tinubu and have our heads. That's the best you can do, and that's what I've come to do. If they bring rice, I tell people, I say the Igbos are not hungry. Are you hungry? No, you can never be hungry. So they will not bring rice. Unfortunately, they will not bring rice. They will bring all these 2,000, 10,000, 20,000, and those who bring it are your people who come to Abuja here to enjoy the benefit of the votes you will bring. When ayé wá fi lè gbá ńlẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ AIG Jimoh lórí ọ̀rọ̀ ìpànìyàn ní ajíran tá fẹ̀sùn kan ọ̀gbẹ́ni kan tó ké sí Very Dark Man fún ìrànlọ́wọ́ wípé wọ́n parọ́ mọ́ ni wọ́n ti gbọ́ ọmọ ọba fọ́sùn àtìgbà náà ní Very Dark Man ti bẹ̀rẹ̀ sí ní wọ AIG Jimoh former CP Commissioner of Police lẹ́kọ̀ọ́ wípé àwọn náà ṣe àyídáyídà pé àwọn náà sọ gbádọ̀gún lórí ìṣẹ̀lẹ̀ yìí pé ìgbà ò tiẹ̀ wulẹ̀ gun lóko rárá pé wọ́n ti gbé ààrẹ fẹ́lẹ́ bí wọ́n ti gbé ẹ̀bí Fálárè ṣùgbọ́n kí ni ìdáhùn látijọ́ tí Very Dark Man tó ti ń challenge AIG kó jáde kó kẹ́rì jáde wípé wọ́n yí ẹjọ́ ìdá sí orí arákùnrin tí wọ́n mú ni wípé kì í sóhun ló pààyàn àwọn míì náà pààyàn àwọn yẹn sì ti jẹ́wọ́ tẹ́lẹ̀ lórí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ló wá dé tí wọ́n wá gbé ẹ̀bí Fálárè tán gbàrí fẹ́lẹ́ bí pé kò dáa bẹ́ẹ̀ sàn náà bímọ ni. AIG ti wá jáde báyìí o ẹjẹ agbọn tán fẹ́ sọ wọn náà fẹ́ dá Very Dark Man lóhùn bóyá wọ́n ti lẹ́rìí bóyá torí Very Dark Man challenge wọn wípé tán bá ní ẹ̀rí tó ń bí wọn pé kán sú òun fún defamation kán gbé òun lọ fún libel nílé ẹjọ́ criminal case ní kán fi ṣe o pé òun ṣetán láti ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ yìí pé wọ́n kàn fi ìyà jẹ aláìṣẹ̀ ni ẹjẹ agbọ́ ohun tí odidi AIG torí ó tiẹ̀ tún sọ ń ṣèlérí ń fọwọ́ gbáyà wípé kì í ṣe láyé ìsìn pé ó tún dáyé àtúnwá pé òun gbọ́ wípé wọ́n nọ́ọ̀sì ambition pọ́n náà fẹ́ gba ipò lọ́wọ́ IG
èèyàn dìísù bàbá tó wà ń bẹ̀ ní ìsìn wípé kò jọ́ o pé kò lè débẹ̀ ojú ló fi rí pé àga yẹn kò sí fún láti jókòó lé ẹjẹ́ àwa gbọ́n ti AIG tí wọ́n fi dáhùn. ẹ̀yẹ́ ní ọ̀gá mi ká tó lọ gbọ́rọ̀ lẹ́nu wọn tá lárákùnrin tí ń sọ̀rọ̀ pé tí ń bá wo ohun tó sọ wípé kò tiẹ̀ yẹ kí content creator wà ní Nàìjíríà tí ìbá ṣe wípé system tó fail mu ni òun náà tiẹ̀ gbà pé failure one system ibi tí system ò ti fail gan content creator lẹ́nu ọ̀rọ̀ àwọn aráàlú lẹ́nu ọ̀rọ̀ òní ta ló fún ọ lẹ́nu ọ̀rọ̀ sáà tó wà ráǹdì AIG náà rí ó ń jọ bí ẹni pé ọ̀rọ̀ very dark man ó ń fọ́ AIG lórí ó ń jọ bí ẹni pé kò jẹ́ kọ́kàn wọn balẹ̀ tán fi rè ráàyè ṣe press brief wọn sì lọ gbé ẹ̀hún náà léèyàn lẹ́yìn torí wọ́n béèrè lọ́wọ́ ara wọn bẹ̀ pé ta ló fẹ̀yìntì ta ló gbójúlé ẹ̀hún ẹja sòótọ́ síbi tọ́rọ̀ wà tí ọwọ́ èèyàn bá mọ́ ò ní ìdí àti mọ́ rojọ́ tó fi dá ẹni tó fẹ̀sùn kàn ọ́ lóhùn. Who is giving him the strength? If all things were good in this country, content creators ought not to be operating. It's just because of the lacuna in the society that we allow them to be making noise, be talking as if they are authorities. Well, I wouldn't blame him. I blame the system. But we're here to say that those who are interested in pulling others down should know that they are already down. Because it's taken down. And so if you want to rise up or you want to grow in physique, in anything in life, you must be able to admire those at the helm of affairs. Before anyone could get to the level of AIG, you must have paid your price. You must have paid your due. First of all, with deep sense of gratitude, I appreciate our core activists and the conglomeration of the CSOs that have come to bring in solidarity visit today, headed by Chief Declan for the very darkness man, and have been calling me out and bringing a lot of unprintable words against my person in office. As an Assistant Inspector General of Police, I will resist any temptation by anybody to too low to be responding to anyone in the class of very darkness man in this regard. The matter he's talking about is already in court, and justice must prevail, and police action terminates where matters are taken to court. And that is the reason why, as a well-trained professional officer, I'm not allowed to comment about any matter that already comes. If there are any concern by anybody, either individual or groups of concern, they can join the matter in court, or they can provide these evidences for their lawyers to take to court, or not come into media space. And like I've said earlier on, nobody can cow me to do what is unlawful. Justice must prevail. Freedom of expression is one of the essentials of democracy, which every Nigerian is entitled to. But the proviso is that your right stops when the right of other people begin. I, as a police officer, and thousands of others as police officers in Nigeria, deserve respect. We deserve the opportunity to be listened to. I'm not saying whatever we are doing should not be investigated. It should be, because we must have a check and balances in whatever that we do. But where there's any issues against some certain action that have been taken at the level of the police, whether from DPO to area commander to commissioner of police, the appropriate authority know what to do to address it. So those things should be channeled through appropriate quarters, which in this case has been done. When it was apprehended, his lawyer wrote a petition against me to the Inspector General of Police, and the Inspector General of Police directed that I should send a comment, and I sent the comment the way it is. I sent to the Inspector General of Police. And the matter is in court. So let everybody that doesn't have anything to hide appear and stand trial in court. And the court, in the wisdom, will be able to determine where the matters go from there. So I want to say that I'm not at all. I'll continue to do my best. This cannot discourage me. And once again, no individual support can cow me into submission to do what is wrong. Every Nigerian has the same rights within the law. The rights that the constitutions and the law that protect the right of somebody that is a suspect is equally the one that protects the rights of the victims. And the victim deserves justice. I won't say beyond this, because the matter is in court. I emphasize again, anyone that have any issue with the police processes or proceedings or any action that have been taken in respect to this matter should go to court, and the court will determine.
But I want the media to assist us to use this opportunity to reach out to all the media outlets, including bloggers and those online, not to allow the esteemed pages of their publication, either on social media, on the print media, or other television or radio, to be used by mischievous and misguided elements to cast aspersion on the integrities of police officers. This integrity are hard-earned. To do our best to be upright is not quite easy. We, on daily basis, we lay down our lives for the protection of lives and property of all Nigerians. We go outside the soil of this country to represent Nigeria. For myself, I've been to several missions abroad, and we have done our best to fly the flag of Nigeria with if matter is in court, the matter is in court, and it remains in court until when judgment is given. ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ nàìjíríà inú wọn dùn bí AIG ṣe dáhùn yìí o, wọ́n láwọn expect kò lè dáhùn báyìí, àwọn rò pé yóò fi ọwọ́ tìpátìkù kù mú very dark man ni mo ní eégún gbígbẹ́ ní very dark man ẹ̀ ń bá rè gbé mi ó lè ha lọ fún un kán mọ́ wòóràn bá náà. Mo kàn lérò wípé pẹ̀lú bó ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni wípé ọ̀rọ̀ dá lójú gan pé òun ó ṣẹ̀wọ̀n tó bá jẹ́ wípé ó lẹ́rìí ẹ̀, òun kò mọ̀ wípé lórí ọ̀rọ̀ yìí kì í ṣe AIG nìkan ni kéèsì gba tébù ẹ̀ kọjá. Òkè tó bá lọ jẹ́ wípé ìkànnì àwọn DPO tí kéèsì ìgbórí tébù ẹ̀ kọjá ló lọ ṣàṣemọ́ṣe tán dẹ̀ pàkéjì ẹ̀ fún AI tán wá ṣe iṣẹ́ ìwádìí tán wá rí pé DPO kan ni kófin wá gbé DPO yẹn. Ìwọ tó wá ti wá fi ayé àtọ̀run búra wípé ó challenge AIG tí ò mọ nǹkan kan sí, àbí wọ́n á torí DPO tó mẹ́hẹ wọ́n á gbé AIG, àbí wọ́n á rè gbé ọ̀gá rẹ̀ ní Àbújá IGP. Irọ́ ẹ̀ ń bá ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé ẹni tó bá ṣàṣemọ́ṣe ní máa mú ó mọ iye àwọn DPO jáde títí kìíní ìgbà orí tébù wọn kọjá. Wọ́n dẹ̀ ròyìn bọ́ ìyẹn náà, ṣùgbọ́n ọ̀ǹtì tí ilé ẹjọ́ tó bá dájọ́ ni every Nigerian is presumed to be an innocent. Torí ẹ̀ náà ni ilé ẹjọ́ ṣe wà. Very dark man wọ́n ti challenge ẹ, wá wò bọ́n ṣe challenge ẹ, wò bí wọ́n ṣe ń challenge wọn, ó jẹ́ rọra sí i rè pàdé wọn lé ẹjọ́ kò jù bá náà lọ. Ó rẹ̀ jẹ́ wá sáré mélé ìmọ̀ jìgàwá là ń lọ. Ẹ rántí fọ́nrán kan tá a fi hàn yín lẹ́nu ìjẹta yìí tí gómìnà kan àti ẹ̀ mọ̀ pé gómìnà ni àti ó ti wá yé wa báyìí pé gómìnà ni jìgàwá tó wọ hospital kan tó ní iye tán kó lẹ̀ tán ná lé lórí pé ẹni tó jẹ́ kọngílátọ̀ kò ṣe dáadáa, òun náà ló tún wá rìnrìn àjò lọ sí secretariat wọn ní ìsìn secretariat ìjọba lẹ̀ ń wò yìí ní jìgàwá. Kò announce pé ó ń bọ̀, ó fi ṣe surprise àti director ní bí secretariat ṣe tóbi tó wọ́n ní ò bá yàn kankan bẹ́ẹ̀ gbogbo wọn ti fọ́n dàgbé. Mo ní civil servant nù for you. Ń bo èlò náà ń gbà oníkálukú ti wá ibi tí ó ti ọgúmẹ́ǹtì èlò lẹ́m fún ṣùgbọ́n kò dáa o gbọ́dọ̀ sí irú ẹ̀ ń bí o. Ẹ wo secretariat bó ṣe tóbi tó, ó ní gbogbo àwọn director mélòó ló bá nu wọn náà, ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu ẹ̀ fúnra rẹ̀. I didn't know that it's now. I have somebody. Wait, wait, your magic. Information. Let's go there. Information. Ó ga o bó ṣe wá ń rìn kiri bí ìgbò náà yẹn, ó ní Ministry of kìnìkan Department of Power, Ministry of kìnìkan Commission of kò sí èyí tó bá ń lẹ́nu gbogbo wọn.